kí gbogbo wa pé a kú Friday olóyin, a kí wa láàkiri gbogbo àgbáyé, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó ilé, mo kí omidan, mo kí gbogbo ọmọ Yorùbá pé ṣé láfíà ni mo bá gbogbo wa ní gbogbo ibikíbi tí olúkálùkù wa bá wà. Mo kí wa pé káàbọ̀ sórí ètò wa, ẹ bá wa pín ètò náà. Ó ṣe kò tó, ó wà important pé kẹ́ bá wa pín ètò ti tèní. It is very, very important. Mo kí bàbá wa olóyè Dr. Sunday ọmọ Adeyemo tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà. Mo kí ọba Elédùmarè fún bàbá wa Professor Adébánjí Akíntóyè. Mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan tó ń bẹ nílẹ̀ Yorùbá àti tó ń ṣe Yorùbá nation àti tí kò ṣe Yorùbá nation. Èmi náà ni ọmọ Ọláyọmí Kóìkì tí gbogbo wa mọ̀ sí Koikimedia, agbẹnusọ olóyè Dr. Sunday ọmọ Adeyemo tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà. Ìmọ́lẹ̀ Yorùbá tí a ní ọ̀pọ̀lọpọ̀ ń ta máa bára wa sọ ní èní, ó máa lárinrin, ó máa dùn. Ẹ pín ètò yẹn, ẹ jẹ́ kó kárí ilé kí olóyè Ìgbòho gan lè gbọ́ pé iṣẹ́ tó rán mi ó kanlé, ó kan gbogbo àgbáyé. Bẹ́ bá ṣe ń wọlé, ẹ̀yin ṣáà bá wa pín ètò náà. A ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni, àìtí wọnú ètò rárá. Èní á máa jẹ́ ọjọ́ 12 inú oṣù àkọ́kọ́ ọdún 2024. Ìlú òyìnbó ní London níbẹ̀rẹ̀ mi ti ń fi ọ̀rọ̀ fi bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ lóyè àti agbẹnusọ fún gbogbo ọmọ Yorùbá tó ń béèrè fún ẹ̀tọ́ rẹ̀, torí pé ẹ̀tọ́ tá à ń béèrè fún is our right and our right to be respected. Ẹ jẹ́ àkọ́kọ́ máa tẹ̀ lọ báyìí díẹ̀díẹ̀ ká tó wọnú ètò. Ọjọ́ òní, ọjọ́ tó lápẹẹrẹ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá tàtà. Kó orí ni ọmọ Adéyẹmọ ọba ti kú ọ̀tá ìbáyọ̀ wọn ní alákọ̀ọ́rí ọmọ ti lọ wò ó. Èyí tí wọ́n rò yí ẹ̀ lolúwọ̀ ọba ń ló kúkú sẹ́. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà. Ọjà máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba òkúri. Tó o bá ti dàbí wèrè pọ́jọ́ òní ó tó pé ń kọ́ kí lọ fẹ́ wá láàrin àwọn ọmọ adarí wọn gan. Tàbí tó o bá ti dàbí gé ọmọ láàrin ìgbẹ́ kí lọ máa ṣẹ̀dá òfin ìgbìrọ̀. Ọjà máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́ ọba tó fi ọ́ dára tó dùn. Ọmọ Adéyẹmọ o, ìwọ náà kọ́ Olódùmarè ọba ní kí ọ lárugẹ. Ẹ̀sẹ̀ wọn dúpẹ́ o. Sunday o. Ẹ̀sẹ̀ wọn dúpẹ́. Máa gbọ́ ó ti gbogbo olùgbọ́ ọmọ Adéyẹmọ o. Ó dé wọn mọ́lẹ̀ pákápáká wọn ò lè mí mọ́. Ó ti kó wọn láyà jẹ́ wọn ò lè sóge. Ó ṣẹ̀rù bà wọ́n. Ọjà wọn láyà wọn ò lè mí fín mọ́. Ó ti fi ògbójú láfọ́ igbá oró ní èyẹ dànù. Ọmọ Adéyẹmọ pọ̀ bá tiẹ̀ ọmọ ọkọ lógún ọmọ àlè. Ìwọ náà bí bàbá dojú dé àfihù bí ọba ṣe sí ẹjẹ́ àfọ kí ni ń bẹ nínú ọ̀gán. Ọmọ Adéyẹmọ ti ń dún mọ̀wúrú bí ọ̀pá ni kò pa ni bí ọba ní pa ni kó yé dún mọ̀wúrú mọ́ o. Sunday ọmọ Adéyẹmọ ó ti di bí àlọ́ yìí yé ẹjẹ́ ọmọbẹ́mú ewé kókò tọ́ba lè bí ọmọ bẹ́ẹ̀ tó bá fẹ́ fọ̀yà kọ́ máa fọ̀yà pèrègèdè sàǹgbà ọ̀rọ̀ máa fọ́ọ̀kù ẹni bá wọ́ pé ọmọ Adéyẹmọ ti di bí àlọ́ yìí. Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà yé orí ìrìn àgbẹ̀ ọmọ Yorùbá àtàtà ọmọ ọkọ ní ọ̀hún ṣéun bẹ́ẹ̀ lọmọ ọkọ ṣe ìwọ lọ́pàá Gàmbàrí nípa ìsìn. Sunday ọmọ Adéyẹmọ ọ̀pá Gàmbàrí nípa ìsìn ọ̀pá Fúlàní nípa ọgbẹ́ tó ló pọ̀ ya onítọ̀ ọmọ Sunday Ìgbòho Òòṣà pẹ̀lú àwọn bàbá rẹ lọ òròlú ọmọ kẹláwù ọlẹ́lẹ́ mo sùn lẹ́ẹ̀kan ọmọ ajá tó yàn jìyẹ́ kí àwọn bàbá rẹ mo dẹ́lu mo dáàrin òde wọ́n di méjì bá rẹ̀ ta àlọ́ méjì bá rẹ̀ jí àgàdà yín ó di méjì bá rẹ̀ gbẹ̀ndínlógún ó kan ní làárọ̀ bẹ́ẹ̀ ní kókó ilé wa ṣàgàdà nínú bí àwọn rẹ̀ ọmọ gbọ́dọ̀ ọlọ́kọ̀ iná ń sowó akọ̀yìnsẹ́ ọlọ́kọ̀ iná sì gbà lẹ́kẹ̀ ọmọ Adéyẹmọ Sunday Òòṣà máa pọ̀ ogun ní iná ni lógun oògùn ní iná ni lógun oògùn ló ní ilé àárọ̀ oògùn ni wọ́n fi jagun bẹ́ẹ̀ wọ́n jẹ́ bóògùn ọ̀yẹ́ ẹjẹ́ anáwọ̀ lóògùn ọ̀nà. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ló ní ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni. Ọ̀pọ̀ agbọ́ o. Àṣẹ. Ìlànà Olódùmarè ni wọ́n máa lò ọmọ Adéyẹmọ o.
dákun mọ́ làwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n orí kálukú ló gbé ọdẹ kò tó dùn. wọ́n á máa gbọ́ gbogbo ọmọ Yorùbá tàtà ń tẹ́wá lóye ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó lúwa fi sẹ́ ká gbé lárugẹ gidi ni ẹ̀mí jù wọ́n wọn ò dùn ẹjọ́ òrodò lọ sí. ìbá méjì kọ́ o ẹni tó lúwa fi sẹ́rán ọgàtọ̀ sí ẹni tó fi ra wọn Sunday ọmọ Adéyẹmọ tiwa akọni tiwa akọni jagunjagun ọkùnrin tààrà gbọ́dọ̀ ọmọ Adéyẹmọ wọn máa gbọ́ wọn fẹ́ ṣàdúrà kan fún wọn ni ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ àdáwọn síra wọn wọn ní kàkọ́ máa ṣe ara rẹ̀ kó dànù ìmọ̀jú ayé pọ̀ ní kó lọ́wọ́ ọmọ wá kékeré tó kékeré ìdáhọ́ iná máa gbẹ̀yìn agbẹ̀dẹ òsì bàtàrí òní gbúrú òdòkó tẹ̀ máa gbọ́ àwọn bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn máa fọwọ́ tì ọ́ gẹ́gẹ́ ni àwọn alágbára jagun tí wọ́n ti jagun ṣáájú ilẹ̀ Yorùbá wọ́n máa fi ọ́ tì ọ́ gẹ́gẹ́ ni Oòduà Ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Àjàngẹ̀tíẹ̀lẹ̀ ẹ̀fọ́fọ̀fẹ́rí lánàfọ́kúnlá òun lẹ̀ mẹ́rú ọmọdékùnrin sábà aborílá aborí funfun alùpùpù àbáàkúndù ògèdèǹgbé ẹgbẹ́gbùngbùrù olè jẹ̀sà Ṣàngó. máa gbọ́ná sẹ́yìn ọmọ Adéyẹmọ o ń bọ̀ Ṣàngó tí mo gùn làyà wáyé náà ọmọ Adéyẹmọ Ìgbòho Ṣàǹbóló ti rí gbẹ̀tugbẹ̀tu tiẹ̀ ṣe ọ̀gbárùgbàdárúgbó onúgbòlò rẹ̀ jó ògùn lẹ̀yà ọ̀sẹ̀ pẹ̀yìnrín ẹni ọmọ nídìí bàbá rẹ lọ òrùka tàrí gbàgbà. Wow, what happened there? Wọ́n kí gbogbo alẹ́ nǹkan sí pé and welcome ó kù díẹ̀ kò tí délẹ̀. wọ́n dìbò lẹ́kùn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà òòrí bí wọ́n ti ń wọṣọ àkísà máa gbọ́ o yẹ gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá lóye àkọ́dá ayé ọgbọ́ ọmọ Adéyẹmọ ní ẹja fọwọ́tì àti yìí débi tó lápẹ̀rẹ̀ ẹja fọ tẹ́lẹ̀ èmi ju ìwọ òjò mi kò lè gbé wa débi kankan pa àkọ́dá ayé ọgbọ́ ẹja pàwọ́pọ̀ ká bí ẹni tó lùwọ́ fi sẹ́ni lárugẹ ni ẹ máa gbọ́ oní bó yẹn ṣe wọ́n máa fara oní ni igi igbó sórí pọ̀ wọ́n dìgbẹ́ ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tọrùn inú dé ìwọ̀n tọ̀tọ̀ gan ni Sunday ọmọ Adéyẹmọ yéé máa bá ọjọ́ òní ọjọ́ burúkú tó lápẹ̀rẹ̀ ni ṣùgbọ́n àwọn tí wọ́n ṣerú ẹ̀ wọn ò lè mú jẹ́ má ṣe pé ṣùgbọ́n nu rẹ̀ gbogbo tó ọba tí pátápátá bọ̀ ìmọ́lẹ̀ thank you àrò ọ̀rọ̀ mọ́ gbogbo tó ọba tí àrò ọ̀rọ̀ mọ́ àwọn tó mú kọ́jọ́ òní wáyé má ṣe pé o ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbófo gbogbo tó ọba pátápátá àrò ní ọmọ ọ̀rọ̀ mọ́ orí bẹ́ẹ̀ wọ́n máa fègísè lọ́lé wa kì í ṣe é mọ̀ wọ́n lè bí lẹ́rìí wípé talọ́pọ̀ ni ìwòsàn lápẹ̀rẹ̀ lágbájá ni tàmẹ̀dọ́ ni ìmọ̀lẹ́ akéwìrì ọmọ wọn ló gbòmọ̀ṣọ́ àjílété mo bólúwa mi dúpẹ́ mo bẹ̀rù àgbà. ó jẹ́ akọ déètì yẹn sílẹ̀ 23rd Igboho Town is going to be happening 22nd 23rd of next month. Gbogbo àlàyé yẹn la máa ṣe fún gbogbo ẹ̀yin tí ẹ ti ń béèrè gbogbo ohun tí ẹ fẹ́ mọ̀ la máa ṣàlàyé fún yín gẹ́gẹ́ bí tí ẹ ti mọ̀ mí pé Ọláyọmí Kóìkì the spokesman for Dr. Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà mo ní Koikimedia bringing the world closer to your doorstep. Mú déètì yẹn fi sínú dáárì ẹ o ì tí rànkárá ìjọ ń prepare ìgbésẹ̀ wo ni wọ́n fẹ́ gbé ní 23rd nígbòho town níbi tí carnival níbi tí final burial ìyá dáadáa ìyá ládùbáríkà ìyá onínúure ìyá tí ó gbé pọ̀n fún oṣù 9 tó sọ̀kalẹ̀ púpọ̀ náà àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ti gbé wọn wọ́n ti jù wọ́n sínú igbó ìyá ìwá gbé Ìgbòho jáde Ìgbòho náà làwọn ń pariwo yìí Ìgbòho town náà là ń lọ lágbára Ọlọ́run ó tójọ́ mẹ́ta arìnrìn àjò kékeré ni kó bá àdá náà ni a dẹ̀ tún lọ ṣe àwọn courses kéékèèké kan kí ìrìn àjò yẹn kó lè máa tẹ̀síwájú. Yorùbá nation no going back tí bá ní no going back náà ni gbogbo ẹni tó bá ní going back ẹ sọ fún wọn pé no going back. Àwọn ọ̀bọ olóṣèlú jà àbọ̀bàjà ìta ń béèrè ní pẹ́sẹ́ ìran Yorùbá gbọ́dọ̀ bọ́ nínú oko ẹrú. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa a ní ẹ pín ètò yìí ó máa lárinrin àmọ́ sẹ́ bẹ́ ṣe mọ̀ bá ṣe máa ń bẹ̀rẹ̀ ètò wa ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ilé tá bá wá gbọ́ ilé tán àwa lọ gbọ́ oríṣiríṣi àwọn nǹkan kan ká tó wọnú ètò
ó lè ju 4 hours ó lè tó 3 hours tó o bá ní data ọmọ ó jẹ́ lọ subscribe torí tèmi máa dùn díẹ̀. Ìgbòho là ń lọ bọ̀ gbóhùn sókè náà tí a kọ́kọ́ kí Ìgbòho díẹ̀ ká tó gbọ́ Koikimedia mọ́ ń bọ̀. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ Adéyẹmọ. Chief Sunday Adeyemo Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀. 23rd February 2024 ó máa lárinrin ó máa sweet gan nítorí pé kí ni ìyá ọmọ Yorùbá nation òun là ń gbé ilé ló lọ tààràrà ilé Koikimedia ẹ gbọ́ díẹ̀ ẹ gbóhùn sókè. Àbò bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho àfikàn pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàràmùjẹ́ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn òní bomi kó sí mu wọ́n láwọn òní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fìrí ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ti ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ Adéyẹmọ. Chief Sunday Adeyemo Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re ẹjẹ́ àgbọ̀gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́. Ẹ̀yin wo lẹ máa gbárùkù tí ní next month òun la fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá ṣe máa gbárùkù tí l'Amẹ́ríkà ṣe máa jáde sáṣíà ní US ní Europe ní Asia nílẹ̀ Yorùbá ìjọ ti rànkárà tiẹ̀ àbó ìtì gbọ́ rárá 22nd 23rd mo ní ìlú Alágbàdo Òde. I need the bad energy energy tó máa dùn ni torí pé kí ni it is our right ilé ló lọ parara pápápápápá ìgbésẹ̀ ọ̀nà wọ́n fẹ́ gbé kí ló fẹ́ mọ̀ àfún ẹ ní gbogbo tó yẹ kó mọ̀ àti tó yẹ kó mọ̀ gbogbo tó yẹ kó mọ̀. Tàpẹ́tẹ́ wọnú omi ọmọ. ó ń kánjú Ìgbòho náà la ṣe ń bọ̀ àti wà ní calm down ni lọ fi sórí dáárì Koikimedia mo ní èmi ni last man standing yín lórí Yorùbá nation last man standing tẹ bá ti ń sùn máa kàn yín níkò dídé à ń bọ̀ nígbòho gègèlè wodò sànyà ìsọ jìnnà ṣé ti rànkárá ò ti rànkárá lọ rànkárá náà kò wọ́n tẹ́ bá mọ bí tẹ́ fẹ́ rànkárá ẹ̀yẹn kàn sí wa èwo ni wọ́n máa ṣe ṣé báńdì lẹ́ máa gbà ṣé máa ṣàsùn Ìgbòho gbogbo Koikimedia team mo ṣèbà fún yín rí production sáré ní next month rí kí ni mo sọ rí production Koikimedia sáré díẹ̀ gbogbo angle tó bá máa lọ pátápátá nínú Ìgbòho yẹn lẹ máa rí ní next month gbóhùn sókè mo ti dé. Ọ̀rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù
nígbà tí wọ́n mọ̀ gbowó mọ̀ rẹ kí ló dé gbowó mọ̀ rẹ sí ọmọ òpópó sọ́ràn ìgbàgede gbowó sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní gbowó mọ̀ rẹ bẹ́sìn bá bímọ méjì ní gbowó áfíkọ̀ pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàràmùjẹ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège wọn láwọn ò ní bomi kó sí mu wọn láwọn ò ní bomi sànyà wẹsẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọn sì bomi sànyà wẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé tí ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta òṣègbè fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ mi lè domi Sunday Igboho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. tó o bá tí ì rí interview yẹn ó jẹ́ tètè lọ wò ó tètè irú àwọn interview bẹ́ẹ̀ yẹn lẹ máa lọ wò ó for now títí di 22-23 ariwo yẹn máa lọ tá láti London láti America láti all over the world mo kí gbogbo ẹ̀yin planning kò gbọ́dọ̀ kú mo ṣe bá fún ẹ àìtí ìwọlé àṣẹ mẹ́yẹbọ ni ẹ pín ètò ẹ lọ pé gbogbo èèyàn wá pé sẹ́ Ìgbòho town ó máa ṣẹlẹ̀ ó máa lárinrin gbogbo ẹ̀gbọ́n mi ti dúró ọba gan final invitation ó ti ń lọ sọ́dọ̀ wọn gómìnà gan final invitation ó ti ń lọ sọ́dọ̀ wọn gbogbo àwọn kí ni everybody la pè kò síjà kò sí anything everybody la pè máa bí ní pé ṣé Ìgbòho ti délé ṣé Ìgbòho ń bọ̀ ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú gbogbo wa ní Ìgbòho má béèrè pé Kóìkì ṣó ń bọ̀ ò ní láti béèrè yẹn gbogbo wa ní Ìgbòho Ìgbòho ṣé Ìgbòho ni wọ́n tí wọ́n bá jẹ́ Ìgbòho gbóhùn sókè mo kí ẹ easy ní Kóìkì máa make sure pé any event a máa reflection lẹ́ ń rí báyìí mo sáré rìnrìn àjò kékeré ni àti lọ àti dé gbogbo ẹni tó bá ní ká máa lọ ká máa dé rọlẹ̀ pa a máa lọ gbára lóye lọ gbọ́n tó lóye sọ síbẹ̀ àwọn ọba Tinubu jà àti sọ fún yín negotiation máa ṣẹlẹ̀ nínú ìrìnàjò yìí pé àní negotiate rọlọ́pàá Yorùbá nation la gbé dání àmọ́ a máa kọ́kọ́ sìn yá ná ilé ló lọ ta Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀yin yára kẹ́ dàgbà sí wa lọ́wọ́ gbogbo ilẹ̀ máa dàgbà máa dàgbà sí wa lọ́wọ́ ó yẹ jẹ́ ká lọ kọ́kọ́ tó lọ gbẹ́lẹ̀ náà mo ṣe ń padà bọ̀ mo ì tí dé Yorùbá nation ẹrù kó ti kú ni torí mo sì ń lé mo sáré rìnrìn àjò ní kó bá da náà ni a tó lọ ṣe àwọn training kéékèèké kan ká tún máa mọ àwọn bí tá a máa gbé sí fún yín lórí Yorùbá nation mo kí gbogbo ẹ̀yin yẹn tí ń wọlé mo kí gbogbo ẹ̀yin tí ń wọlé ẹlẹ́ẹ̀káàbọ̀ yẹn easy ló ní kí n máa ó ní Kóìkì ó ní tìyá Ìgbòho yẹn DHL ló fi gbé dé eléyìí ń wò yìí DHL ló fi dé London mo sọ fún yín pé àwa la ní àsíá gbẹ̀yìn síyá tó bá ní credit lọ ra credit torí pé eléyìí ní ó máa lárinrin ó máa dùn díẹ̀ àbí kílẹ̀ ni mo wí gbóhùn sókè mo fẹ́ gbọ́ látọ̀dọ̀ ẹ̀ gangan. Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yẹn o gbogbo nǹkan tó náà fún bàbá mi láyé kò fún bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀ ó kọ̀ mí ju ti bàbá mi lọ. orúkọ ẹ ti ju ti bàbá ẹ lọ ó dẹ̀ ní bàbá òun yàn kó mẹ́sàn-án léwu lọ́wọ́ àìtí play anthem tá a bá ti play anthem àti bẹ̀rẹ̀ program a sì ń ṣe fàájì lọ́wọ́ ni a máa play anthem mo gbàgbé lọ para alé ẹ lọ jí wọn pé Kóìkì ti dé o ọjọ́ márùn-ún tó fi sílé yẹn náà oyè yín asáré wọ plane wọ train wọ bus àwọn coach àwọn ibìkan dẹ̀ wà máa ń ṣe jogging àwọn ibìkan dẹ̀ wà online ní gbogbo ẹ̀ bọ́ọ̀ sókè Ìgbòho mò ń bọ̀. ọdún ní bàbá mi ojúmọ̀ ní mọ́kànmọ́ dàkọ̀ mí nìkan àìdàkẹ́. ẹ gbọ́dọ̀ dárúkọ olóyè Ìgbòho nítorí pé òun lọmọ tó ń sọ èmi ò bá Jésù pàdé rí mo gbà fún wàláì mo ò bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam mo gbà fún mo wá rí Ìgbòho akọ̀ máa ń gbọ́ àwọn òòṣà lẹ́ Yorùbá àárí òòṣà àwọn gan rí akọ̀ máa ń gbọ́ ní èṣù ọmọ èṣù dẹ̀ la wá ọmọ èṣù la wá àwa gangan lọ́mọ èṣù ọmọ Jésù àtọmọ èṣù àtọmọ Ànábì àwa rí olóyè wá tún béèrè pé ta lolóyè ìwọ rí Jésù rí ṣèbí wọ́n sọ fún wa pé Jésù wà ní adẹ̀gbàgbọ́ eléyè tó wá rí yẹn kí ló dé tó fẹ́ gbàgbọ́ torí pé òun kọ́ ló expect tó yẹ kó gbé dání òun dúró dà àwọn tó yẹ pé láti wíìkì nísìn ìbànújẹ́ ló wà nílùú yẹn ìyẹn kọ́ la fi sọ nísìn àìtí wọnú ètò ẹ̀ gbóhùn sókè Ìgbòho ṣàmúgbọ́n ẹ̀. àdá tàbí kí ẹ sọ burúkú ẹ sàṣọ kan òmìnira lọ́wọ́. ó gbọ́dọ̀ sọ̀kan nú ẹ̀ wàá máa sọ̀kan ni is either you say the good about him or you say the bad about him wàá sọ̀kan nínú ẹ̀ ni ìkan ló máa mú nínú ẹ̀
ó gbọ́dọ̀ mú èèyàn kan nínú ẹ̀ nítorí pé òun gangan lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí olóyè Ìgbòho ló ń sọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé nítorí pé àgbáyé fẹ́ laná mo sọ fún yín pé ogun ń bọ̀ ní gbogbo àgbáyé lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ ní Red Sea a máa dé gbogbo ẹ̀ lénìí máa gbé débẹ̀ mo ní èmi ni the last man standing mórí èsì èmi ni last man standing lórí ìrìnàjò yìí a máa kọ́kọ́ gbéyà lọ lé náà a lọ sìn á Ìgbòho town ẹ máa prepare ẹ máa wá náwó ẹ máa gbowó a lè fẹ́ gbéyà lọ bẹ́ẹ̀ ká máa gbowó lórí platform yìí a máa gba ṣégi owó bẹ́ẹ̀ ni owó a máa gbà GoFundMe mi ẹ̀ dáwó síbẹ̀ mọ́ kí ló dé ẹ̀ ń bá wa jà ni ẹ fowó sínú GoFundMe a ní gbàgbé olóyè láyé a máa kọ́kọ́ máa rántí ẹ̀ tó sì wà live torí pé ẹ̀yin tó ń dúró pé kọ́ páì àbí kan tẹ́ máa sọ nìyẹn ẹrù kan máa pa sílé ni lọ́gbọ́ Aláròyé lọ́gbọ́ àti débẹ̀ àti gbé débẹ̀ tó o bá ti gba Aláròyé ẹ lọ́gbọ́n tó sọ síbẹ̀ ẹ lọ́gbọ́n tó lóye sọ síbẹ̀ gbóhùn sókè Ìgbòho ṣàmú gbádùn ẹ lọ́wọ́lọ́wọ́ bí gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé kò fún bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi bẹ́ẹ̀ ó kọ̀ mí ju bàbá mi lọ Ìgbòho àti bọ́lá bọ́lá ti bọ bàbá mi ojúmọ̀ òní mọ́kàn mọ́ dà kọ̀ mọ́ bí kan àyíká kẹ́ sọ́n dáadáa tàbí kẹ́ sọ́n burúkú ẹ̀ sá sọ̀kan omi lọ́lọ́run fún bí n bá sì kú. tó o bá sì kú kò sí tẹ́ lè ṣe sí mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó ẹ̀ mo ṣe rí pé mo ṣí fìlà fún yín mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó ẹ̀ torí pé àwọn lọ́yọ̀ǹda bàbá fún wa no orúkọ dádì ẹ̀ ni máa fi wá gbowó lórí social media orúkọ dádì ẹ̀ ni bá máa pè ta ló mọ bàbá ẹ̀ rí ta ló mọ bàbá ẹ̀ rí bọ́ọ̀ sókè mọ́ ń bọ̀ mọ́ ìtì dé ṣé tí bá dẹ̀ lọ play lé nísìn mo dẹ̀ fẹ́ avoid kí n má lọ play kankan tó máa lọ máa disturb YouTube mi tọ́wọ́ ma ó yá bọ́ọ̀ sókè. wọ́n ní pé ènìyàn ṣe bí Ọlọ́run wọ́n ní kò lè bọ́ sí ikú àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. ní sọ gbogbo ẹ̀ délẹ̀ mo sọ fún yín pé ẹ lọ máa prepare nígbà tá a bá débi tá à ń lọ wàá ka ìwé mi wàá máa béèrè pé bọ̀bọ̀ ìdẹ̀ máa ń sọ bẹ́ẹ̀ lóòótọ́ ṣe rí gbogbo ọ̀nà tẹ́ ẹ̀ ń rò pé ẹ máa dí lórí olóyè Ìgbòho Ọlọ́run á bá a ṣí ọ̀nà níbi tẹ́ ẹ̀ ti rò bẹ́ẹ̀ ni mo sọ fún yín mo ní mo sáré rìnrìn àjò kékeré kan ó yẹ yín ká má fi gbẹnu sọ̀rọ̀ ó rò pé gbogbo ẹ̀kọ́ la máa sọ ni gbogbo ẹ̀kọ́ la máa sọ lórí social media for life ẹ máa rántí ẹ̀ ni bọ́ọ̀ sókè lóye ṣe rí orin yìí jẹ́ rántí ìgbà tí mo play fún yín àti ń prepare pé kó lóye máa nìṣó ní Germany àwa release fídíò yẹn kò wá yí ọ̀pọ̀lọpọ̀ bó ṣe máa rí náà nìyẹn eléyìí 22 23rd wàá máa kọ sílẹ̀ ní wàá má gbàgbé déètì yẹn o 22 23rd ìwọ tó wà nílé wàá pàdé wa ní Ìgbòho máa béèrè pé ṣé mò ń bọ̀ ṣé Ìgbòho ń bọ̀ ìyẹn ọ̀kan wọ gbogbo wa ní Ìgbòho a lè ṣe Ìgbòho ní London a lè ṣe lamẹ́ríkà a lè ṣe ní Germany mo kí gbogbo wa pátápátá àìtí bẹ̀rẹ̀ tó a sì ń ṣe rìrásà la sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ mo kí ìyá tó bí mi lọ́mọ kò ní bàjẹ́ fún yín màmá ẹ kú àdúró tì mí ìyá ẹ gbéra ó ní olóyè tó ń bá tún fi gbúrò yín ẹ ní tún sí níbẹ̀ yẹn mọ́ lẹ́ẹ̀mẹ́ta ló lọlé méjì péré lẹ mọ̀ èyí tó kù atọ́jú ẹ̀ pamọ́ mo dúpẹ́ lọ́wọ́ olóyè gbọ́n sókè ó yá. bàbá bá mi ṣe wọ́n ní bí ó sì àwọn ìwé kò lè bọ́ sí ọ̀rọ̀ sí wẹ́rẹ́wẹ́rẹ́ o bàbá bá mi ṣe wọ́n ní kò sáyé ló ogun ti ní ìjọba báwọn yan ẹ̀bẹ̀ ní mọ̀ ṣeré ogun ti bẹ̀rẹ̀ prime minister ti gbógun lọ bá wa ní Yemen máa prepare anything can happen between now and the end of this year prime minister at America wọ́n ti gbógun wọnú Yemen báyìí wàhálà burúkú ti bẹ̀rẹ̀ látàlẹ́ àná ìwọ ń sùn mo ní má fi gbogbo ara sùn ẹ má fi gbogbo ara sùn àti lọ bọ́ǹbù Yemen bẹ́ẹ̀ ni mo sọ UK àti lọ bọ́ǹbù at America wọ́n níbi kan wọ́n ń disturb Red Sea gbogbo ẹ máa laná lọ sórí follow mi lórí Twitter wọ́n bọ̀ gbóhùn sókè náà. wọ́n ní pé ènìyàn ṣe bí Ọlọ́run ọba wọ́n ní kò lè bọ́ sí ikú àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá ti bá wa ṣe. wọ́n ní bí ó sì ìwé kò lè. má béèrè pé ṣolóyè ń bọ̀ Nàìjíríà ìyẹn ọ̀kan wọ àní máa nìṣó ní Ìgbòho town ibẹ̀ ló ti máa pàdé wa ibẹ̀ ni kò ti pàdé wa gbóhùn sókè mò ń gbọ́ lẹ́ẹ̀kan sí ó yá lẹ́ẹ̀kan sí ó yá. ọ̀rọ̀ sí wẹ́rẹ́wẹ́rẹ́ o bàbá bá mi ṣe wọ́n ní kò sáyé ló mo ti ra account mi tó máa flow ra pa àwọn èèyàn pé fún wa lówó àbí abẹ́rẹ́ mi fún wa lówó ni ó yá ẹja gbọ́ ẹ̀ náà ẹ yẹ ká wá lọ gbọ́ the original one tábà tí wàá gbọ́ original yẹn tán délẹ̀ because èmi náà gbọ́dọ̀ máa kíra mi ọmọ Ìjẹ̀bú Òde mo kí gbogbo yín ẹ̀yin ti Jẹ̀bú ẹ̀dẹ́ ọmọ adín àkàrà iléepo kẹ́kọ̀ọ́ nìṣó ní kínní
kò ní ṣó àkàrà elépo kò ní ṣó ìkọ́kọrẹ́ nígbòho kó gbogbo ẹ̀ ó máa lárinrin a máa ná gìrìgìdì owó a máa jẹ́ kó lóye mọ̀ pé àwa là ń ṣe nǹkan a máa ná ṣígìdì owó gbogbo tó bá gbà la máa fún bẹ́ẹ̀ ni mo sọ a máa jẹ́ kó lóye mọ̀ pé àwọn ọmọ Yorùbá la gbókù yẹn dání kò ṣóhun mọ̀ kọ́ ti freeze account ẹ̀ o ò tí gbọ́ pé wọ́n freeze account ẹ̀ láti bí ọdún 3 owó wà ń bẹ́ẹ̀ a máa ná ṣígìdì owó ibi tówó yẹn bá wà a máa mú jáde mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi ó ti ra àǹkárá rẹpẹtẹ bí bẹ́ẹ̀ ṣe ń nà níyà tèmi náà nà àǹkárá ti sùn lọ rẹpẹtẹ tó ti wà lọ́dọ̀ télọ̀ tó ti ń gé lọ́wọ́lọ́wọ́ tó ò báyìí tí ra àǹkárá ọmọ tó bá rò pé wà lábroad tètè ránṣẹ́ kọ́ bẹ́ẹ̀ ra àǹkárá o torí pé tó má di pé jẹ́ pé Mr. Koiki ẹ̀dẹ̀ sọ fún ariwo mọ́ pa nísìnyí o ṣe mọ̀ pé ariwo yẹn nísìnyí wọ́n ní kó loud kó lọ sókè Ìgbòho ló fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ ni mo sọ a kí àwọn ọba ilẹ̀ Yorùbá àwọn ọba náà ń bọ̀ mo kí bàbá mi Muyideen Bello mo kí gbogbo àwọn pàṣítọ̀ mo kí bàbá yín gbogbo yín mo kí pátápátá àti sẹ̀lẹ̀ àti kérébù gbogbo alájọ ń lọ síbẹ̀ àti oníṣẹ̀ṣe gbogbo àjọ ń lọ sọ́hun ni àjọ máa dé Ìgbòho ni àtẹni tó lè lọ àtẹni tó lè lọ ìwọ tó wá ra tíkẹ́ẹ̀tì tọ́nà ẹ̀ ti ra wọn náà kan ti ra tíkẹ́ẹ̀tì òun gbọ́ pọ́n náà ẹ lọ tètè change tíkẹ́ẹ̀tì yẹn ẹ wá make sure pé kàn fi allowance díẹ̀ sórí tíkẹ́ẹ̀tì yẹn but 22-23 lágbára Elédùmarè àìtí bẹ̀rẹ̀ ètò sẹ́ẹ̀ mo ti ṣe 26 minutes mo ń wo time ẹ má wọrí tí bá ti play anthem láti bẹ̀rẹ̀ bó a lè play anthem nígbà tá àìtí gbọ́ ti Koiki a gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ ti Koiki díẹ̀ náà tá bá ti gbọ́ ti Koiki a play anthem torí pé kíni anthem yẹn ló sọ pé officially àti bẹ̀rẹ̀ program Yorùbá nation no going back gbóhùn sókè Koikimedia. Koikimedia, we bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Koikimedia, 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 bringing the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá, àwọn ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Dem never sabi wetin we carry for her. But e dey move closer before they go sabi. Extra be the 23rd, 27th. They never know wetin we carry for body. But e dey move closer before they go sabi. Ọ̀gbìn lọ lọ́jà ẹyẹ, ìníhùn ló ló lajú. Ẹyẹ tó torí kodò bí àná, ọgbẹ́ ìṣẹ̀lẹ̀ dùn. Oníbàjẹ́ fún yín. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Odùduwà kò bá lè gbé wa. Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Àlejò jùmọ̀ dé. Ilẹ̀ ìlérí. Àwọn ọmọ ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni mọ̀lẹ́ tí yóò tàn káàkiri. Ìyàmọ́ ọ̀dọ́ tó gbójú wọ̀. Kásá. Ẹgbẹ́ polówó ọjà wà kájé gbogbo ayé jẹ́. Tiwa mọ̀ ní. À ń gbé sò lárugẹ, à ń gbàsà lárugẹ. Tó gbójú wọ̀. Tiwa mọ̀ ní. News and sports ẹ máa rí gbọ́. Tó gbójú wọ̀. Tiwa mọ̀ ní. Ọmọ Ìjẹ̀bú alára mi ló ní kí n máa ké tantan. Koikimedia ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá ni ẹ, ọmọ Yorùbá àtàtà. À ń gbádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alára mi. Ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ kájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ̀ á tẹ̀lé ní bọ́ra. Ẹ̀yin lọ́mọ náwó. Òyìnbó
òyìnbó tó dé ìgbà tó yíwó dé o owó náà dé tó wọ́ sí o Koikimedia sáwà ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Àdáńtọ́ pèrègèdè. Koikimedia àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. Koikimedia àwọn ní bàbá. Àtúntàfẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia àwọn ní bàbá. Ọmọ Òdùwà ni wá o gbọ̀ngbọ̀ngbọ̀n. Koikimedia àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì àdìmú bàbá yọ. Koikimedia àwọn ní bàbá. We bring you up closer to your doorstep. Koikimedia àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó fẹ́ òòdùn kàgẹ́gọ̀ lára ni. Koikimedia àwọn ní bàbá. Àgbèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koikimedia àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́ àwa ní bàbá o. Koikimedia àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá. Koikimedia àwọn ní bàbá. Òdúdú alágbèdá ní òtítọ́ lágbèdá ní. Koikimedia àwọn ní bàbá. Àkìsọ̀dálẹ̀ àkìsọ̀dálẹ̀. Síbẹ̀ àwọn kì í ṣọ̀dà. Mo sọ fún yín pé àwa máa dúró ti olóyè to the last man standing. Èmi máa dúró tì. Tẹ́yìn bá ti ń yọsẹ̀ ìgbà yẹn lèmi máa dúró tì. Tẹ́yìn bá ti ń yọsẹ̀ mo wá mọ̀ pé gbogbo wa ò ní yọsẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ gbogbo wa ní ọ̀rọ̀ gbogbo wa ló kàn. Everybody ló kàn torí pé ikú tó pa ìyá yẹn ikú tó pa ikú Yorùbá ni ìjà tó lóyè gbé dání èmi rí ìyá yẹn ìyá tó fit tó dúró dáadáa tó wá di pé ìrònú dé ó wá ń bi Sunday bí ẹ ti gbàgbé ó ń bi olóyè pé kí lòun tún máa ṣe ṣé bó ṣe máa lọ náà nílé olóyè wa ní ṣé tóun bá lọ sọ fún Ọlọ́run ṣé gbogbo ẹ máa níyànjú ẹ wọ àwọn abiyamọ tó tọ́ kò sí àwọn abiyamọ tó wà nísìn ẹ pé tó bá ti bímọ báwọn ń jù sínú igbó ni nígbà tí Nàìjíríà ti kó bá wọn abiyamọ tó tọ́ wá ń béèrè pé ṣé tóun bá bẹ Ọlọ́run tóun bá sọ fún Ọlọ́run ṣá tóun bá fẹjọ́ wọn sùn Ọlọ́run ó wá fẹjọ́ wọn sùn Ọlọ́run bẹ́ẹ̀ ni ó wá fẹjọ́ wọn sùn Ọlọ́run ó wá mú rẹ̀ lọ kábíyèsí Elédùmarè ìyá yẹn lára fẹ́ gbé sí báyìí kó lè tètè kó lè mọ the big impact and the implication ká dá sílẹ̀ torí àwa la dá wàhálà sílẹ̀ jẹ́jẹ́ lolóyè jókòó ta lọ fà á pé máa bọ̀ wá ràn wá lọ́wọ́ torí pé agbára wọ kan tó wà ńlẹ̀ yìí torí agbára tiẹ̀ ka torí ọba Elédùmarè dúró tì lẹ́yìn Jésù Kristi dúró tì lẹ́yìn àwọn onílẹ̀ dúró tì lẹ́yìn gbogbo òṣàlẹ̀ Yorùbá dúró tì lẹ́yìn ànábì Muhammad dúró tì lẹ́yìn wọ́n dúró tì lẹ́yìn ìyá ẹ̀ wá ní ìwọ má wọlé olóyè èmi á bẹ́ẹ̀ lọ bá ibi tí ìwọ wà ní láti lọ bí kankan jẹ́ kí èmi ránṣẹ́ lọ ìyá ẹ̀ wá ránṣẹ́ lọ ìyá ẹ̀ la fẹ́ gbé sí ẹ̀ má wàá pè ní Koiki ṣé olóyè máa lọ́lé nídìí gbogbo ẹnájì yẹn a máa sìn yà la gbé wá ẹ̀yẹn má wọrí tó kù gbogbo ọba ilẹ̀ Yorùbá ń bọ̀ gómìnà ń bọ̀ politician ń bọ̀ gbogbo wọn kọ́ máa bọ̀ gbogbo wọn náà la invite invitation ti lọ káàkiri ó ti lọ so ẹ jẹ́ gbọ́ the final bit of Koikimedia gbọ́n sókè the last bit. àdúró tán àkópèrè kékeré. Koikimedia we bring you one closer to your doorstep. Koikimedia is around to give us latest. Is around to give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀ ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀ ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koikimedia is around to give us latest. Koiki. ní sùúrù bẹ́ẹ̀ ká wá play anthem wa ká bá ti wá play anthem olóyè tí wàá fi nǹkan kan ránṣẹ́ sí mi mo ní bá mi ò lélẹ̀ wọ́n ní bá mi jù síta náà ni mo fẹ́ kó máa mo ní ó da ìtẹ́ bá ti fẹ́ làwọn náà fẹ́ ìyí tó bá fẹ́ la fẹ́ àwọn kan náà ń tiwa ẹ jẹ́ kó tiwa wọnú igbó dárúkọ bàbá ẹ ní Nàìjíríà kàmí tó máa lè gbà ẹ́ lẹ̀ lọ dárúkọ bàbá ẹ
dárúkọ bàbá ẹ̀. So ibi tó bá ń tì wá lọ yẹn òun náà ní kájọ máa tẹ̀lé lọ torí pé òun gangan ni mo sọ fún yín ní years and years pé òun ló ní kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀ ibi tó bá fẹ́ ti sí ni àwọn àfìgbà country mad people all over the place mad people all over the place àgbẹ̀ kan gidi dání ẹ̀yin diaspora ẹ̀rọ ojú tì yín ẹ̀ bá ti bá wọn lọ ẹ̀wọ̀n yọ wá lọ ṣe ń change account àwọn tá ti mọ̀ra bíi family tẹ̀dúró tó lóye àwọn ni ó kówó jẹ ni o tó bá kówó jẹ ṣòwò bàbá yín náà ni ṣòwò bàbá yín ló kó jẹ ṣèbáwá ọmọ Yorùbá ládáwó sí lọ́rùn à ń bọ̀ sí idiot all over the place idiot ìwọ mú ìyá ẹ sílẹ̀ náà kí hypertension àti gbogbo problem Nàìjíríà ká gbé sórí ìyá ẹ lọ́rùn kó wá mọ̀ bóyá ìyá ẹ máa survive bí ìyá olóyè sì survive for that 3 years èmi rí ìyá yẹn dáadáa tá a bá ń lọ rálì báyìí ìyá yẹn á tún máa wúre fún wa lọ báyìí ni idiot all over the place come back home kí la fi wá ṣe ń lé olóyè ò ní láti wá Nàìjíríà a máa ṣe gbogbo tá a bá fẹ́ ṣe láti ta bẹ́ẹ̀ ni part 1 la ṣe mú wáyé mo ní energy yẹn tẹ́yìn bá ti ń mu lọ́lẹ̀ èèyàn máa release ẹ̀ sókè ṣèbí Nàìjíríà náà láàrin yẹn ó lè country 419 country ìlú tó ti ba ayé jẹ́ mo sọ fún yín pé àmàlà àti gbẹ̀gìrì politics ló ń ṣe bóun sókè ká kọ́kọ́ gbẹ́lẹ̀ iná. orílẹ̀-èdè ìbí wa kàgbéga fàyè rí ìgbàgbọ́ wà níbẹ̀ má ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan tó mìíràn ní kẹ̀kẹ́ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtọ̀hún tó dára. ọmọ Olúwa nílé kò sí ipò ètò rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. mo kí gbogbo wa pé báwo lè ṣe ó dọ́gba díẹ̀ àbóyá kí n gbé mo kí gbogbo ẹ̀yin alálùbáríkà èmi náà mí sí yìn bọ́n mo kí láwọn ọjọ́ kan bá wà a máa láwọn ìgbésẹ̀ a máa lọ ṣe training mo sọ fún yín pé ìlú yẹn gbọ́dọ̀ máa ṣe training tó bá lọ ṣe training màá kọ́ máa jáde màá kọ́ máa sọ̀rọ̀ màá fún yín ní false information màá fún yín ní disinformation ní tí mo kọ́ ní ìjọ Tuesday àti bookẹ̀ láti last year National Union of Journalists kò ń ṣe NURT o NURTW gbogbo náà la pè é máa bọ̀ a pè é sí gbòòwò ẹ kó mọ́tò ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ pàdé ń bẹ̀. sọpẹ́ ẹ̀rí mi mo sọ fún yín pé àtẹ́rí mo wà live mo sí live ẹni tó bá ń follow mi á mọ̀ pé Koiki wà online ẹlòmíì rò pé dìgbà tẹ́ bá rí mi báyìí ni mo wà online ìgbà tẹ́ ẹ̀kúkú rí mi àwọn tó fún wa lówó àwọn tó dẹ̀ fún wa àwọn tó dẹ̀ kí ọ̀kíà mo sọ fún ìyàwó mi mo ní nígbà tíyàn bá lọ náà bọ́ọ̀ ṣe ní rántí èèyàn mọ́ náà nìyẹn àwọn ọ̀dẹ̀ tí lọ́bì kankan lọ́bì kankan ibi tá a wà yìí náà la máa wà. mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ọba Elédùmarè pé arìnrìn àjò kò sí ìrìn àjò tó kéré èèyàn sáré lu ìrìn àjò kékeré kan pé ìrìn àjò kan kéré kò kéré èèyàn lè sáré èèyàn lè sáré rìn gan sẹ̀ kí mọ́tò kọlu ìrìn ọkọ̀ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. ṣàdúpẹ́ fọlọ́n pé a lọ àbọ̀mọ́jẹ́ ìwọ má béèrè pé bó mo lè lọ Nàìjíríà kò síbi tí mo lè lọ anywhere in the world ibi tó bá mi mo lè lọ. ilé ayé tóbi gan lórí ìrìn ilé ayé tóbi ibi tó bá mi wá lè lọ ìwọ má wá béèrè pé bó tó bá dọjọ́ iwájú gbogbo ẹ̀ wá kà pé níjọ́ báyìí ní déètì báyìí ìlú báyìí ni mo wà nǹkan báyìí ni mo ń ṣe. Ọkùnrin ṣe gbogbo ẹ̀ la máa sọ sórí social media. So, but the most important thing is, we're grateful that we went and we came back and we are back.
with more energy as usual. Ẹ ṣàfihàn gbọ́n tí mo fẹ́ sọ àbí. Àlàáfíà ni olóyè wà, àlàáfíà ni mo bá, àlàáfíà ni ìyàwó wà, àlàáfíà lọmọ wà, kò séwu rárá, adúpẹ́ fọba Elédùmarè. Àlàáfíà ni bàbá Akíntóyè wà, àlàáfíà ni mo bá wọn náà. Ṣòkó kí máìndé lè máa rókì pé ṣé bẹ́ẹ̀ ló lọ ni, ṣé Germany ló lọ ni, torí ọkàn yẹn á máa rókì. Ẹ̀yin ò ní láti ẹ máa kọ̀ stress ara yín. Nígbà tí mo ti ní àlàáfíà làwọn méjèèjì wà yẹn, àlàáfíà ló wà. Mo bá bàbá Akíntóyè dáadáa. Bàbá tún pè mí lórí fídíò kankan mọ́ mi, o ṣé o dúpẹ́, o ṣé o ṣé, kò ń ṣe bàbá tún kí mi lánàá. Olóyè ti pè mí kọjá àti sọ̀rọ̀ bí ẹ̀mẹ́ta lénìí. Mo ní privilege ni, it's a privilege. Kódà bó ní mo ṣe spokesman òun tán pé kí n má ṣe mọ́, ó sì ní ibi tó bá ń lọ ni mò ń lọ 110%. Mo rí, mo bá jẹ, mo bá mú, mo játẹ̀, mo jẹ́pọ̀ ẹ̀, ó gbé mi rìn. Àwọn kan ní mo múlẹ̀ pẹ̀lú ẹ̀, mo mú náà ni. Ṣé wọ́n ṣe múlẹ̀ pẹ̀lú èèyàn ni? Ìyẹn ṣe ní ẹ̀yin ò múlẹ̀ pẹ̀lú Jésù. Mò ń béèrè lọ́wọ́ ẹ pé ṣé o ò múlẹ̀ pẹ̀lú Jésù? Mo ti ṣàdúrà kọjá nu ilé láàárọ̀ ẹ̀. What God cannot do does not exist. Èmi náà láwọn pastor ti máa ń follow. Mo ní tolóyìnbó, mo dẹ̀ ní ti ọmọ Yorùbá tí mò ń tẹ̀lé. Pastor náà tèmi nìyẹn. Mo ní àfáà tí mò ń tẹ̀lé. Mo ní imam tí mò ń tẹ̀lé. Mo ní babaláwo tí mò ń tẹ̀lé. Pastor náà tèmi nìyẹn. Ìyẹn at 40+ ọ̀rọ̀ ẹ̀sìn kan la gbé dání. Ọ̀rọ̀ bí ilé ayé wa ṣe máa nírọ̀rùn. Bọ́ ká tó débẹ̀, ká má sọ̀rọ̀ jù. 22, 23rd, 22, 23rd, 22, 23. Ilé ló lọ tarara, ilé ló lọ bana. Ẹ máa orin kan tó máa ń play yẹn tó yẹ pé orí ìwọ̀n àwọn máa náwó, àwọn máa gbowó ṣé gè, ẹ máa dáwó. Kóìkì máa gbowó. Kóìkì náà ló ń ṣe nǹkan. Olóyè ló ń ṣe nǹkan, Kóìkì ló ń ṣe nǹkan. Kò wá ní dáa kọ́ ọmọ olókùn máa lówó lápò. Wọ́n máa ní ìyàn kí n wọ́wọ́, o lè máa save owó òkú tó kù bá ti lọ pẹ́, owó gbọ́dọ̀ jáde. Ká kọ́kọ́ dúpẹ́ fún bàbá Akíntóyè, bàbá alálùbáríkà. Bàbá yẹn pè mí lánàá. Bàbá wa ẹ mọ̀, àgbàlagbà, wọ́n á ń wo bàbá báyìí. Nígbà tí mo lọ rí wọn náà, mò ń wo bàbá báyìí. Nígbà tí mo tún pè wọn náà, mò ń wo wọn báyìí. Nígbà mo lọ rí olóyè náà, mò ń wo wọn báyìí. Àwọn méjèèjì yẹn mò ń wo wọn báyìí. Láti ọ̀rá jígí. Àfáà náà ní jígí tá à ń lò. Olóyè wa ní mo ní bàbá ṣó ó ti yá, wọ́n ní ẹ lọ fóun síta. Ìyí tó kéré jù nìyẹn. Ìyí tí Kóìkì máa ń fẹ́ràn nìyẹn. Kẹtẹ́ ti fún mi ní go ahead, tẹ́tẹ́ ti fún mi ní go ahead, kékeré ní tó kù. Èmi á gbé kalẹ̀ fáwọn ọmọ Yorùbá tó máa yé wọn lẹ́kùnrẹ́rẹ́ torí pé many people are concerned. Ìgbòho máa wọ Nàìjíríà ó pààyàn ni. Tàtí ìpààyàn ni. Boko Haram ló ń operate nínú Nàìjíríà, ẹ̀rí kankan ṣe sí. Títí dànà a sì tún gbà pé Kóìkì mo kàn ní kí n béèrè, ẹ má béèrè ìbéèrè kankan. Àdúrà ní kẹ́yìn máa fi ràn wá lọ́wọ́ pé n ta gbé dání kọ́nà jẹ́ ààrẹ àṣeyọrí ṣe níbẹ̀. That's all. Ìrìnàjò Elédùmarè ni. Ọlọ́run lóun náà ó ní àjò. Kí láwa tí wọ́n ń wọ́dẹ ara wa fún? Ṣé olóyè máa lọ Nàìjíríà? Ìyẹn kọ́ mo mú wá fún yín o. Announcement tán ní kí n wá announce official lélẹ̀. Lóòótọ́ àwọn brothers wa kan, àwọn sisters wa kan wọ́n ti communicate síta. The same thing tó sọ, kò sí kankan tó bá níbẹ̀. But eléyìí tí mo mú wáyé tí ó fẹ́ gbẹnu mi jáde tí mo máa sọ síta, tí mo ti ń sọ síta ẹ̀, òun tẹ́tí dé, kò sẹ́ni àní níbẹ̀. Ìtẹ́ ti gbọ́ tẹ́lẹ̀ náà kò sí nǹkan tó wrong níbẹ̀. Fact náà lè gbọ́. But for the fact that pé Kóìkì ti jáde tó ti wá brief àwọn ọmọ ẹ̀, mo ti brief àwọn Kóìkì team 25 àti brief wọn lánàá ahead of today. Gbogbo wọn ni mo pè lẹ́yọ kọ̀ọ̀kan because it's a big event. Big event. At least platform tiwa pàtẹ́ ní need lára, àwọn need bí 3 million ká fi prepare. Bá ṣe fẹ́ rí 3 million ẹni sìn ó kù sẹ́yìn ibi tẹ́yìn máa ti kọ́ mi nìyẹn. Kóìkì mọ̀ nílé lọ ìwọ bá wo kódà tẹ́ṣiṣi bá kan lẹ́lẹ̀ eṣiṣi bá kan lẹ́lẹ̀ confam pé Koikimedia camera máa zoom máa gbé jáde. Àwa ṣiṣẹ́ lórí yẹn, ẹ̀yẹn fìyẹn sílẹ̀ fáwa.
ibi táwa ti fẹ́ mú information fẹ́yìn nísìnyí pé ẹ̀yin ẹ̀kọ́ gbọ́n ta fẹ́ sọ ṣẹlẹ̀ tẹ wà ń lé ẹ̀yin lọ́kì ẹ̀yin ò ní láti ra ticket ìwọ tó wà ní Ghana tètè lọ búùkù kóòchẹ tó máa gbé ẹ dé Nàìjíríà ní kíákíá ìwọ tó wà ní Benin make sure pé ó ti wà nínú ilé àfẹ́ jẹ́ kí èèyàn kankan máa pè èèyàn kan ní pè mí níjọ́ yẹn kí n gbé kọ́ àfi kọ́ni olóyè àti bàbá Akíntóyè nìkan àti mọ́mísì mi níjọ́ ìjọ́ yẹn gangan pé èèyàn kan máa pè mí máa get me ní get me gbogbo tẹ bá need láti fẹ́ mọ̀ ó gbọ́dọ̀ jẹ́ between now and the 20 maximum tó bá ti di 21 22 nobody will get through to me ẹ máa send message mama ka tí bá lè reply ma reply because we are not going to have the time to respond to everybody. That is the reason why ta ṣe gbé broadcast yìí wá olóyè dẹ̀ ló fi go ahead sí pé Koiki coordinator go ahead and tell the world that it's going to happen. Kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan? What are we expecting? We have all been waiting for it. Kọ́ máa sìn yáàbí ká gbé yà sínú mọ́ṣúárì ká máa sanwó mọ́ṣúárì so tó bá wá di ìjọ táì tí mọ̀jọ́ tí Yorùbá nation máa dé kọ́ táì tí mọ̀jọ́ tó fẹ́ dé gbogbo ìbéèrè tẹ máa ń béèrè Koiki jọ́ ló máa dé kò sẹ́ni kankan tó confirm jọ́ kan ló máa dé mọ́. It will happen when it happen. That's all we can say. It will happen when it will happen. Ọ̀nà ọ̀la máa fi gbà ọ̀nà tá a fẹ́ fi gbà náà ni bàbá Akíntóyè ti sọ yẹn lọ ka 35 manual speech manual script àbí whatever lọ sórí koikimedia.com wà bá níbẹ̀ ọ̀nà tá a fẹ́ fi gbà. A máa jà ní a máa lọ by peace ni diplomacy ni negotiation ni ìjà ń lọ wo ogun ti bẹ̀rẹ̀ báyìí bí ṣe bá yín sọ̀rọ̀ ẹ rò pé mò ń ṣeré máa kà fún yín bọ́bẹ̀ kọ́ là ń lọ. So we can officially confirm látẹnu bàbá wa Dr. Sunday ọmọ Adeyemo Igboho Òòṣà pé ní on the 22 àti 23rd láṣẹ Èdùmàrè ilé ló lọ tààràrà the mother will be buried. Màá sọ ní English màá sọ ní Yorùbá olóyè tuntun tó lóyè bá send àwọn kankan sí tó bá ṣe báyìí pé yes mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bọ̀ máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá Akíntóyè nọ́sẹ̀ bàbá ni bàbá yẹn mo rí bàbá báyìí mo tún wo bàbá lójú báyìí pé bàbá ẹ ti bí àwọn ọmọ tó dáa ṣẹlẹ àwọn ọmọ kan ti lọ ti yàbàrà lọ báyìí kan ẹ má wọrí ẹ má kọ stress yín the man is concerned pé kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn mo ní ẹ má concern a sì láwọn a ní about 5,000 people tó sọ fún yín with the 5,000 people yẹn ohun yẹn lọ ju àwọn 2 million lọ gbogbo ọmọ Yorùbá tó support Yorùbá nation tẹ́ ń wá Nàìjíríà tó máa dá. You're wasting your time. You're wasting your time. So next month, it will be very, very important that you take note. Diaspora to feel lolly, book your ticket. Don't get worried. Don't get concerned. Don't worry. Ilẹ̀ wa la wà, kò sẹ́nìtì. Orí ilẹ̀ wa la wà. Kí ni mo sọ kò sẹ́ni tí kódà invitation máa dé gbogbo palace àwọn ọba kọ̀ọ̀kan gbogbo náà la máa kí lẹ́nì kódà bàbá Adébánjọ gan a máa fẹ́ helicopter a fi gbé wọn dé Ìgbòho torí pé interface ṣe àní ṣe lẹ́yìn òdi inú ilé náà láti máa ṣe fẹ́ ká lọ sìnyá sí Benin Republic ṣé Benin lọ kú sí ni à ń gbé bọ̀ ní Ìgbòho tó kú sí yẹn náà la máa sin sí. That's all. And Mr. Koiki, ṣé olóyè ń bọ̀, like I said, that is irrelevant to you now. It doesn't matter whoever you are. I'm sorry, ẹ má bínú ìyá wa, bàbá wa, ẹ sisters mi. Ìyàn kan ti send message ṣé Ìgbòho ti dé Nàìjíríà. Ìgbòho wà Nàìjíríà lójoojúmọ́ ìwọ ọmọ ní. Ojoojúmọ́ ní tí bá pé Ìgbòho nísìn máa bá sọ̀rọ̀. Àwọn ọmọ mi wà nílé Ìgbòho ni wọ́n. We are all Ìgbòho, èmi gan Ìgbòho. So why are you asking those questions? All these are irrelevant questions. I think like Queen English ni irrelevant question. Mo sọ fún yín pé ó dáńtọ́ lẹ́nu 20 years nílùú òyìnbó màá máa sọ Yorùbá màá máa sọ English ibẹ̀ tó ṣẹ̀dí lánàá Ọlọ́run ní jẹ́ àwa náà a lọ transform DNA. I'm sure pé àwọn ọmọ mi kankan wọ́n wo program báyìí nísìn mo gbé wọn tàbáyé níjọ́ Tuesday mo ní ẹ má wọrí nǹkan táwọn òyìnbó yẹn ń sọ a lọ ṣe training kan mo wá gbé wọn wọlé through back door pé káwọn náà máa gbọ́ lóyún because gbọ́dọ̀ máa fi fake information síta lórí Koikimedia èyí tó bá gbọ́ lọ́dọ̀ wa confam ni
confam o ní láti ṣe máa lọ ṣe investigation kankan ìwọ tó èmi ti jí látago 4 torí a ti ń bọ́ǹbù Yemen látago 4 mágo 3 ìwọ ń sùn. So olóyè ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá, let's go into it. Flyer ti jáde, invite ti jáde, ilẹ̀ Yorùbá máa ń mì títí ní ọjọ́ òkú yẹn lápárọ̀ lọ́hùn. Transition to glory. The family of the late Mrs. S.A. Adeyemo of Igbowo Orelope local government. Yorùbá mi náà ti da olóyè ti kọ́ mi ní coordinator. Ẹ mọ̀ pé àwọn Yorùbá kan tẹ máa ń sọ yẹn, ṣé kí n tún pè? Ṣé tún pè? Màá ní bàbá mi ẹ tún pè. Ẹ mọ̀ pé Yorùbá ti yín da, ẹ mọ̀ pé yín kọlà, ẹ mọ̀ pé mi ò kọlà, ẹ mọ̀ pé yín lẹ ní identification lọ́wọ́. Ṣé ìwọ kọlà? Ta ló rẹ̀ mọ̀ kọ́ ọmọ Yorùbá níwọ? Tó lóyè bá wà ní Germany, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé lóyè ẹmọ Yorùbá nítorí ó ní tribal mark. Ìwọ nísìn o ti wà lábroad nísìn, o ò tẹ̀ sọ Yorùbá mọ́. So wọ́n ní mọ̀ pé Yorùbá ni ẹ́, lẹ́ẹ̀kan kan lómi máa ń rò pọ̀ ọmọ Jamaica ní mí nígbà tí bá da pátó àkékèké sílẹ̀. Ẹ bá mi fi àkáǹtì síta, Easy ti bínú ní òun fífi nǹkan kan sínú kófì. Ẹ bá jẹ́ ká àkáǹtì a máa raise owó, at least platform tí wàá ní ibi 3 million. A máa wá raise owó tó lóyè náà, owó kù kó tètè máa ó dẹ̀ ní ìdẹ̀ ní kíákíá, oríṣiríṣi planning wà. Ẹ bá fẹ́ oyè yín, a máa débẹ̀. Lẹ́ẹ̀kan sí, transition to glory. Family of late Mrs. S.A. Adeyemo of Igbowo Orelope local government area of Oyo State. And the entire Yoruba nation. Yoruba nation! Sọ pé now, ẹ ti sùn lọ. Àgbọ̀n náà mọ́. Yoruba nation. Now. Invite you. Officially, mo ti invite yín on behalf of Olóyè. Koiki mo raṣọ rà, má worry. Ǹtẹ́ bá ní ẹ máa wọ̀ bọ̀. Tẹ́ bá sì fẹ́ raṣọ. Ó rà nǹkan náà tuntun roll out bọ́ndù kò yé mi lórí aṣọ, but àṣàlàyé fún yín. Mo rí ìyàwó àbíbá tó jọ mẹ́ta. Ṣé ti gbọ́ pé Olóyè fẹ́ ẹ̀hẹ́n lẹ ti sáré wọlé àbí? Ọlọ́run bá wà pẹ̀lú yín. Wọ́n ní wọ́n invite gbogbo wa. Wọ́n wá ní àti babaláwo, àti reverend, àti wòlíì, àti chief, àti sir, àti mr, àti mrs. Kódà bí Tinubu gan bá fẹ́ wá kó máa bọ̀. Gbogbo ìlà pé Ìgbòho máa gbàlejò. Ìgbòho máa ṣe kí ni? Ìgbòho town máa gbàlejò. Àlejò tó dáa, àlejò lóríṣiríṣi. Àwọn diaspora jẹ́rìí, àwọn kò gbọ́dọ̀ kú. Àwọn ń ra ticket. Àwọn kan ti ń pè mí pé Mr. Koiki ti confirm ticket mi confirm. Àwọn kan ti confirm ticket yẹn, wọ́n kàn ní láti tún lọ ṣe amendment nítorí some kind of changes tó tún ṣẹlẹ̀ láàrin méjì. Mo kí ẹ̀gbọ́n mi Fatoki, gbogbo náà ni màá kí, mò ń bọ̀. Mo kí ẹ̀ tó wà lórí Mixlr, mo kí ẹ̀ tó wà lórí Twitter space. We're live on the Twitter space and we're also live on Twitter and we're live on all the broadcasts. TikTok nìkan ni wọ́n ti pa náà ẹ̀, wọ́n ní Koiki wàhálẹ̀ ti pọ̀ lórí TikTok, wọ́n ti close wa down. Ẹni tí mo gbé dání ó lágbára díẹ̀. TikTok kò lè handle it. So they've disconnected me from TikTok. Do I worry? Ẹni tó bá ń wá mi, á wá mi níbi tó ti máa rí mi. You are invited. Mo ti invite nísìn officially. Àwọn kan wà á máa send a special invitation sí wọn. But on behalf of the family nísìn, wọ́n ní kí n invite yín. Má wá jalè níjọ́ yẹn o. Má láníyàn kó fi wá jalè o. Gbogbo nǹkan la máa lò. Kámẹ́rà máa wà káàkiri o. Àwọn ọlọ́dẹ, security, má wá ṣe pickpocket o, fìyẹn sínú ilé ẹ o. Torí pé tó bá ti gbé ẹ, àmọ́ ń pẹ̀ ní o. Ó lè má jà bolongo lọ máa ti, ó lè jẹ́ Nasarawa lọ máa gbé ẹ lọ o. Kò má ní gbàtà lọ sí Òkò Olóyè, mo wá lọ ṣọwọ́ kan, mo wá lọ jí nǹkan kan, wọ́n wá gbé mi lọ Nasarawa. Ó lè jẹ́ Kánò ló ti máa lọ bá rẹ̀. Ó lè jẹ́ Kánò ló ti máa lọ bá rẹ̀. And the announcement will go on every day. Tá bá ti ń ṣe program, the announcement will go on like that. But for now, this is coming from the family of Dr. Chief Olóyè Adeyemo Igboho.
to the funeral ceremony. Tó bá mọ̀ tán pè ní funeral. At least I'm gbọ́ pé àwọn èèyàn kú, wọ́n máa ń sìnkú. Funeral ceremony of our mother, ìyá dáadáa. Ọwọ́ bá mi gbélé wá pẹ̀lú DHL nígbà tí mo ní máa jáde léni. Easy ni yẹn ń gbé pẹ̀lú DHL. Bó ṣe flyer pẹ̀lú DHL nìyẹn bí yẹn ṣe dé ní kíákíá. Mo ní màá ṣe ní London, ó ní kí ló dé, ó yapa lọ́dọ̀ tí wọ́n ní Miami, kò ní tán fún ẹ láíláí, brother mi. To the funeral ceremony of our mother and grandmother. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọmọ tó lóye bí grandchildren ló jẹ́ fún ìyá yẹn. She died at the age of 75. Very young. Pressure yẹn ti pọ̀ jù. The pressure was too much. But we give thanks. Adúpẹ́ fọ́lọ́run pé ẹ mọ̀ ó sì dá Ọlọ́run ní má ṣe nǹkan kó má fààyè ọpẹ́ sílẹ̀, because tó bá jẹ́ pé àbí tó bá jẹ́ July 1st ẹ rántí ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ló lọ bẹ́ẹ̀ tó lóye you can imagine. But Ọlọ́run tó ti mọ ìrìn àjò yẹn bá dúpẹ́ fọ́lọ́run kò sí bó ṣe lè ṣe nǹkan ó máa fààyè ọpẹ́ sílẹ̀. So we are grateful. We are grateful to the Creator as at this point. Ìyá ẹlòmíì ò pé 75 tó fi lọ. Ìrọ̀ wa nísìnyí bàbá tí wọ́n pé 75. My dad died very young. Wà á dúpẹ́ fọ́lọ́run. Legacy tó fi sílẹ̀ lẹ́ ń lò Koiki ẹ̀hàn kan náà Koiki kò pé méjì Ìjẹ̀bú-Òde náà ni. Legacy Koiki yẹn òun náà lè ṣe ń gbádùn nísìn ọmọ aláàjì Ọmọ́táyọ̀ Koiki tẹ́bi ní zọ̀bẹ́kì kọ́lọ̀ túbọ̀ fún bàbá yẹn lálàáfíà. Mo rí wọn lórí wheelchair kọ́lọ̀ fún wọn lálàáfíà ó dà pé ó lọ sọ́dọ̀ ìyá àdúrà láìpẹ́. Wọ́n bí ìyàwó àì ní 1948 wọ́n dákẹ́ ní 22nd of July inú ọdún tó kọjá lọ. Olóyè pè mí báyìí mo ti fẹ́ ṣe program, mo ti prepare tí mo fẹ́ sọ ní program. Olóyè pé bá mi kí ló ṣẹlẹ̀ kíkó wọ́n ló ti ṣẹlẹ̀ coordinator màmá ti lọ. Mo ní màmá lọ bo ṣé wọ́n lọ pọn mi lẹ́yìn ilé ni àbí báwo. Wọ́n nínú wọ́n ti lọ bí tágbà ń rí ṣọ́ ṣé wọ́n confirm because àwọn ẹ̀kọ́ Nàìjíríà ṣé doctor ti confirm because kó máa yẹ pé ìyá kọ́ rọra sùn tán ní ìyá ti lọ. And I'm sure you all remember we came out and did the breaking news. It was a very sad time. So ó dàbí pé gbogbo nǹkan ó kọ̀ fall apart. Àìtí kó yẹn náà inú mọ́ mi rọ́pò náà àǹtí mi dáadáa ìyàwó dáadáa mo kí ìyá dámì náà mo kí àwọn ti Nàìjíríà náà gbogbo àwọn ìyàwó dáadáa Ọlọ́run jẹ́ ká ní àwọn ìyàwó tó dáa ṣàmì yàn níyàwó tó lè dúró téèyàn àmẹ́tẹ̀ẹ̀ta gbogbo wọn dúró ṣojúṣe àdúpẹ́ fún wọn. Ó kù díẹ̀ ni history will remember gbogbo àwọn ọmọ tẹ́ bí fún olóyè pátá history máa remember gbogbo yín torí pé arákùnrin yẹn dúró mo ń gbọ́ mass bill àárọ̀ yìí òun ń sọ̀rọ̀ 500 million ló wà lẹ́nu. A ní open check pé lọ́kùn tó bá fẹ́ kọ́ síbẹ̀ fọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀. Ó ní náà ó wá gbé yẹn sórí tìmọ́lé ẹ lọ gbọ́ Aláròyé èmi ní láti ṣàlàyé fún yín gbogbo tẹ́ bá fi gbọ́ ó dà pé olóyè ti ṣàlàyé díẹ̀. Ìjọ òun ló máa wá ṣẹlẹ̀ mú pen and paper kẹ́kọ́ sílẹ̀. Thursday èmi mọ Thursday lédè Yorùbá ẹ lè bá ń kọ sínú comment section. Thursday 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 yẹn bọ́ sí 22 ìjọ yẹn la máa ṣe lying in state àwọn kan ní wake up ó yẹ yín ìjọ Thursday aago 4 kò ń ṣe UK American time o time tó bá jẹ́ lọ́dọ̀ tí ẹ reverse aago 4 ẹ má wọrí Koiki mo wà nílé lọ́lé mo lè gbàyè níbi iṣẹ́ ẹ̀yẹn máa ẹ fi sílẹ̀ Ọjọ́bọ̀ ẹ̀yàn ti tán ìyá mi Bolúwa ti fẹ́ wọ́n ní Koiki ó yẹ kó máa kọ́ kínní lẹ́ẹ̀kọ̀ọ̀kan má máa wá sọ pé ò mọ́ Ọjọ́bọ̀ ló ń jẹ́ Ọjọ́bọ̀ ẹ ṣe gan ìyá mi Ọjọ́bọ̀ ní 22 Koiki bára bẹ́ẹ̀ yẹ bá wà nílẹ̀ ẹlẹ́ẹ̀rí níjọ́ yẹn
táàsì tàwọn Koikimedia team nìyẹn àti gbogbo mídíà tó kù bọ̀ lọ́dọ̀ tiwa àwọn ti bẹ̀rẹ̀ emergency meeting nígbà tó lè ti fẹ́ mi ní go ahead àwọn náà ti bẹ̀rẹ̀ emergency meeting wọn látànà and that meeting will go like that every week títí dijọ́ yẹn ọlọ́run àmọ́jọ́rò tó bá wá dijọ́ Friday Jímọ̀ Olóyin ẹ bá ń kọ́ ní Yorùbá Jímọ̀ Olóyin lèmi máa ń pè Friday káwa mùsùlùmí Jímọ̀ Olóyin ni ìyẹn la máa pè ní funeral service àti burial funeral service àti burial ìyẹn níjọ́ Friday 23rd má ṣe déètì gbé o kò ń ṣe January ni mò ń sọ o a ṣe ní oṣù kan torí oṣù kan ló sì kù láti fi gbogbo tẹ́yìn náà bá fẹ́ ṣe ìtẹ́fẹ́ ṣe fún lóyè ni ìtẹ́fẹ́ ṣe fún mọ̀lẹ́bí wọn ni ẹ jẹ́ ká mọ̀ ìtẹ́fẹ́ ìtẹ́ máa ṣe fáwọn náà torí iṣẹ́ pọ̀ especially diaspora ẹ̀wọ̀n káwa nísìnyẹn púpọ̀ náà nílé lọ́lé láwa bá lè lọ́lé láfi lọ́ọ́ ẹ̀wọ̀n kí mi nílé lọ́lé so àwọn tíìmù tó dẹ̀ wá ń lé àwọn ní ọ̀gá ẹ̀yẹn má tẹ̀ wá lé o gbogbo tẹ fẹ́ ṣe ẹ̀yẹn ṣáà fi dá àwa máa make sure pé coverage yẹn ó máa wà kódà bí internet ò bá ṣiṣẹ́ à ń gbé satellite à make sure pé wọ́n gbé sínú Ìgbòho níjọ́ yẹn ọjọ́ Ẹtì ẹ ṣe gan níyà mi ọjọ́ Ẹtì ní 24 la máa gbé ìyá wa lẹ̀ a máa oyè yín àgbẹ́lẹ̀ ilé ló lọ tààràrà so ìyẹn lọ́jọ́ Ẹtì àwa ṣe pati máa wà kò ń ṣòkú ọ̀fọ̀ party after mọ̀ wá ti ṣàdúrà nígbà tí ìyá kú nígbà yẹn tí sísítà wa àǹtí mi rọ́tò sọ́rí lọ́lé gbogbo alárí yẹn ẹ̀ǹtẹ̀ṣẹ̀ ń wọlé ẹ farabalẹ̀ o ìǹtẹ́ ẹ̀ bá ti confam níbí báyìí how are you how's good ìǹtẹ́ ẹ̀ confam tí mo rẹ̀ ń repeat ẹ̀ tí mo tún gbé àwọn kan tún bẹ̀rẹ̀ pé ọjọ́ wo ló bọ́ sí kẹ má lọ débẹ̀ nígbà tá a bá ti parí gbogbo pàtí kẹ máa ní àárín kankan ẹran tí gbàtà fẹ́ lọ sí Ìgàngàn àwọn kan dé láàárọ̀ tán ní gbogbo wa lọ à ń sùn ni mo ní 22nd ṣé Yorùbá yẹn ò jáde dáadáa ni 22 àti 23 bọ́ sí Thursday February 23 bọ́ sí Friday ọjọ́bọ̀ ọjọ́ Ẹtì Yorùbá ìyẹn la ṣe máa ń fẹ́ sọ English how sọ English ní sẹ́yìn ẹ̀gbọ́n kan tá à ń sọ in English then it's all happening on the 22 and the 23rd of February 2023 it's all locked down in Igboho town all road lead to Igboho all road lead to Igboho so it is going to be on the 12th pin yẹn mọ́lẹ̀ yọ tibí tó pin yẹn ọpẹ́ ìyẹn kọ́lẹ̀ kó pin last man stand yẹn pin date yẹn mọ́lẹ̀ ẹ bá mi yọ kúrò yọ tó pin yẹn 22 23rd but àwa kan máa wà níbẹ̀ bí ọlọ́sẹ̀ kan ní tá máa gbogbo yẹn la máa factor in and it's happening on February inú ọdún kò ní yẹ láṣẹ Èdùmàrè ẹ̀yin máa fàdúrà sí pé kó má yẹ kí gbogbo nǹkan kó lọ bó ṣe jẹ́ kó lọ and like I said do not ask stupid questions. Security of Igboho himself is not something I've come here to come and say. Mr. Koiki, no, second lẹ fi sí yẹn ó máa confuse àwọn yẹn tètè bá ń delete yẹn. Second lẹ fi sí yẹn ó máa confuse àwọn yẹn. 22, 23, 22. Ètò lóye ni wọ́n á sọ ni mò ń sọ. Mo ò ní fi kún, mo dẹ̀ ní yọ nínú ẹ̀. Gbogbo tó kù tá a bá ń ṣe àjàsà ni. 22 and 23rd all lockdown but irú àwa kan àwa ní fàájì báyìí pé mo ní fàájì làwa àwa máa ti lọ ahead àwa kan máa lọ àti wà níbẹ̀ àwọn àṣàsùn irú àwa ti dé àwa tá a máa dé láti London so that is on that 22 23rd a máa open phone line Yorùbá nation dúró ó sì ń lọ nígbà tí mo bolóyè mo ní ṣé kí n sì máa bá Yorùbá wọ́n ní ètúnṣe máa bèrè yẹn lọ́nu mi ẹ máa bá ṣe lọ ẹ kò bá wa announce day fáwọn èèyàn kọ́ lè wà wẹ́ẹ̀ kọ́ lè mọ̀ that's all. Tàbá rẹ̀ ni tó ní Koiki
the first 2 million mo fẹ́ jù sí olóyè báyìí ẹ̀yẹ pè wá the first 500,000 a fẹ́ fún olóyè kódà reference orúkọ yín gbogbo àwọn tó bá fún olóyè àkọ síta gbogbo orí náà lákòókò ń kọ sí àwọn kan ní Koiki má dárúkọ wa bẹ́ẹ̀ ni mo kí gbogbo wa lẹ́ǹkan sí ẹ jẹ́ ká wá gbọ́ ilé kí n fi tan TV mi mo fẹ́ máa monitor 65-inch screen mi is it 60 or 65 TV má tẹ̀ ń gbàgbé dá 60 ní àbí 64 ọmọ ti gbé nǹkan sí ẹjẹ́ kò gbọ́n tí mo sọ mọ́ tèmi ẹ jẹ́ ká gbọ́ ilé tó lóye ní Koiki coordinator mi mo kí gbogbo àwọn medias wa back to back working round the clock ẹ bá máa kí must be media wa kan tó dúró dáadáa tó yẹ pé tẹ bá ti ń sọ àwọn aràn yín létí pé ọ̀rọ̀ ọ̀run kọ́ ló wà ńlẹ̀ okay I think mo ní láti ẹ jẹ́ ká gbé ewì kan tó jáde náà ni gbogbo ohun tó bá ṣe fún lóyè lásìkò yìí gbogbo ohun tẹ fẹ́ mọ̀ pátá lẹ máa mọ̀ ṣe jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ ǹbọ̀ ṣé mo jù wá sí bíbà ṣá tí wà bíbà mo kí ogun ẹ̀tẹ́ ń darapọ̀ mọ́ wa káàkiri. My name is OLAYOMI Koiki, so it's just to announce officially from the man himself, the man of the people, the man that says the Yoruba people must be free. And that is one and only Dr. Chief Sunday Igboho. The mother will be buried on the 22nd and on the 23rd, inshallah, in Jesus' name. Láṣà àwọn tó láyé tó lọ́run nǹkan kan ní iye ọjọ́ yẹn. That's all we're going to say. Whatever you have in mind. We'll open the phone line. But before that, let's enjoy this. Then after this, I will open the phone line so that we can all come and call in. Sunday Igboho ti dé. Ajagunmólú gbogbo ọmọ Yorùbá ti wọlé dé. Ó dé jagunlabi dé jagunjagun dé olórí ogun. Ọ̀kan ṣoṣo ọkùnrin tẹ́gbẹ̀jọ ò lè dámú. Akínrógun dé ọmọ Yorùbá àtàtà. Ọ̀pọ̀ ló ti gbọ́. Ọ̀pọ̀ ní òkèdè tí ì gbọ́. Wípé Sunday Igboho ti dé o. Mo sọ níjọ́ sí pọ̀mọ́nú odi kì í kú sẹ́yìn odi. Mo ní gbégbé kì í gbé sóko. Mo ló lórí ogun jagunlabi jagunmólú ọmọ Akin padà bọ̀. Ó ti dé. Sunday Igboho ti dé o. Kò yẹsẹ̀ lórí ìlérí. Gbogbo kìràkìtàkìtàkìrà. Gbogbo dídùn kò mọ́ni. Kò mí Sunday Igboho. Kò yẹsẹ̀ lórí ìlérí. Àwa wí fún ọ. Ẹni tó lúwa ti ń tì lẹ́yìn ni. Àtúnwá wí fún ọ. Tọ́ba ti jòyè. Tarúgbó tomi dẹ tọmọdé tàgbà. Tonílé tàlejò. A wà lẹ́yìn ẹ̀ adúró gbámúgbámú bí ọmọ ogun. Gbogbo orúnmọlẹ̀ gbogbo òrìṣà lóríṣiríṣi. Gbogbo àwọn tó láyé, gbogbo àwọn tó lọ́run ládúró ti jagunjagun gbogbo gègéle gbogbo kòtò gbogbo òkè. Ó pẹ́ t'Olúwa ti dúró ti Sunday Igboho. Ojú Olódùmarè ni Igboho. Ọlọ́run ọba ló rán níṣẹ́. Afẹ́, akọ̀, túláàsì lọ̀rọ̀ Igboho. Àwọn ogun ìjàjàgbara tí Sunday ń jà kò lè ṣàìlójú. Ajagunṣẹ́gun lolúwa tó rán níṣẹ́ ọba lókè kìí sùn. Ẹ wí fún gbogbo àwọn ọmọ àlè Yorùbá, àwọn ìka Yorùbá, a mọ̀ wọ́n. Pàápàá, àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bẹ nínú ọ̀rọ̀ òṣèlú, tí wọ́n lọ ń fìran Yorùbá ṣètò ìdìbò lókè ọya, tí wọ́n fi wá wojú rere Haúsá, káúsá ó lè dìbò fún wọn, kọ́mọ Ìgbò ó lè gba tiwọn. Wọ́n ń polongo páwọn ò lọ́wọ́ nínú dídá Yorùbá nation lẹ̀. Àbá ti bọ́ lóko ẹrú tí ò bá sàwọn òṣèlú wa nítorí pé wọ́n fẹ́ jà ààrẹ ẹ sì ti jà ààrẹ nítorí ohun tí wọ́n fẹ́ jẹ́ nítorí ohun tí wọ́n fẹ́ jẹ́ nítorí ohun tọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fẹ́ jẹ́ wọ́n kó gbogbo ọmọ Yorùbá papọ̀ wọ́n kó wa papọ̀ sínú ìpayín kéke wọ́n ti mọ̀ pé tá a bá dá dúró wọ́n ṣẹlẹ́yà nínú ìran Yorùbá ayé wọn dandan ni kó kù bí èlùbọ́ dànù. Ẹ̀wọ̀n àwọn èèyàn ńláńlá nínú ìran Yorùbá àwọn tó yẹ kó ti Sunday Igboho lẹ́yìn tí wọ́n já lágbára nílẹ̀ Yorùbá tó lè bá Haúsá lẹ́rù tọmọ Ìgbò ọmọ sá kíjokíjo àwọn ni wọ́n wá ń fi Yorùbá negotiate ìbò fọmọ Haúsá pẹ̀lú ọmọ Ìgbò ẹ wáyé ọmọ Yorùbá àtàtà
Ìgbòho ti dé Sunday káàbọ̀. Oṣà. Ìyẹn ti dàtún gún ọbẹ̀ ti dàtún sè. Rearrangement and restructuring lọ̀rọ̀ Yorùbá ń fẹ́. Ọmọ aládé a ní láti wọlé àpérò tuntun. Ọkọ̀ Fúlàní ti ṣí wa níyè. Sunday Ìgbòho ti dé òun la lè tẹ̀lé tá a bá fẹ́ mọ bí à ń rè. Tí wọ́n bá béèrè wípé ta ló kọrin ìkíni káàbọ̀ fún Sunday Ìgbòho ẹ sọ pé Kúnlé ológun dúdú yín ni. Ọkọ sọ́jà ọkọ òṣèlú ọkọ ṣoṣo ọmọ líle tó dùn á bí ọba gbogbo ọmọ Yorùbá tí bá ń pèdè. Ẹ bá ń kí bàbá mi Kúnlé ológun dúdú bẹ́ẹ̀ bá fẹ́ pè wọ́n 08054795965 òun ni nọ́mbà wọn tó wà lórí fọ́nrán tí a gbọ́. Olóyè gangan ló sẹ́ndẹ̀ lè sí mi èmi ò tẹ̀ rí lè tẹ́lẹ̀ ẹ̀ẹ́dẹ̀ pé tó lóye bá fi ránṣẹ́ sí mi ó ti di pé kó wá gbọ́ ẹ jẹ́ kí n wá kí gbogbo ẹ̀yin ìyá wa káàkiri a máa ṣojú òpó. I want to take your feedback. I want to take your advice. Security issues. I need to discuss it. Okay? Lord Jagun. Okay? We are going to celebrate. So I know some of us are concerned. Mr. Koiki, hey, okay? Kò nothing to máa ṣẹlẹ̀ ni mo sọ. Lọ́wọ́ ọba Elédùmarè tó láyé tó lọ́run. A máa raise owó. Bẹ́ẹ̀ni. Koiki ló ń pè bíbà. Èmi ò operate any other platform. Koiki ni mo operate. Tó bá fi pé Koiki látọ̀dọ̀ tiẹ̀ lélẹ̀ tó lóye ní ẹ máa separate torí àwọn náà need owó at least I need about 3 million naira fún platform tèmi nìkan láti fi operate níjọ́ yẹn because we're going ahead at least I'm not going to give all the details but we are working round the clock iṣẹ́ ti bẹ̀rẹ̀ so gbogbo alamọ phone number studio please this is now the time tẹ́yìn náà máa pè wọlé gbogbo olóyè ń gbọ́ wa bó o tẹ̀ gbọ́ live èmi náà ni mo máa bá gbọ́ olóyè àwọn kankan mo gbọ́ báyìí nígbà tá à ń ṣe ètò àwọn kan sọ báyìí ṣé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àǹkárá Mr. Koiki báwo la ṣe máa rá àǹkárá rà we will tell you how àwọn tẹ lè pè with àǹkárá yẹn I think it will be better tẹ bá yẹ pé bá ṣùjọ bí èèyàn mẹ́fà èèyàn mẹ́wàá á jẹ́ kó wà in bulk ẹlẹ́yọ afẹ́rẹ́yọ yẹn I don't think there's a time for that now and I'm being honest but we can see how that is going to happen. The phone line is +44 7404 405 Yoruba Nation dúró. We are still talking with the Yoruba Nation program because mo bioloye mo ní ṣe ìyẹn nìkan ni kí n sọ ni wọ́n ní náà iṣẹ́ Yoruba Nation tó ẹgbẹ́ dání yẹn campaign the word agitator wọ́n ti ní káyé máa lo word yẹn so when people say agitator kì í ṣe agitator we are campaigners and campaign ni ẹ jẹ́ kọ́kọ́ lọ sí òkè lọ́hùn nílùú Badagry ní first caller wa ẹ bá máa ṣe ní ṣúkẹ́ṣúkẹ́ ẹ bá gbóhùn sókè mò ń gbọ́ yín mo gbọ́ yín dáadáa. ọjọ́ mẹ́ta inú wa dùn láti rí yín báyìí ẹ jọ lórí ọ̀rọ̀ aṣọ àwa kan ti rà ó tún ìgbà kan tí wọ́n fẹ́ rà. Ṣọ́ọ̀ṣì tẹ́ fi bára yẹn kí ló dé tẹ́ lọ through ṣọ́ọ̀ṣì yẹn mọ́. láti Ìbàdàn wọ́n ti kó wá fún wa Badagry làwa wà Ìbàdàn ni wọ́n ti kó wá aṣọ mọ́tò náà. Torí pé base ibi tó wà ní ìṣó ẹ máa láti make sure pé rányàn lọ sí Ìbàdàn tó bá yẹ pé bẹ́ẹ̀ lọ ti gbà á láti tètè lọ bá yín gbà ẹ hàn pé ohun tá à ń sọ nísìnyí oṣù kan ló kù ẹ máa fi rán Kampala ẹ máa fi rán kankan ọmọ pẹ̀lú ẹ̀ so ṣọ́ọ̀ṣì tẹ́ fi rà yẹn náà ni ẹ bá padà sí kẹ tètè kówó yẹn jọ kẹ tètè gbà kẹ wá rányàn lọ sí Ìbàdàn àbí Èkó ní àbíbíkíbi tẹ́ bá ti lọ píkẹ̀ kọ́dẹ̀ bá yín kó wá because mo rò pọ́n máa fẹ́ send ẹ̀ sí Badagry distance yẹn ó pọ̀ díẹ̀ ẹ̀rọ pé kò dẹ̀ wá straight forward mọ́tò lè gbé láti Èkìtì dé Èkó ó lè gbé láti Ìbàdàn but in terms of pé kọ́ gbé dé Badagry I don't know ṣọ́rọ̀ mi yé yín sà so ẹ get back pẹ̀lú source tẹ́ fi rà yẹn mọ̀ bẹ́ẹ̀ kẹ́ dárúkọ source but source ibikíbi tẹ́ fi rà yẹn náà ni kẹ́ padà sí tẹ́ bá wá struggle pẹ̀lú source yẹn bí alẹ́yìn ètò kẹ́ get in touch pẹ̀lú mi and then wàá tún fún yín lọ́nà that source so kẹ́ pè mí lẹ́yìn ètò ṣé nǹkan tẹ́ fi bá wa sọ nìkan nìyẹn àbí. ẹlẹ́ẹ̀kejì mo ń gbọ́ yín. ẹlẹ́ẹ̀kejì wọ́n ní
gbogbo nǹkan máa ṣe pátá Ìgbòho ni ẹ forget about gbogbo mo ní tẹ́ bá ti gbọ́ níbí báyìí nìkan ni confam nìyẹn kò sí nǹkan kan tó ń jẹ́ Ìbàdàn Ìgbòho ní gbogbo ẹ máa ti ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Oh my God kí larákùnrin tó ń ṣe ẹ̀gbọ́n tí mò ń sọ ni mo ní tẹ́ bá gbọ́ níbí báyìí ni confam gbogbo Ìbàdàn tẹ́ ń sọ yẹn is irrelevant Ìgbòho ní gbogbo ẹ máa ti ṣẹlẹ̀ lágbára Elédùmarè àṣẹdùmarè so ẹni kẹ́ lọ máa prepare torí ẹ máa ní láti yáyà mọ́tò tó máa kó gbogbo yín lọ tó dẹ̀ máa kó wa lọ tó máa Ìgbòho á ní owó òní kọ́mọ jáde àkàrà tó bá wọnú kinní kan gbogbo ẹ̀ la máa wà jáde padà á máa lọ á máa padà kò séwu lágbára Elédùmarè so bó ṣe jẹ́ ni ẹ ṣe gan ni láti Badagry làwọn ti pè wá gbogbo ẹni tó bá tún fẹ́ pè náà àsìkò tẹ́lẹ̀ pè kò ń ṣe gbogbo ìwọ̀n náà ló máa fẹ́ pè lórí live ẹ lè fi pè wá lẹ́yìn fáwọn béèrè méjì mẹ́ta àwọn kankan wà tẹ́yìn náà fẹ́ ṣe ẹ jẹ́ ká mọ̀ lẹ́yìn ètò. Like I said, it is now official. Does that stop Yoruba Nation campaign? No. It is still ongoing. It is still an ongoing project. We are not agitators. The word agitators should not be used by any Yoruba campaigners. Àwa náà ti lò tẹ́lẹ̀. Later làwọn èèyàn náà wá sọ fún wa pé Mr. Koiki, the word agitator is a complete different word entirely. Kò jẹ́ ká máa lo pé we are agitators. We are campaigners. We are campaigning for our right to self-determination. And that right will be respected either by the international community, by the country called Nigeria, or by whatever. So, as you say, breaking news. So, ẹ jẹ́ ká lo another filami. So, breaking news then kan yẹn ìtorí pé interface sọ lé lórí. We are still in the movement. We are not really in a race with anybody. I know some of you say, àwọn kan tí ń ṣe tiwọn báyìí. No, ẹ jẹ́ kó máa ṣe tiwọn. The way táwọn ṣe ń ṣe tiwa only sound what they ń gbọ́ wa and they cannot say they are not hearing us. Àwọn tó ń gbọ́ wa wọ́n dúró káwa náà react wọ́n dúró káwa náà ṣe one or two things but we are not going to do anything stupid. One month a lè ṣe I've told you that 1 month tí gbogbo wa lè ṣe níta kọ́kọ́ lè ṣe ni pé ká kọ́kọ́ sin ìyá olóyè ká jẹ́ kí ìyá máa lọ́lé náà ká jẹ́ kí ìyá lọ́lé so but does that stop the movement? No. I saw Prophet Ologunluwa pẹ̀lú Omeyo being interviewed. You know, we need a lot of interviews to keep going on. The transistor radio is there, the online conversation is going, and the offline is still going as well. You know, yes, only Mark Gabi Ben Shenro. Mr. Koiki, that is complete lie. If we like, talk about Nigeria from now to tomorrow. Bad news, no Mama. So there's nothing good about Nigeria anyway. So what we should be concerned now is, are we truly ready? Yes, some of us are ready. Some of us are not ready. Some people still prefer to be called Nigeria because they love I think they just love to be known as Nigerians. You know, some Nigerians are more excited now because they do bad football and see. I mean, you can watch it. Don't get me wrong. Please don't get me wrong. Nigeria doesn't break up anyway. So if you think that watching the football will keep your spirit going for now, fine. But what we are saying is that, do you know that if, bless you, Barika, do you know that tó bá jẹ́ pé àwọn ìlú yìí 3 countries is going to represent this country, Wales, England, Scotland. So ṣáwọn smart ju àwa lọ ni? No, it's because àwa la ṣe accept it pé we want to remain Nigeria. And the longer tá bá pẹ́ sínú Nigeria, when it comes to football, yẹ kí Yorùbá lọ represent. No, wọ́n máa yọ méjì mẹ́ta, yọ Hausa, yọ Igbo, yọ Bende, yọ this, wá kó gbogbo yín papọ̀, wá pè ní Nigeria. We've talked about the word Nigeria. We will continue to say it. Nigeria is a fraud. If you like, take it. If you like, don't take it. We are not here fighting the government. No, we are not fighting the government. If the government wants to fight us, we have the right. The government can fight us because government fight all over the world. Like I said, the British government has started fighting with Yemen, the Houthis. There's a war going on right now in the Red Sea. There's a war going on in Ukraine. There's a current war still going on between Israel and Palestine. So government do fight. So if the government, look, go to Papua New Guinea. I posted the video and the follower Lori Goods. I don't post anything on the Facebook anymore because every now and then we're having issues with Facebook. If you want to see proper video that we can post, it's going to be on Twitter or the X. We will not post anything on Facebook. I've told my team, they will not do that mistake because we're having so much issue with the Facebook. The same thing we cannot post on YouTube
because of community service. TikTok have actually taken us down completely. They said Intimon post is just too heavy for them to they don't like the truth. That's I'm not being phone language here. That is what TikTok want me to come and be talking about. Breast and that's what they want me to talk about. And I haven't got the time for that. So I cannot have a platform where I cannot speak the truth. So they've taken us down on TikTok. So you'll not see us on TikTok, and I'll not even register to go back there again. It's a waste of time. Anyway, I've done the best. At least we had about 100,000 likes, 16,000 organic followers. Let them go and look for me. I've delivered the message. In turn, on see TikTok multi deliver. Later on in the future, if I think that is nice for me to have it, I will have it personally from. There's no way I will have a platform where I cannot speak the truth. It's a waste of time. So if you're still waiting for me to be on TikTok, you will not find me there. So officially, if you find anything on TikTok called Koikimedia, that is not me. I'm saying that now officially. Our TikTok has been brought down. So in case the ballot by anybody to know Koikimedia, I don't know about that. It has nothing to do with me. So on the 22nd, the 23rd, let's talk about Igboho Town. Let's even go and give us a background of Igboho Town. Igboho Town. Moki, like I said, the line is still open. If you want to call in, it is +44 74 04 405917. You'll be able to get in touch with me through that number. Moki gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Olúwaṣeun Olúṣẹ̀san Òṣùpá should get ready on that day. Ṣe ti ríran ni. Mo kí àwa ọmọ Bọ́láńlé Sàká ẹni ẹjọ́ sà ẹ lọ ní aṣọ sà ẹjọ́ sà ẹ lọ ní aṣọ. Okay, I don't think it's expensive. About less than 3,000 naira or something like that. Mo rò pé aṣọ yẹn wọ́n kò ń ṣe tí ẹnìyẹn kankan lè afford. I know the country is very, very tough now, but for Igboho, I don't think we should find it difficult. Kò ń ṣe pé aṣọ tó wọ́n. I don't have àfi tó bá yẹ pé àwọn backup channel mi máa fún mi ní I think it's less than 3,000. Ẹ mọ̀ pé mi ọkùnrin lè ní bí ọ̀pẹ mẹ́fà nǹkan kan, but I don't think it's expensive. It's nothing to me. But tó yẹ pé lace la ní kọ́ wọ̀, so I don't think we should be concerned or worried about that. So that is on that. Please put your question out. I'll try. Mo kí bàbá Mubarak ẹ ṣé gan ni. Salaam alaikum sí gbogbo ẹ̀yin àfà tó ń bẹ nínú ilé. Àwọn àfà kan wọ́n rọrùn rárá. Montreal Attica comment. Mr. Koiki, please, how do I get Oloye's mother Ankara for the coming burial in Igboho? Ṣé Nigeria lẹ́wà àbí abroad? I think Mukiyami Fọláṣadé Òjó, ìyá tó ń kí grandma, mo tún kí grandma nulẹ̀, àwọn ní grandma tó ti wà in their 80s. Kọ́lọ̀mbá ń lọ́rẹ̀ mi gbogbo àwọn ọmọ wa tó wà nínú ilé. Thank you so much, ma. In terms of the aṣọ, like I said, if you reach out to me, I send the details and temara through one. You're not paying the so no account me. I haven't got the time to handle that. But what is the arrangement in already? And to we should come out colorfully on that day. And to the last to fira. Please, what you need to about show? No, you are all welcome to come down. And like I said, when it comes to the security of Igboho, that is not the reason why I'm here to talk about. So please don't even ask. I will not answer you. It will be very stupid for me to come here and be saying detailed security around Chief himself. Joe Biden doesn't give me his own security details, neither does Rishi Sunak. And I don't think Rishi Sunak gives me his security details. But what we are saying is that the day will be fantastic. There's nothing for us to be concerned. I know a lot of people are worried and all that, but there's nothing to be worried about. I can assure us everything will go according to plan. Like I said, Lagbara Eludumare. Yeah, so you're going to go buy your ticket. Yeah, so and to buy your ticket, Elora ticket in Nigeria. I don't think. Okay, one 12 yard is 5,600. Thank you so much. I think I can take that on board from that person. 12 yard is 5,600. Let me quickly appreciate some of you that is on the thread with us. Mokiba Baba Motayo, Ogbeson, Eshegoni, Mr. Koike Kweto, Edakun, Ekupalemo celebration Mama Yoruba Beni.
Mukiawa Ogunaya Adeola Rita Mofita Otorako. Mr. Koiki, it's been a long time. Yeah, I took a short break. I was on a training and I did travel along the line as well. Alan Conde, thank you so much. Mukiawa Flo, Yetunde Talabi, I know. Eshegoni, thank you so much. Muki, Awonti Oja Odon. Muki, Mr. Larry Emmanuel. Muki, Prince Adebayo Shitu. Muki, Grandma Tony Dada. Nothing do you, my brother. Ekumura Ben, Lagbara Lidumari. Oma Bawalaye, Emma de Fiwasile Loni. Honey no sound. Well, I thought Mr. David, there's sound in all the broadcasts. Adekunle Rama Muki, Mr. Joshua Omadu, Bon no, Benny. The Nation G's, thank you so much for joining us. So well done, Mr. Koiki. Thank you so much. I hope you are doing very well as well. Please follow whoever is on that platform. Mr. Joshua Moses says, thank you so much for joining us. Mommy wa grandma Awoniyi, àwọn ṣẹ̀dé láìpẹ́ mi ẹ̀ka bọ̀ sórí ètò wọn náà ti ra tọ̀dọ̀ tí wọn. Thank you so much as well. Mo kí Aláròyé náà fún interview tó lọ fún bàbá wa Olóyè Ìgbòho ẹ ṣé gan ni ẹ̀kú ìrìn àdẹ̀kú gbogbo ẹ̀ náà. Mr. Kim Ayọ̀délé mo kí yín. Mo kí àwa Muinat Giwa. Gbogbo tó bá fẹ́ pé the line is open. Please call in. Even if it's just on the normal conversation wa náà, please do so as well. Okay, what they send details and see me láti Badagry ẹ ṣé gan ni. Wọ́n ní bail is 270,000 naira. Bundle, one bundle is 54,000. 12 yard is 5,400. 6 yard is 2,700. 4 yard is 1,800, and 3 yard is 1,500. And I think that should be about it. So Tebakwe, and it's a very nice, beautiful. I'm sure some of you have seen it. This is what it looks like. You know, it's not too bad. You know, let us all get there. But my people gonna feel I disturb one. Moki Olanipeku, wealthy plenty mama pot. Yoruba Nation is still an ongoing movement. Don't worry about where we are, how we are going. I spoke with Abakito yesterday. I was with him. I saw him. He's doing very well. I can assure everyone like that as well. Let's pick some of your more comments. Thank you so much, those of you listening to us on the Twitter space. And thank you so much, those of you on the Twitter itself. Olakunle, thank you so much. Let me start from Mr. Badamosi. Not the Badamosi, MN. Thank you so much, Yoruba Nation now. Mr. Oluwaseun Ajayi, I do assume Oga Koiki, okay? Tẹ́bá ń ṣe àsun, tá a bá ti ní owó, bí èyí la máa pè. Ṣé máa ń wo program wa dáadáa, ṣé dẹ̀ máa ń pín ètò. So ẹni tó bá ń ṣàsun, a lè fún yín ní tá a bá ti rówó ni àwọn náà need about 3 million to be able to put things together. So if we have the money, definitely reach out to me and let's talk about that as well. So that gbogbo àpalẹ̀mọ́ yẹn. Thank you so much, Mr. Johnson Amos. Mr. Shokale, one Ekolewa. Okay, so it shouldn't be a problem. And Tobawa in Nigeria. Mr. Peter Pan, yes, I was on a training and I did travel as well. So I've been very busy. I need a 12-yard, please, Mr. Oluwaseun Ajayi. You got to reach out to me so that California details I want a map with. I am not the one in charge of the Ankara, but I can assure us that I'm monitoring every details of what is going on. Akalamago TV, my brother, thank you so much. Mo program it Sheila Roy pẹ̀lú kini brother one, you know, I listened to it. I think it needs help. So that's all I can say. Mr. Koiki, please, how do I get Oloye's mother Ankara? I think I mentioned that already. Put the comment out. Muki our grace Olusho Tomoki on GR1. I told you before, you are 100% campaigners, not agitators. Benny, Motele. We keep calling ourselves agitators. We are not agitators, we are campaigners. Mr. Tony Dadani, good hotel in Igboho. Well done, sir. Okay, one hotel to Dawa in Igboho. So you're going to have to book. It's going to be busy. Look, and in Lado Shenkan, it is going to be very busy. So let us plan. In the next couple of days, more of our program will be telling us the preparedness, and we'll be doing our own program as well. Olakunle, is that Asun guy, one of us? About confirm. One say, come on, John, to need that guru. I'm not be so far on the guru. That's Jokapa. Moki, I look at the moment. Thank you so much. Yawa great solution to about me key. We go on GR1. Actually, in prayer. Wife meaning last week. Only kilo data she prayer. Once of on GR1. We've been doing this prayer for the last 2 years. I believe in Christianity. I believe in Islam. And I believe in Ifa, you know, Babalawo Bugwela, and she met at 40 plus, nobody can fool me. I'm not here fighting for religion. I am here fighting for humanity and how we should get ourselves out of the messed up country called Nigeria. Very, very important.
Then I also have a good news also. Sister Wakone UK she's into IT. They're having a webinar. It is free. You don't have to pay for it. You are not paying for it. I've been posting that, that is going to happen on the 20th of this month. That means in the next 8 days. The link has been out. I continue to post it. Into IT. It's called Presenting Free Cyber Security. When I say something is masterclass, you cannot go wrong about it. So Modupelo was, and she's a full Yoruba nation to the core. Koda Wari Oloye ni Benin Republic. Koto di Oloye travel. Yes, sister me, Auntie Mitimo Soy. That's what she does. She's giving that for free. Please, if you come up with the link, register. Kelly Lanfani ati je training here. Again, the studio line is +44 74 04 405 917. Mo ṣe appreciate gbogbo àwọn tí ó wà lórí track pẹ̀lú wa. Mo kí brother mi Triple DRS mo bọ̀ lọ́dọ̀ gbogbo yín. Mo kí ẹ easy. If you want to help my platform so that we can prepare more, we have the GoFundMe, which is a long project. It is still less than 500. We hope that we can raise the 50,000 before the end of the year. Maybe 1 year, if you raise it, I don't know. Maybe 6 months, I don't know. But I believe that people will contribute at the appropriate time. I have told you continuously, without the media, a sound media, I am not talking about blogging and vlogs, proper media, the journey to this Yoruba nation will have been stopped. Hey, must be bonus Baba Balagba. None of you don't know. Must be popular tele. Maybe some of you don't know that. He's been a very popular guy. I want to show you of a billion Yoruba nation. He's doing very well. I know who are the program by. Many of you have complained about his headlines. There for now. I need. Tẹ́bá mọ̀ ìjà tá a bá ń jà báyìí ìjà àwọn ìjà kan wà lóòótọ́ àwọn headline must be wọ́n bí ẹ̀dá tó bá rí o máa gbọ́wọ́lé. Let's leave it like that. He's doing a great work in this movement. Kò níṣẹ́ méjì ju pé Yorùbá nation nìkan ló ń sọ̀rọ̀ ẹ̀. Mo dẹ̀ láì bó ṣe irú sísá wa kan tó jáde ẹ mọ̀ pé mi ò fẹ́ go into all that. Àwọn máa ń handle àwọn kan bẹ́yẹn pẹ̀lú sísá mi Yèyé Dára wọ́n ti bá wa handle ẹ̀. Kọ́ má fi ìdọ̀tí yí wa rárá because Sherry Masbi ló ṣì sọ̀rọ̀ àti sísá Yèyé Dára. Tírọ̀ àwa bá dá sí ó máa di gbàsgbòsì ni káwọn máa báṣẹ ti lọ tọ́lọ́ bá fún justice fún Mohbad kọ́ lọ́n jẹ́ orí justice èmi bí pé kò ní rí justice kò ń ṣépè ẹ lè rí justice nínú Nigeria. If you are waiting for justice in Nigeria, you're wasting your time. Nobody can get a justice in that shito country. Gbogbo ẹni tó fẹ́ pé ẹ máa try ẹ pè padà náà pé kọ̀ọ̀kan wọlé náà kan ẹ lè ever rí justice. So many people life ni mo sọ nísìn ẹ ti complain nípa headline must be ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. We need everything from him and Ongbomi gbogbo àná ọ̀dà ẹ̀rọ so ká má máa pè mí lẹ́yìn ni mo ṣe sọ níwájú ẹ̀. He's doing very well and he's doing very well. Ẹ bá máa like program ẹ̀ àti àwọn tó kù náà gbogbo wọn pátápátá láyọ̀ nìkan kan sílẹ̀. Ẹ gbọ́n sókè Mr. Sunday ẹ káàbọ̀ sórí ètò náà. Kí ló dé tá a gbọ́ gbogbo yín tó lọ́lẹ̀ báyìí? Ṣé ẹ̀ ń lo earpiece fi gbọ́ mi lẹ́lẹ́ ni? Ẹ̀yin ni kẹ́ gbọ́n sókè because èmi loud níbí báyìí o. Mo ń sọ̀rọ̀ sókè. Ó bẹ́tà nísìn. Everywhere silent gan pàápàá ní sábò ìṣẹ́ ẹ̀ka tó. Ẹ̀ka sùn sà. Ẹ̀ka sàn. Èmi ni mo tẹ̀sí recently pé yẹ ọ̀sà mo ń gbé ní Èkó pé báwo mo ṣe lè get 12 yards. Màá send number kan sí nísìn lórí phone ó máa dọ́dọ̀ yín nísìn so ẹ lè communicate pẹ̀lú wọn. Number ẹ̀ máa dọ́rí phone yín nísìn. Ẹ bá ti drop nísìn màá send ẹ̀ sí. Okay, Ìkòròdú to be specific. Ẹ pe number yẹn tẹ bá ti pe number yẹn wá communicate pẹ̀lú yín bí ẹ ṣe máa tètè sanwó tẹ́ máa tètè ga. Afẹ́ kí gbogbo yín tètè lọ rí tètè lọ gé aṣọ yẹn sọ́run dáadáa kó dúró dáadáa. So ó máa dọ́dọ̀ yín nísìn. Mo kí gbogbo yín ní gbogbo Ìkòròdú lọ́hùn. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo ibi tí ẹ bá wà ẹ ṣé gan ni. So number yẹn ti dórí fóònù yín bẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí ó ti wà lórí fóònù yín so ẹ communicate pẹ̀lú yín. All right, thanks so much. Mo wá kí gbogbo ọmọ Yorùbá káàkiri ibi tẹ́ bá wà mo ṣì ń kí yín lórí Koikimedia platform méjì láti stream the Koikimedia and the backup. Please follow all the platforms. We are officially not on TikTok and I don't plan to open another one. I am not interested in that. I've given 16,000 followers enough of information to work with.
before it went down. If they are not happy with what we are still doing, then it's up to them. But I believe people love what we are doing there. Over 100,000 likes. Probably I make about 50 pounds to go to Mopalorie. So it's not because of the money. I've told you that. So yes, we will be grateful. Advice. We love it, we appreciate it, and we hope that you will not sit back, especially that you announced no. Let's continue to give advice. Sherry, media talk about like feedback, so they take advice. Even our big player gone, they take advice, they take feedback. And because we are living in a social media world, not war, we must be able to make some few corrections and adjust. But we are not going to adjust to suit the politicians. The politicians know where we stand. It is either, look, Hello Fayoshe. I saw a video sent to me about Fayoshe. He's dancing. He doesn't live in Ekiti anymore. Our team post the video concerning Milano, Latte Ekiti. For years, they didn't fix the road. The mud. But Fayoshe doesn't live in Ekiti. So you wonder, Koda, Constitution must say that after your tenure, you will not live in another state. You must live in the state. Because you know, Fayoshe Ekiti but they're not living in Ekiti. They go and buy a house in Bamanan Island, in whatever island, and that's where they live. And probably helicopter Ekiti, Lagos State. There's a company that does that. They'll pay for it. I don't struggle. And this is what we are fighting for. This is why we are saying that this country is not working. And it can never work. But I still see a lot of people that are praying that Nigeria work. Their prayer is fruitless. And I'm going to read what African Confidential, our brother, said some few days ago. No, I think this morning. Just reason I cite you. I'm going to be picking the names along the line as well. Please keep the comment coming. Share the program. It's our first day back. We've been very busy on a traveling, training, and so much of things I've been doing. But I've never left the social media. Not seeing me physically online does not mean I'm not live. If you follow me on the social media very well, you will know that we have not left the social media. That is the only way we can talk. That is the only way we can pass our message, and we are doing our best as well. Good afternoon. How much is Ankara, and how can I get one? Watching you now on YouTube, my very beautiful mother. I think all that one mix. And she laughed about it. She said, "Good evening, my brother. I'm a woman, no call me man, no." Thank you so much. Again, I'm going to be sending the number of someone that might communicate with Ankara. I am not the one in charge of it, but the number they will be able to handle it quickly, swiftly. Then if you're struggling with that, maybe because call the and then I'll take the role of what we can do as well. So Ankara, Emma send away and straight that account money, and you can buy it. Earlier, I found one no. Emma pé àtayébáyé ní Yorùbá máa ń ṣe nǹkan tí ò ní lè lọ wà rán yàn lọ. But o máa ra aṣọ fẹ́ nìyẹn. Wọ́n sì ń ṣe dọ̀la. Èèyàn kan sì lọ represent Mọ̀mísí mi níbì kan. Mọ̀mísí mi ò lè lọ. Ẹ̀wọ̀n kan wà ní London. The same thing is happening as well from abroad. So o lè ní kéèyàn bẹ́ẹ̀ lọ represent ẹ ní party, but definitely ẹ ra aṣọ fún wọn. So that they feel belong as well. I think that's what we can do as well. Good morning to the house from the side of the world. Safety domain. Moki Allen Conde. I want to China here. Now let's come to the backup channel, and I appreciate those of you there. Okay, already backup. Okay, Mr. Tony Olaoye Martin Washirani Ijo ti Alaja Irat Eshegoni. Emma Pasha for me anymore. Ijo ti studio. Momo be area. I'm coming to my work. Mo wọ ní orí Star Radio ní aṣọ tó lò nígbà tá a ṣe programu Ìbàdàn. Very nice. Ó dúró lára mi bí wà tẹ́ pé mo ti bá Alájà Àràkún iná sọ̀rọ̀ láàárọ̀. Mo get Dr. Zabi. So I'm sure the world media will be making an announcement of it. Everybody will be doing different things. Please, if you ever feel comfortable, do it there. If you feel comfortable with any of the platforms that are campaigners, not agitators, must be, we are agitators, we are campaigners and campaigning. There's nothing like an alligator and all that, and all those nonsense. We are campaigners for the Yoruba nation, and we will get there, whether they like it or not.
part of what we're going to do to get there is what we are doing presently right now. So, Mr. Kinlade, thank you so much for joining. Mokia Intawalori Mix LR. We have 6 people there. Ogumalani, where can I get Ankara? Adugbo and then lower. Send message to me. Or do I go states to one? No lower. No federal state here. So for your own safety and security. But state no lower. So send a message to me and I will. Akin Games, welcome to the program. Ayo Gundimu Unirugbon Yoke Baba mi dada, my brother. Thank you so much for joining us this afternoon. Mr. Nuruddin Akimoyede, thank you so much for swap. Where are we with the movement and how we're doing? We're doing very well. What we have done in 3 years, I've never been done before in the history of Yoruba, was Shiri. So yeah, campaign and Kamalu, the word agitator is not what we should be using. So, you know, we'll be told that agitator is not campaigner and campaigning. Where are we with the movement? Again, 22, 23rd is the D-Day. Some of us will be there few days before. Some of us will be there 3 days after. So we got to make sure everything is going in accordance as well. If we like talk about Nigeria from now to the Tukon, nothing is going to change in Nigeria. Change. The country itself is going through a lot of mess. Tinubu's government itself is unstable. I pray and I hope the military going from a lot of intelligence that is coming to my desk. Keep the date. Lagos is still not clear yet. There is still Mokiba Bame triple DRS. There is still imminent threat to Lagos State. I've told Lagos State government, and I hope they're working on that. Many people that have traveled and come back, I've listened to some of their voice notes, like Alaji Alabibashir. I don't know whether it's on the program. There are a lot of concern of security in Yoruba land. It has always been there. I could notice it. It is when Oloye came out, we now realize that there's a problem. That problem is not going to go away should we remain in Nigeria. It's a fact. OLAKUNLE Kushetakuntaku, my brother. Like I said, the Igbowo town. Let's talk about Igbowo town. Oyo Igbowo is a large town in Oyo State, Nigeria. It is the headquarters of the Orelokwe local government area. It has an estimated population of 200,000. 200,000 population. So that means there is a need for so many things. Group Konkon to get Yoruba Nation group. Egbodo mo kile ife lo se long. Ko se pe awa na ko no, lori Oloye because Oloye ò sọ fún pé òun bon le. An lọ torí Oloye, yes, but kile ife se long. What is your own take? By now, this is all the planning. Ẹ fi gbogbo ọ̀rọ̀ news in Nigeria sílẹ̀, ẹ jẹ́ ká parí òkú tán, ká wá tún padà sórí yẹn, ẹ fi yẹn lẹ̀ fáwa tá à ń ṣe program, because nobody can fix Nigeria. It's as simple as that. You can try, but it cannot be fixed. Even the country itself, no one fix. Ashimama lo phrase one, we no go agree. Nobody go agree for 2024. Even gan Sanwo-Olu sọ pé kó má agree ni o. Nation Cup tó ń lọ yẹn. So if anybody is hoping and expecting that Nigeria will be a great country, you are wasting your time. So ẹ̀yin tẹ́ ní platform, what is your plan? Kí lẹ fẹ́ lọ ṣe ní ìjọ yẹn? Ṣé yín máa wà níbẹ̀ as a safety? Ṣé máa need this? This is what you should be discussing on your platform, right? Gbogbo tẹ́ kẹ́ máa discuss lélẹ̀. This should be what should be discussed on each of the platform in preparedness, because Sherry, ìdí tí òyìnbó ṣe máa wà ahead of us. It's because they plan ahead. I know we are more dates delayed, so nobody could plan anything. Now that we have a date, we have a month. I'm still sure, I can bet my life. I will come out to Mr. Koikimedia notification. Our Yoruba. I am sure that people will call. Emma Binu back up a minimum on mute because phone me blah blah blah. So I'm going to take off the. So you can mute
Okay, then pin a late. Replace. Undo. All right, call it stable because phone you can't log in and out. So I don't know why he's doing that. Unpin. All right, that's it for now. All right, so call it stable. And I post the details there. No grief for anybody is the logo of the slang. We no go grief for them. Biafra no go grief. I don't want to go grief. You know, Samatu or whatever she's called. She's doing very well. She posted another video yesterday. I helped her to retweet it. About the video about posted because she's a Christian Hausa speaking out. So we come back to that again. What is the role? Role will Ife play on the 23rd and on the 22nd of February when we're burying the final burial of mother to Dr. Chief Oloyegbowo that passed on the 22nd of July last year at the age of 75. Role will Ife play. Benny, no grief for anybody. The worst case scenario is military will attack, but they will face the consequence of such. But that is not where we're going yet. We are peaceful campaigners. We are not terrorists. We are not Boko Haram. We have not, I was not the one that said they should kidnap the Awolorito kidnap. They paid 90 million. That means we are funding these people. And the more we fund them, the more they have the power to suppress us. And the military is already compromised. So if you believe in Nigerian military, you're wasting your time. So let's appreciate those of you as well on the Facebook quickly before we go further into the program. We are still live. It's a live transmission. Citizen AY, thank you so much. Ifa ni imole beni, Mr. Koiki, how can I get Ankara? Everybody has my number. Get in touch with me. Babawa Adegboye Garufai, Muki pastors were Pastor Joseph Mukinyi, thank you so much to all our father in the Lord, all our father in the Lord, our mothers in the Lord. We appreciate every single one of you. We cannot just say we are praying. We must also be preparing our mind for. I always say we prepare our mind for the worst case scenario. Okay, Mokiyami Abosede Eshegoni for the love and the support. Yawashitu, thank you so much. Silver Badmos. Appreciation. Babawa Boye. Thank you so much. Babagbalagba. That shall must be. Ọlọ́run á mú ọjọ́ náà dúró. Our prayer. Ẹ má ní wọ́n rí ìran kankan. I'm not going to listen. Mr. Koiki, àwa rí ìran kan. Ìran kankan gbọ́dọ̀ rí ẹni ìran kankan. Ìran tẹ bá rí kí Ọlọ́run kó mú ọjọ́ ró ni. Àti ríran Ọlọ́run fi wọ̀n wá. Ǹtẹ́ Ọlọ́run bá fi wọ̀n yín. Ẹ ṣètùtù sí. Wọ́n pa ẹran ní Third Mainland Bridge. Wọ́n ṣètùtù ni. Ẹ̀yin tẹ́ bá wá lè ṣe yẹn as a Christian. Ẹ bá wa gbàwẹ̀ 21 days àwẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí mo máa ń tó ń gbà àwa náà ń gbanú lé wa gbogbo ẹ̀ lèmi ṣe tí n bá tẹ̀ èmi máa ń jẹ tọ̀sán bọ̀ mo lẹ́ni tó ń gbà so àwẹ̀ ń lọ kò ń ṣe rìdíìmù kan ló ń gbà gbogbo church ló ń gbà so ìyàwó Grace ni my Ankara is ready to go okay mo jẹ́rìí tí Ọlọ́run àmọ́jọ́rò àfẹ́ kíyàn kankan wá send the message mi pé Mr. Koiki àti ríran nígbọ̀ yẹn o ìran tẹ bá rí ẹ bá sọ fún Elédùmarè pé kó bá wa reverse kí a lè rí ìyá ìgbé kó máa lọ kí a lè lọ rest tí a bá ti wá rest ìṣẹ̀ṣẹ̀ tó wá bẹ̀rẹ̀ so bó ṣe jẹ́ nìyẹn so please I'm not going to tolerate ẹ̀wọ́ ríran mo ní wọ́n máa ríran ẹ bá ti ríran ẹ bá sọ fún Ọlọ́run pé ìran tó bá rí kó bá wa clear àárín yẹn wọ́n ẹ máa ra fruit ni ara mango ni ẹ ṣe sàárà gbogbo ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ Ìdòwú Michael mo kí ẹ thank you so much for the support. Alani Taiwo mo kí sà ẹ káàbọ̀ sórí ètò mo sì ń kí bàbá mi Bóyè wọ́n ní Yorùbá ni mo máa fẹ́ pronounce last name yẹn ni o bọ̀ ẹ mọ̀ pé jọ́ tí mo lọ pronounce ó dà pé mo ò gbá dáadáa máa yún gbé báyẹn ènìyàn gbé bí akẹ́ bá pè mí bí akẹ́ lè ṣàlẹ̀ kó wọ etí mi dáadáa máa avoid láti má lọ àwọn Yorùbá wa dẹ̀ ti fi jẹ bọ́gà lè má lọ máa sọ kábàkàbà Gani Oguns mo kí yín it's been a while like I said I've been very very busy quietly traveling, studying, training, just to help myself because mo lè máa ṣe tí mo ń ṣe kí n máa equip ara mi kí n yàn kó máa jáde máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa the history of Igboho town. Just reason mo rí ẹ bẹ́ẹ̀ thank you so much. Mi do mi máa yún gbè. Wàá pèsè tí mi ni Yorùbá yẹn ìkẹta sí bí ẹ pè kẹ sọ sí mi létí ẹ bá sọ sí mi létí á stick síbẹ̀. Mo kí ọgbà ẹ̀ tẹ́ ń wò wá àtẹ̀yìntẹ́ máa tún wò. Let's talk about Igboho himself, the town. Ẹ máa wonder pé ṣé orúkọ olóyè gangan ni Igboho bẹ́ẹ̀ ni
orúkọ ẹ̀ náà ni ẹni tó bá fìyàn jẹ orúkọ èèyàn tó fi orúkọ táwọn ẹ̀ kan fi orúkọ ẹ̀ is a big deal. So let's talk about the history of Igboho a little bit. Mr. Koiki, I need Ankara, I did Lagos State. Well, like I said, get in touch. The number is there, +44. Tó bá dẹ̀ jẹ́ pé second number mi tó parí pẹ̀lú 979. Ẹ send me WhatsApp message. I communicate pẹ̀lú yín. Mo kí gbogbo ẹ̀ tẹ́ wà lórí TikTok, mo fojú pa yín rẹ́ o. Mo kí ẹ̀yin ẹ má lọ fojú pa àwọn ayé àti oyè yín. Mo kí gbogbo yín. TikTok, I'm not worried. Do I miss it? Maybe. If not, you know, could have delete the apps and could have phone me because they don't want the truth, and I'm not ready to stay in a platform that doesn't want the truth. Moki Simon Ekpa, the government in Biafra, for the great job he's doing, and we'll continue to pray that Nnamdi Kanu will be released very, very soon so that he can have his freedom back. Checking Oshim on any message. Okay, no message yet. All right. Moki. Let's talk about Igboho according to the world. I mean, Wikipedia is written by people, but again, it's just the background. Oyo Igboho is a large town in Oyo State. Okay, okay, and Daddy Manu Babami Eshegoni. Thanks so much. Adekunle Jr., thank you so much. Mokiwa. Pastor Joseph Moki. So let's talk about the town Igboho. Oyo Igboho is a large town in Oyo State, Nigeria. The word Nigeria is a fraud. It should have just been Oyo Igboho is a large town in Oyo State, Yoruba Kingdom, Oduduwa Kingdom, or Yoruba Nation. But we all know what happened. Mr. Laniwaju Taiwo Moshe, shout out saying it is all the fraud of the amalgamation. Yesterday, I was looking at Flora Shaw. How many people knows that? How did we get to where we are? Ǹjẹ́ mọ̀ pé Lugard, ìyá mi mo jẹ́ Adésọ́nà mo fi tọ̀tọ̀ kí wọ́n mi mo kí wọ́n tẹ́wà lórí TikTok lórí Instagram. Ǹjẹ́ mọ̀ pé Flora Shaw àti Lugard wọ́n bímọ. Ǹjẹ́ mọ̀ pé India lọ bí Lugard sí. Do you know that Lugard was not born here officially? He was born somewhere in India. But because it is a British colony as at the time, so he's automatically a British citizen. He spent just 2 years in Nigeria. No, that but he was working on behalf of the parliament as at the time during the British colonial rule. She died at the age of 70. Again, Google it again. Flora Shaw. Flora Shaw, SHW, Lugard's wife. She died. She was also a journalist. How many people knows that? She was also a journalist. British journalist and a writer, Flora Shaw. She died on the 25th of January, 1929 in Surrey. Just outskirts of Ibitemiwa. I mean, it's not far. Sorry, here or no, the Gatwick is sorry here. Nationality British. How did the name Nigeria by Flora Shaw? The name Nigeria was suggested by the British journalist Flora Shaw in the 1890s. She referred to the area as Nigeria after Niger River, which dominates much of the country's landscape. The word Niger is a Latin for black. More than 250 ethnic, we're not tribes. So that again, these are the false narrative. There's not like tribes. There's a difference between tribes and the ethnic people or the indigenous people. Dame Flora Lois Shaw, Lady Lugard, born on the 19th of December, 1852, died on the 25th of January, 1929. These are the people that told us we should be known as Nigeria. Enigbe one that came to destroy, Benny.
But many Nigerians are still defending Nigeria. Unbelievable. I mean, we can agree that the people that are corrupt in the system, Beto Edu and all these criminals and all them like that. But what about those of you that are struggling? What is your take about Nigeria? What do you really want to get out of Nigeria? A country that is as useless as tissue paper, no value at all. But I pity many of you that are praying that Nigeria will work. If you like, let your pastor pray from now to thy kingdom come. The shit old country will be divided. It's just that we don't know when exactly, but it's going to happen in our lifetime. I pity a lot of you. Yeah, and I need láti lọ Nigeria. Yeah, wọ́n lè send ẹ̀ sí gbogbo àwọn tí wọ́n náà máa send tèmi náà sí mi ni. Yeah, ìyá mi tó ń sọ pé not going to Nigeria, can they send it to you? Oh, yeah. They can send it to UK. So, tẹ́ bá tètè rà, bí a tó bá ń kó tèmi bọ̀, a lè Adeyemo. So, wọ́n kàn máa gbé through cargo náà ni or DHL, whatever. So, àbàdàbà rẹ̀ tó lọ́lé tó lè bá a kó wá. So, irú àwọn tá a lọ́lé nísìn, so àkáwà lè lọ́lé. So let's go back to Igboho. Igboho was founded by Aláàfin Egungun Ojo. Aláàfin Egungun Ojo. Egungun Ojo was the Aláàfin of Oyo during the 16th century. We are going to learn history as well from here. As we are preparing for this very... Koda, between now, Titi Digba Yegon said, Ọ̀rọ̀ Igboho la mama sọ. Because there's a lot to learn from it. It's a very good place. But many people today, Mr. King Dami, and if you want to support, like I said, if you go for me, we will do that. We need to raise money, and as quickly as possible. We have 1 month to prepare. You know what this platform is capable of? I'm not talking about other platforms, but platform yìí níjọ́ yẹn ẹ̀rí àrà but ẹ fún wa ní support ẹ̀ ká lè tètè àwọn kankan wà tá a fẹ́ sáré tó rà àwọn equipment kankan wà tí mo fẹ́ so that kò ní sí flicking àbá ń wo àwọn tó ń jó lọ táwọn ará wọn bá ṣé àwọn olóṣèlú máa wá yeah why not if they want to come òkú là ń ṣe we're not fighting anybody invite ti lọ káàkiri baálẹ̀ ilẹ̀ Yorùbá ọba bàbá Adébánjọ Afẹ́nifẹ́re gbogbo wọn ẹ máa bọ̀ Ìbà Gani Adams everybody dey come òkú ìyá Yorùbá là ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí màá pronounce dáadáa ẹ má bínú sí mi ẹ mọ̀ pọ̀rọ̀ Mr. Koiki, I sent you a clip of when a woman was asking the king of Ọ̀yọ́ Aláàfin ṣé white woman kan bá àbóyìnbó ṣégbà tí Ọọ̀ni wá sí London yẹn Egungun Ojo, I hope I pronounce it very well, was the Aláàfin of Ọ̀yọ́ during the 16th century. So during that 16th century, where is Nigeria? Those of you that wants to die for Nigeria. Talomonton in the 16th century. We had 15th century, we have 14th century, 16th, 17th, 18th. Nigeria was nowhere until the 19th century. So why are we dying for a country that we be in Nnamdi Kanu? Did we, down in Nnamdi Kanu, Sheman, so in Nnamdi Kanu always say, did we create Nigeria? We did not create Nigeria. We did not create Nigeria. Mo get message in that mo ti lose track. Mr. Fab, Koiki said, share ori phone ilẹ̀ send ẹ̀ sí. Ẹ kàn ṣe ẹ lọ sí mi lórí ẹ̀. Tó bá jẹ́ pé ilé tó wáyé 979 mo ní rí ẹ send ẹ̀ sórí the 5917 yẹn. Kí n wo video tẹ́ ń sọ̀rọ̀. Did we create Nigeria? Nnamdi Kanu asked that question before. We did not create Nigeria. So why are we trying to die for what we did not create? I think it was Nnamdi Kanu that said so in one of his videos. He did so many videos. He abused us, but at the end of the day, it's not what's now asking the question. He believed in one Nigeria at some point. Oh, yes, some of us believe in one Nigeria at some point. There's no doubt about that. But right now, with the world that we are living, when are they seeing is that they jump from one place to the other in Palestine, in Yemen, in Ukraine? So you want me now to believe something? So if I say to you now, okay, let me lie to us now. Let me put a lie out. They are not fighting in Ukraine and Russia. How many people is going to believe me? Just raise your hand up.
there's no fight going on in Russia and Ukraine. How many people is going to believe me? Anyone believe, is this guy okay? Even if you are not smelling it, you know it's because we are not seeing it anymore. Hey, ẹ̀gbọ́n mi Tony Ages, mo rọ́wọ́ yín olórí GoFundMe mi kí ló ṣẹlẹ̀ ẹ̀gbọ́n mi ṣé tó rẹ̀ ṣẹ̀ dé láti Nàìjíríà ni bí akẹ́sẹ́ tó dà nǹkan ẹ̀pà owó díẹ̀ kò ní bàjẹ́ fún yín. Mo mọ̀ pé ẹ ṣe ń ṣe relaxation ni. There's some people I can call them out like that because of the relationship I'm in. Wọ́n mọ̀ pé mò ń ṣẹ̀fẹ̀ ni. Ibo mo sọ̀rọ̀ dé, mo ti sọ̀rọ̀ owó mo ti gbàgbé nísìnyí. During the 16th, 17th, 18th, 19th century, where was the picture of Nigeria in 16th century when we were known as Ọ̀yọ́ Aláàfin kan wà nígbà yẹn? So àwọn yẹn tó gbé ní era yẹn. So do we say that because we are now living in 21st century, or we are now digitalized, we should keep Nigeria? Bola Tinubu, I pray he complete his 8 years, but what happened after that? No. Nobody can answer that question today. Look, at least I can say that 1 or 2 Igbo people are listening of Biafrans, if they want to be called that. They know that they're not going to give them look, Peter Obi will never, if they like, I can hear that Peter Obi is trying to join Atiku. If he like, join even old Buhari, they cannot defeat Tinubu. Tinubu will rig the election. So Tinubu will either complete his 8 years or the country will disintegrate prior before that. Now we are talking about a town that we are all going to be looking forward to in the next 1 month called Igbowo, a Yoruba town, but converted to Nigeria by Lugard and the wife, where they both never gave birth. Whoa, Bimo, that is why they cannot feel our pain, because they are all near more. It is the darkness of Nigeria, the 1914 amalgamation. But we didn't know then. We thought it was all okay. And when we say support Koikimedia, we are making sure to tell you that it's voluntary. Mo name in the last man standing. Èmi ò ní ṣe tá fẹ́ lọ ṣe. Kí lọ wá ṣe níbo mo ní tí bá ti lọ wá ṣe a máa reduce the content tá ń ṣe fat le gbọ́ lẹ́nu mi. Ní ní time yẹn mọ́. Ìyẹn la wá ṣe takú tin ta gbé dání. Bí tí wọ́n bá dẹ̀ ti ń ṣe ló ti ń jẹ. Tí ẹ bá ń bí ẹnu lọ sórí London Bridge kò jábọ́ síbẹ̀ ká fà jáde. At least in Nigeria and area. When we talk about Nigeria, idiot, they will come here and want to defend Nigeria. When we have our own king, Alaafin, at 16th century, the British destroyed all that. They kept their own monarchy system called God Bless the King. Look at our king. Do you know that ṣé mo pa bá yẹn tí wọ́n tape owó yẹn ni àbí wọ́n clip ẹ̀ ó wá ń gbé owó yẹn sí ara olórin kan ṣé ṣìbẹ̀rún aṣẹ́wó mo kúkú dárúkọ because that's all I see there. À nílẹ̀ Yorùbá ó ń bí wa nú bá ṣe ń rí nǹkan tó ń lọ níbẹ̀ ẹ̀dẹ̀ tó ń ṣe nǹkan tẹ́ ń tẹ̀ sí wa lójú ẹ̀yọ́ báyìí ó wá gbé owó ó ń gbé sí ọrùn ẹ̀ ó ń gbé sọ́rùn olórin yẹn ó ń gbé sọ́rùn olórin yẹn ṣé life nìyẹn. Tọ́ba tẹ̀jẹ̀ pé wọ́n support community ẹ ti fún wọn lórí yẹn lówó ní bail. There's nothing wrong in that. Between the year 1554 and 1562 Oronpoto was Alaafin of Oyo and she's a yeah I saw the mo ṣe rántí this. Yes, she was a woman. Yes, I saw that message. I saw the message. Yeah, mo rí message yẹn. Yeah, mo ti rí. Yeah, you're right. Ama kasita nisin. Ma kasita. Ẹ jẹ́ ká ṣe explanation. Yeah, mo rántí pé send sí mi lóòótọ́. Thanks so much. Yes. Oronpoto, ṣé mo pronounce it dada? The first female Alaafin of Oyo. Let's even talk about that. Oronpoto was responsible for leading the Oyo Empire between the years of 1554 to 1562. And I hope the information is to send it. The platform wa around mo ṣiṣẹ́ training in wiki ni do not give false or disinformation, but this is a fact. She was the daughter of Alaafin Ofinran and the granddaughter of Alaafin Onigbogi, both rulers of the empire in their own time. Did you hear the word empire? So we left an empire to the rubbish today called Nigeria. Tech Mukembe, good afternoon. Mr. Lanre,
Naira, good afternoon. Ruben Oluwaromtimi Jacob Oscar, Yoruba nation is a must. Ó ti di dandan. It is ọ̀rànpọ̀tò. Ẹ máa pè kẹ́ wá correct wa now. Ìgbà mi tẹ́ bá ń kọ́ yẹn náà ní lè pronounce it dáadáa, but we're trying. Ọ̀rànpọ̀tò. Orompoto. She was the daughter of Aláàfin Òfìràn and the granddaughter of Aláàfin Oni. Remember, Anisuru. I gotta pick this call because of a correct one and more Anisuru. Yeah. Oh yeah, bones okay. I'm going. Ọ̀rànpọ̀tọ̀. Ọ̀dà ẹ̀ṣẹ̀gọ́ni. Ọ̀rànpọ̀tọ̀. Wọ́n ti ní ọ̀rànpọ̀tọ̀. Gbọ́dọ̀ má gbọ́ Yorùbá. By fire by force la máa fi gbọ́ Yorùbá. Dodo ọ̀rànpọ̀tọ̀ ẹ̀ṣẹ̀gọ́ni. Ọ̀rànpọ̀tọ̀. Wọ́n ní mo ti pronounce it dáadáa nísìn. Ọ̀rànpọ̀tọ̀. Ọ̀rànpọ̀tọ̀ became Aláàfin of Ọ̀yọ́ and was reportedly masterfully skilled on horseback. Ẹṣin. Created a specialized order of cavalry officers within an army that were subject to the Eso Ikoyi. She was also considered a skillful warrior. Tígbà tí mo rántí warrior ní sí mo rántí grandma tó pè mí tó ní ẹ̀gbọ́n mi ọ̀nà pé àwọn ní ẹ̀rọ tí ó sì mimic mi ó sì bí mi ní àtòtòtòtòtòtòtò ọ̀rànpọ̀tọ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni. Check the army on those words, Mr. Koiki. Ọ̀rànpọ̀tọ̀. Wọ́n fi àmì sí English lọ fi kọ́ jáde. But mo dáhùn pé mo ti gẹ́tẹ̀ ọ̀rànpọ̀tọ̀. Ẹ̀gbọ́n mi, ìyá ẹ̀ bá grandma bá pè mí pé 419, ó pè àwọn ní Christmas, ó ń béèrè owó lọ́wọ́ àwọn. Can you imagine? Ṣé wọ́n mọ̀? Wọ́n rò pé àwọn ìyá yẹn, mo kí bàbá mi Kúnlé Ṣítà, wọ́n rò pé àwọn ìyá yẹn wọ́n ní kankan tán ní lọ́wọ́. Wọ́n rò pé wọ́n ní upstairs. Ìyá yẹn wá ní ṣèbó péré ẹ̀ ní warrior. Kí ló tún wá? Kí ni warrior wá lórí mídíà? Warrior wá lórí mídíà? They are 419. I'm sure pé wà lábẹ́ ètò nísìnyí. Wọ́n lè gbójú jáde mọ́. Wọ́n lè pè wá mọ́. Wọ́n ti balẹ̀ jẹ́. Òun náà fi di generalismo. Bẹ́ẹ̀ ni bàbá mi Kúnlé Ṣítà ní àwọn kí CSI our hero pé kí n lè máa bá wọn kí bàbá Kítóyè. Mo rí bàbá Kítóyè àlàáfíà lọ́wọ́ àkó. Ara bàbá le tata nígbà tí mo rí wọn. Bẹ́ẹ̀ ni ìrìn àjò tí mo rìn. Ara bàbá le tata ni. Àjọ jẹun gan sẹ̀. Àlàáfíà lọ́wọ́. Ẹ jẹ́ ká sáré ká ilé ká padà sórí Ìgbòho tá à ń kọ́. Ọ̀rànpọ̀tọ̀ became Aláàfin of Ọ̀yọ́ àti kábẹ̀ yẹn. She is said to have died in the battle. She was also considered a skillful warrior. Kò ń ṣe àwọn warrior abẹ́lé nísìn. Warrior Mr. Koiki àti ń lọ báyìí o. Bẹ́ẹ̀ ṣe rí mi báyìí mo ti wà lọ́nà irọ́ ni o. Abẹ́ obìnrin ló wà o. She was also considered a skillful warrior and distinguished herself at the Battle of Ilayi. She said to have died in battle, one of the few Aláàfins to have died in combat. For a woman to rise to become Aláàfin is also a testament that female children have always been valued in Yoruba land for a long time, and we still value that till date. But the West destroyed everything. Source, Guardian, historical African Yoruba cannot fast-check if the above photo is that king of Ọ̀rànpọ̀tọ̀ or not, but the picture depicts an ancient Aláàfin of Ọ̀yọ́, and this is our purpose to use it illustrate an Aláàfin. So that is on that. Let's go back. We're going to send audio and ilé gbọ́nísìn until after the program. So we are still on Ìgbòho. Ìgbòho. Yeah, now man correct me. Ìgbòho. Not Ìgbòho. Ìgbòho. During the 16th century, where was Nigeria? Why should we save Nigeria, if not collapse it, destroy it, bring it down? If it has to be anarchy, I care less. If it doesn't have to be, then the politicians should start talking. They are not more than us. It's just that we are not ready yet. When we are ready, mélòó ni Fáyọ̀ṣe tó bá òun kókó gbogbo sójà dání bẹ́ẹ̀ ni Ìgbòho dòdòrè Ìgbòho not Igbo, Ìgbòho, a Yoruba town converted to Nigeria as we speak today. We're looking into the previous Aláàfin that was there. It was during his reign that the capital city was moved from Ọ̀yọ́ Ilé
to Oyo Igboho in the 16th century. After a protracted battle with the Nupe, and also as a result of the internal fighting prior to the establishment of the new Oyo, his grandfather had gone on an odyssey. That is in 16th century. But today, all the one where they don't burn, where they burn them for 1999, we go fix Nigeria, 419. How you go fix Nigeria? How many people in your concern, video concern, I think I posted it. Do you see that Nigerian guy? I don't know whether my Yoruba and Bende, I don't know which part of Nigeria it's from. He created a fake company to the value of $1 billion. How many people saw that video? You made a lot of video here. And you are still thinking that there's a country called Nigeria. That one, he wanted to buy Sheffield United. He was going to buy Sheffield United and now started looking at the books and realized, you know, he created his own bank statement. He had Shingban in no account. Oh no, only billions of dollars. That is not it. That country is dead on arrival. If you like, pray to Muhammad to fix Nigeria. It's not going to work. Even though we hate to use that phrase, but that is the phrase that you use. You go to the mosque and you I like practical. Because when you think that we're talking, that is what you're doing. You go on the test view. Ọlọ́run bá tún Nàìjíríà ṣe astagafurullah. Grandma mi ṣe yẹn títí tẹ̀sùbá àti grandma mi ń lò 1,000 ni Ọlọ́run ló mọ iye òǹkà tó kà títí tọ́lọ́jọ́ fi dé ní Adéníjàdélé. Ìbàdàn nìyá yẹn ń gbé ká tó múvọ̀ ẹ̀ wá sẹ́kọ̀ọ́ nígbà tí wọ́n bá wọn ra ilé ní Adéníjàdélé ní phase 2. Ilé ẹ̀ ṣì wà níbẹ̀. Àwọn tó mọ ẹni tí mò ń sọ ọmọ wọn mọ̀ dáadáa, àwọn tó súnmọ́ wa. Ó yẹ ẹja aṣàdúrà Nàìjíríà, ẹ bá àkọ́kọ́ ṣe astagfirullah kọ́lọ́n àwọn olórí wa kọ́lọ́n kó yọ́nú sí wọn kọ́ lè ṣe dáadáa. Àwọn tó ti mọ̀ ẹ̀jẹ̀ Ọlọ́run lè yọ́nú sí wọn because Ọlọ́run kọ́ ló create Nàìjíríà. Mo ní nígbà tó fẹ́ dá Nàìjíríà sílẹ̀ ṣé easy ó wà lọ oríṣiríṣi ni èmi máa ṣí ọkàn yín kúrò lára Nàìjíríà but díẹ̀díẹ̀ ni ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́ yẹn. Òfin máa fi tẹ̀sùbá dẹ́rù bà mí. Ó ní 1,000 ni mo gbé wọ̀lú yìí. Mo dẹ̀ ó sì wà lọ́wọ́ mi ń bá fọwọ́ dáadáa. Ó ní 1,000 pẹ̀lú kúrà. Ọ̀rọ̀ ẹ̀sìn kan ni mo gbé dání, ọ̀rọ̀ pé ní ìgbà kan rí ní ìlú Ìgbòho lọ́dọ̀ bàbá wa olóyè Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho. Wọ́n ní ọba kan ń bẹ níbẹ̀ Aláàfin ní 16th century. Ayé kò tọ́ ní kẹ́ bá wa pín ètò wọ́ọ̀ pín. Nígbà tó ń ṣe fracas là ń ṣe níbí báyìí. Tó bá jẹ́ pé fracas tí mo fa sùúrùtò ní tí mo fọyàn kan wá síbẹ̀ tí mo mọ́yàn kan wá síbẹ̀ tí mo da gbogbo ẹ̀ sórí program ibẹ̀ máa dàrú. Àwọn ọ̀dẹ̀ ń ṣe yẹn because ibi báyìí is a platform to educate ourselves. Mo ní mi ní máa educate yín nípa Nàìjíríà máa break it down to the tó yẹ pé ọmọ nursery gan tó bá gbọ́ Nàìjíríà sá fún. Ó yá ẹ bá mu láti òkè wọ́n tún máa mu láti òkè. Àṣìrántí ṣá wàá mú látòkè ó yá ẹ mú wálẹ̀ ìwé ẹ̀bẹ̀ yín ṣá ẹjẹ́ aṣàdúrà ilẹ̀ Yorùbá kí a lè rí ọ̀nà kọjá. Àdúrà Nàìjíríà yẹn we have done that for 63 years. Kò mú kankan jáde, kò mú iná nìkan kò mú jáde ládùúgbò ẹ. Ẹ fẹ́ kírun láàárọ̀ ẹ wá ń tan generator. Ṣé ní East London Mosque màá lọ́bẹ̀ níjọ́ kan màá lọ kírun níbẹ̀ tójọ́ mẹ́ta màá ṣeré lọ síbẹ̀ màá wá béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n tan generator tí wọ́n fi ní London nìyẹn o ní London is one of the biggest mosques. Àbí kí n ṣeré lọ títí Nigeria Muslim Association ó tẹ̀ kí n bá deputy imam àtẹ̀tẹ̀ bínú sí mi mo ní màá pè wọ́n. À ń sọ̀rọ̀ ilé ayé wa òun sọ̀rọ̀ I'm a Muslim. Koiki shut up yóò tọrọ bẹ́ẹ̀ yẹn ṣé ní mọ́ṣáláṣí wọn ní Saudi Arabia tọ́tọ̀ generator ìyà tó ń jẹ ní Saudi ẹ̀tẹ̀ tún mú mi lọ sí ọ̀nà àǹgò mi. Ó ní alájà wa kan tó wà lọ́hùn for a while mo gbúrò wọn mọ́ mo kàn lè máa play audio wọn ni ó máa look like pé kí tẹ bá gbọ́ nǹkan tó ṣe send sí mi láti Saudi ọlọ́pàá ń lé wọn báyìí káàkiri ní wọ́ọ̀rí ọlọ́pàá ti lé wọn lọ ti sọ mobile phone kábíyèsí lédú ní Saudi Arabia ni mo sọ lawless country
wọ́n pa journalist ẹ̀rọ pé journalist làwa ibi tó bá dẹ̀ ti pa journalist we don't like it. Saudi pa journalist ní embassy wọn láìláìlàlá ẹ mọ̀ pé mo ṣe fídíò kan tó lọ viral láìláìlàlá kọ́ la fi máa gba school ilẹ̀ Yorùbá pé wọ́n ṣe school kí ni láìláìlàlá ní ṣe pẹ̀lú ẹ fẹ́ ṣe school ká bá dé Ìgbòho yẹn nísìn a rí pé gbogbo àdúgbò yẹn kò sí kankan tó ń ṣiṣẹ́ níbẹ̀ bí a nísìn tá à ń bọ̀ nísìn lọ́sẹ̀ máa lọ máa tidy up àwọn kankan for 60 and we have a palace a ní Aláàfin kan tó gbàbẹ̀ kọjá ẹ lọ sí Ìgbòho nísìn kò sí títí wọ́n ṣe nothing they left it like that and we are here talking about the 60 angels kí n má touch heart yín àfikọ́ lọ́ máa wà pẹ̀lú yín ọ̀rọ̀ ẹ̀sìn mo gbé dání ni ìwọ ló ṣe secondary school mi tí mo lọ was a Christian school ni mo lọ ìwọ kọ́ ló ṣe máa wá sọ̀rọ̀ ẹ̀sìn fẹ́mi mo tẹ̀tù wá mọ̀ pé àṣẹ àwọn ifá nǹkan yẹn àṣẹ àwọn nǹkan tó dání tẹ́lẹ̀ ta máa ń gbọ́ ni pé wọ́n náà máa ń pẹ̀jọ́ máa ń pẹran àṣẹ máa pẹran sí third mainland bridge ní ojú ayé wa a máa rí pé wọ́n pẹran wọ́n ti pa ti pẹ́ bí a ní sí ti social media wá da la wá capture. What we are fighting for is to save our identity and then our culture and then our language. Àwọn kan ní kò lè ẹ má jẹ́ ká change it. Let's keep Nigeria. Máa sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀ o lè rí visa gbà wá sí UK. Máa sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀. Bẹ́ẹ̀ni, the ram was sacrificed on Third Mainland Bridge. Gbogbo alárí fídíò yẹn lórí social media. We are here talking about Koiki. Saudi Arabia is not different from Nigeria in crime. And they were pardon the journalist. Tẹ bá rí àlàjá yẹn wọ́n ṣe communicate pẹ̀lú mi ní àwọn ní Mr. Koiki Ọlọ́run ló ní káwọn kọ nọ́mbà mi sílẹ̀ wọ́n sá káàkiri nínú Saudi báyìí ṣe àwọn pé Saudi ọ̀n fáwọn èèyàn níwèé àní ká sì dúpẹ́ fún UK díẹ̀ àtàwọn European country Saudi kò ń fún wọn níwèé they expect you to do your hajj and get the hell out as quickly as possible. You are not meant to be living there. It's not meant for you. Àwọn tó ń gbé níbẹ̀ kọ́ náà kó wà pẹ̀lú wọn. Àwọn sọ pé ní ìlú Ìgbòho ní 22-23 a máa ilé ló lọ tààrà. There will be a big event on that day. Are you ready? Are you prepared? Are you going to be coming? And if you're not coming, that means that you need a media to be able to watch it. We are going to need 3 million naira. Káwa lè fi ṣe gbogbo tá a fẹ́ ṣe estimated ṣe nìyẹn so that you can get the best out of what is going to happen. We can do it if we start contributing now because a máa fẹ́ ra àwọn nǹkan kan wọ̀nyẹn àwọn kan máa rà Nàìjíríà àwọn kan máa rà ní bíbá gbogbo tí bá dẹ̀ máa send sílé ó gbọ́dọ̀ délé ní first week February kó lè rí lò if not àfi kí n máa lò fúnra mi ní bíbá. Let's go back again. We are still giving you the history of Igboho town in Oyo State called Nigeria that was created by the British colonial rulers. Please join us on the 23rd, on the 22nd February at Igboho town. Kí ni wọ́n mú bọ̀? Mo fẹ́ wá rí olóyè, mo sọ fún ẹ pé olóyè ń bọ̀ o. Gbogbo tí mo ti sọ látàárọ̀ nísìn, I have not said that chief is coming, but there's Igboho. I am Igboho. You are Igboho. Gbogbo wa ni Igboho. We are all going to be Igboho on that day. And nothing will happen. Ọba ń bọ̀, pastor ń bọ̀, olóṣèlú ń bọ̀, babaláwo ń bọ̀, àfáà ń bọ̀, gbogbo èèyàn ń bọ̀, diaspora ń bọ̀. It's a big day in Yoruba land. And if it's a big day, Channels television ní fún yín ní coverage o. Ẹ gbọ́ mi dáadáa, à ń pariwo nísìn bá nídìí owó, ẹ mọ̀ pé àwọn èèyàn sọ̀rọ̀ nísìn. If you think that TVC will give you the kind of coverage, they will come, but they will not give you the live broadcast throughout the whole period. Money through. Tí fọ́nà àwọn ẹ̀ bá ń kú, wọ́n gbọ́dọ̀ ní another backup tó máa wà on. Koikimedia will be on 21st. Àwọn kan máa sùn láti lè ṣe night níbi tó máa lé dé. We will make sure that the transmission ẹ̀ máa lọ forever. Títí tá a máa fi parí ijọ́ méjì yẹn. We can guarantee you that. I know that. Ó possible. Ìmọ́lẹ̀ Yorùbá mo kí ẹ. Mo fẹ́ lé ní òun nìkan ló béèrè mi. Gbogbo àwọn tó kò béèrè mi rárá. Ó send message. Ó ní Mr. Koiki ṣé kò sí mo rí mo ní àlàáfíà mo wà mo sáré travel ni mo rìnrìn àjò kékeré wà dúpẹ́ fọlọ́ àti padà sí base wa ìrìn àjò bẹ́ẹ̀ ni Nnamdi Kanu náà rìn táwọn olè àwọn 419 ọlọ́kóbá àwọn DOS ọkóbá Nnamdi Kanu. Welcome to the program and let's go into it again.
The 16th century, while Oyo had been driven from the previous capital of Oyo-Ile by their Nupis enemies. We've always had enemies. Oh yes, the Igbos are our enemies. I'm not in doubt about that. But let us break away from each other, and then if they want to come and live with us, we take their fingerprint, we make sure that they are the right people that will live with us. We don't want criminal in UK, and that is why many people that commit crime, you will go to prison. You will go and be reformed. But don't come and tell me, there's security threat because we have a lot of Igbo people there. No, there has always been threat to Yoruba land as far back as 16th century. The Nupe is an ethnic group native to the north central of Nigeria. They have been disturbing us as far back as 16th century. So don't come and give me the fact that because I am in support, I love the Biafra. Oh yes, because they are fighting the same cause I'm fighting for. So if they want to exit Nigeria and they are pushing it and they are not using Tesuba, they are using Takakuku. Takakuku, you know Takakuku? Biafra are not talking about let's pray to God anymore. They are using Takakuku. You know Takakuku? Takakuku. We go pray. Oh yeah, it's good to pray. Don't get me wrong. But prayer without action is not going nowhere. My name is last man standing. We have always been threats, or we have always been threatening. Let me put it that way. We have always been threatening by people that are interested in our resources and our land. It's not just the Igbo people. They say the Nupe people as a 16th century. Who are they? I saw you online on WhatsApp, so I wasn't worried. Thank you so much. Yeah. Ọ̀rọ̀ pọ̀tọ̀ mi yàn ìwọ́sẹ̀ rí yẹn ni látàárọ̀ ṣé dátà ẹ̀tàn ni. Àwọn online níbo ọ̀rọ̀ pọ̀tọ̀ mi yàn kì í ṣe nǹkan tó máa wà ní online ní bíbá because ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ó yá gbóhùn sókè ní kíákíá mò ń gbọ́ oníkíni. Obìnrin àkọ́kọ́. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Obìnrin àkọ́kọ́. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. O-R-O. Yeah. P-O. Yeah. T-O. N-U. Why? Yes, sir. Okay. Ó yá pẹ̀lú nǹkan sí. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Ọ̀rọ̀ ó ti pass. Ìdí tèmi bá pè tó bá correct. Tèmi ti gẹ́tẹ̀ náà díẹ̀ ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Ó ṣe gan ni àwọn Koikimedia ti nìyẹn. Wọ́n múra tátápá. Ẹ gbádùn wa. Bóyá ìwọ ṣe ń gbádùn sìgá ní 22, 23rd. Àríyá rẹpẹtẹ. Kò sí wàhálà. We have always been, because we have a territory that people want to take from us. And people are thinking that it's a joke. If as a 16th century, the Nupe people, ṣáwọn Nupe náà ní Fulani? I'm lost here now. Let's do some training here. Are the Nupe people Fulani? Let's read a little bit. The Nupe is an ethnic group native to the north central of Nigeria. They are dominant ethnic group in Niger State and a minority in Kwara. Juliet Osi sọ pé no. Okay, ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn. Ẹ̀bí abọ́ ṣe kọ́ sínú kíní ẹ̀wọ̀ tẹ̀ lo. Anyway, àti kúrò níbẹ̀ yẹn náà kí n má tún divert. Let's stick to this one now. So the Nupe people are not Fulani. So that means pé ilẹ̀ ẹ̀ṣẹ̀ kan bàbá mi Olúkúnlé. So that means pé we have always been a problem to many of the people that wants to hijack our own Yoruba nation now. Thank you so much for joining us. The Nupe in 16th century, from what we are reading now, they are ready to kill us, take our places away from the civilized world that we have lived. Our work pattern now, we have always been civilized people. And today, many Yoruba people now say, no, let us leave that to Koiki, forget about that. I'm a son in òyìnbó la mọ̀ sọ a máa sọ òyìnbó ní bí ọ̀pẹ rẹ̀. Instead of us to come together and say that we are in danger, okay, wọn náà wọn nú pé they are also called tapa, so àwọn náà ń ṣẹ̀pà ẹ jẹ́ máa ṣẹ̀pà jẹ. I saw the way they were making ẹ̀pà. Wọ́n ní wọ́n tẹ́lẹ̀ ìta àwọn ọmọ tẹ́lẹ̀ ni àwọn tapa kan gbé lẹ́yìn wọn àwọn family tó máa ń fi chair rent yìí ń tẹ̀rántí family yẹn mọ́
wọ́n wà lọ́dọ̀ àwọn alákàlẹ́yìn ní phase 2 wọ́n máa ń ṣẹ́pà ni but wọ́n máa ń yan ni wọ́n wá ní wọ́n ta chemical sí nísìnyí mo wo fídíò yẹn which those crazy things are happening in Nigeria. Only Eledumare will save us from the mess that we found ourselves. Crazy things are happening. Tẹ́lẹ̀ àwọn a máa ń gbọ́ pé máa ń yan ẹ̀pà ní tó máa lọ rẹ̀ ẹ̀pà yẹn báyìí tí wọ́n máa dùn tó ṣe máa gbóná tó máa jẹ́ bá ogbó náà tún mix chemical tó fi mix ẹ̀pà. And this is a country called Nigeria. Àwọn politicians ń jẹ́rú àwọn ẹ̀pà yẹn àwọn ọmọ ẹ̀pà táwọn máa jẹ ó yẹ bá gbọ́n sókè any 3 minutes. Nupe ò kì í ṣe Nupe Kwara State ní Nupe wà wọ́n ń ṣe Yorùbá o. Okay, so àwọn ṣe Yorùbá but ní 16th century ní tọ́pá nǹkan lọ́wọ́lọ́wọ́ nísìn wọ́n ní wọ́n bá wa jà gidi ní ìjà gidi ló bá wa jà. Bẹ́ẹ̀ ni àjọ pàlà ni àjọ ṣe boundary wọ́n ní bọ̀ nísìn torí after omi jẹ́bà yẹn ni wọ́n wà so wọ́n ti kó wọn mọ́ Kwara State. Wọ́n ti kó wọn mọ́ Kwara State okay ọ̀dà. Nupe Bàrùbá lára ẹ̀ ní Láfíàjì wà níbi tí former governor Alhaji Shaba Láfíàjì. Okay. Kwara State so àwọn ẹ bá pé Kwara State ní 16 local government ọ̀yà ó dàbí pé 12 ní ti Yorùbá àwọn port tó kù yẹn làwọn Nupe inú wọn wà Bàrùbá wà Pátìjì Láfíàjì wà okay so àwọn tẹ̀ tí ń ṣe Fúlàní. a lè sọ pé wọ́n ń ṣe Fúlàní wọ́n ń ṣe north gan. so kí ló dé táwọn wá ń bá wa jà níjọ́ náà lọ́hùn tíyàn kan wá sọ fún wa nísìn pé ìjà tá à ń pariwo nísìn pé Mr. Koiki ẹ má wọrí o gbogbo nǹkan máa wọ ókè o àwa ń sọ pé nígbà yẹn wọ́n ń bá wa jà kí ló dé táwọn kan ṣe wọ́n sọ pé kò possible nísìn. wọ́n ń bá wa jà torí ilẹ̀ náà ni Mr. Koiki ẹ bá dé Kwara State nísìn within tábà máa fi rìn nínú láti inú Ìlọrin tábà máa fi rìn kò lè tó 2 hours ẹ máa wà ní Láfíàjì. So ilẹ̀ náà ni ilẹ̀ ló ń pa ilẹ̀ nìṣòro tí àwọn pípù wọ̀nyẹn ní. Ilẹ̀ náà ni. Pẹ̀lú wa láti ìbẹ̀rẹ̀ ayé wa. Tẹ́ bá wo Ìlọrin gan nísìn ilẹ̀ làwọn Fúlàní náà wá dé ibẹ̀ yẹn kó tó di kó dìjà pẹ̀lú àwọn àgbẹ̀ Àfọ̀njá. Ilẹ̀ yìí náà ni. Ilẹ̀ náà nìṣòro. So now tábà wọ́n sọ fún àwọn èèyàn pé wọ́n máa gba ilẹ̀ wa àwọn èèyàn kan ní wọ́n ní lọ́la ń pa wọ́n ní wọ́n lè gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. But ní 16th century àwọn kan tó gbalẹ̀. Nǹkan tó rọrùn ju nǹkan ṣe 16th century nísìn gan wọ́n fẹ́ gbalẹ̀. Mr. Koiki nǹkan tó wá burú jù ni pé wọ́n ti di virus wọ́n ti wà lára wa. So báwo la ṣe máa yọ nǹkan tí virus bá wọnú kọ̀ǹpútà èèyàn máa ra antivirus láti fi yọ ni o tó o bá ti yọ ó máa dààmú ẹ̀ gan ni o. Bẹ́ẹ̀ni Mr. Koiki antivirus tá a máa rà òun ni pé get freedom first nǹkan tó ń pè ní òfin. Laws. Àwa àgbàlagbà wọ́n ní má fi oko mi dá ọ̀nà ọjọ́ kan nìyẹn máa ń kọ́ dárí ṣe má fi oko mi gangan má fi ṣe pathway má fi ṣọ̀nà lọ sóko ẹ̀ kò ń sọ̀rọ̀ ẹnu má gbà ní ìwádìí ẹ̀yọ̀ àdáadáa ní o gbọ́dọ̀ gbà ó ṣe má foko mi ṣọ̀nà kò ṣeé ṣe tó ìjọ tá bá ti ní freedom tá a dẹ̀ ti ní òfin wa now ó máa wá di pé ṣé o fẹ́ gbé pẹ̀lú wa àbò o fẹ́ lọ síbi tó ti wá. Now nínú freedom wa gan tá a bá wá kọ́kọ́ ni Mr. Koiki àwọn kọ́kọ́ wà tẹ́ ti sọ tó ti pẹ́ láti ẹ̀ nítorí nígbà tí wọ́n yẹn ń gbóná. Èmi gan rántí náà ẹ̀rọ mi létí èmi bẹ̀rẹ̀ rántí. Mr. Koiki ara ẹ̀ ní pé káàtì kọ́kọ́ paná ogun kan tó ń pè ní religion. Fún ẹ̀sà àbá Christian jà àbá Muslim jà àbá onífàjà nǹkan táwọn sọ ni pé Yorùbá ni wá. Ẹgbẹ́ òun náà ni mo sọ ìwé tẹ̀sùbá mo mú jáde nísìn. So kò ní kankan ṣe pẹ̀lẹ́ ní dágbé kí ni mo gbé dání tó ní kankan ṣe pẹ̀lẹ́ sìn. Ó ní kankan ṣe pẹ̀lẹ́ sìn. Kẹtọ́ mọ̀ mi mo ti lọ sí chọ́ọ̀chì ìyá àdúrà nísùrù ìyá àdúrà mo ti lọ sẹ̀lẹ́rí mo ti lọ bá wọn jọ́sìn bẹ́ẹ̀. Ànàdínà wọ́n ní a máa bọ́ bàtà ká tó wọnú ilé mo bọ́ bàtà. Wọ́n sọ oúnjẹ fún mi mo jẹ́ bẹ́ẹ̀. Ìyá ẹ̀dẹ̀ máa sọ oúnjẹ rẹpẹtẹ. Mo dẹ̀ sọ síbẹ̀ pé torí pé Muslim ni mí o mo lọ síbẹ̀ àwọn onísùfì ṣe kan mo lọ bá wọn ṣe bọ̀ nísìnyí láṣẹ wa mọ̀ pé àwọn onífà gan ṣètò ẹ̀ka bá wọn ṣe ni wọ́n tì wá away from it ìyẹn la wá sọ pé no kò jẹ́ kó rí bẹ́ẹ̀ but níta gbé dání officially it has nothing to do with religion kò ní kankan ṣe pẹ̀lẹ́ sìn that is the mistake àwọn ọmọ Yorùbá ń ṣe ẹ wá rò pé Ìgbòho fúnra rẹ̀ pé ṣé mọ̀ pé lòmí ò mọ̀ pé Ìgbòho bàbá wa olóyè Ìgbòho ẹlòmí ò tẹ̀ mọ̀ pé Christian ni
ṣé mo kó take some time káwọn kan tó mọ̀ pé Christian ni nǹkan máa ń rò ní pé bí oníṣẹ̀ṣe kan ni onífá kan ni yes Ọlọ́run ló fún ní nǹkan tó wà lọ́wọ́ àwọn bàbá ńlá ẹ̀ ni ó dẹ̀ gbàgbọ́ ó dẹ̀ believe tó gbé dání náà olóyè dẹ̀ ka Bible ju kí ló dálẹ̀ lọ kò ní pé mo fi ń dẹnu Bible tó wà nù lé ẹ̀ tí mo rí lọ́wọ́ ẹ̀ tí Yorùbá Bible ó fẹ́ tó ní size mo rò pé mo sọ lè rí a sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tá gbé dá ìyẹn ló lè sọ pé ọ̀rọ̀ ìsìn kan ló ń gbé dání níta gbé dání ọ̀rọ̀ kan wọ́n pa wá ní. mo kí wà rí ìdìnnàdù. ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ good evening and welcome to those of you. tí bá sọ̀rọ̀ Yorùbá nation á ní láíláí èsì afẹ́ ló máa ṣe òṣà ni. kí ni Yorùbá nation ní ṣe pẹ̀lú ṣà ìyà ń jẹyàn nísìn ṣé ìyà tó ń jẹ wá nísìn nínú Nàìjíríà lé ní nísìn ṣé ó kan òṣà gan ló jẹjẹ gan báyìí nísìn gbogbo òṣàlẹ̀ Yorùbá gan nísìn tó yẹ kẹ́ fún epo kọ́ ní ẹ̀kan jí nísìn tó kó lọ sí prison ìyẹ̀kan náà jẹ́ epo ó gbé lọ sí prison ẹni tó dẹ̀ ń jí billions bẹ́tù nìyẹn nísìn tó jòdì káàkiri ó ti fìdí gba application because inú ọ̀tá ọkọ̀ ọmọ kékeré ni bèbí yẹn ọmọ 30 something years old ó ti fìdí gbayé jẹ́ ẹ má bínú ìyá wa ó ti fìdí gbayé jẹ́. Mr. Koiki ẹ lọ wo biography dẹ̀ yẹn kí ni qualification rẹ̀ ó ti ṣe minister ó ti ṣe commissioner of health. ọ̀dọ̀ kọfẹ́ kẹ́mi olúlọ́yọ̀ náà mo ti gbọ́ pé ó ṣe commissioner for health ní Cross River. ó ti ṣe commissioner ẹ lọ wo report tó fún wa nígbà COVID irọ́ ló ń pa all along. bó kí ló dé táwọn ọ̀rẹ́ wa ṣe ń fún pé Nàìjíríà máa wọ́ pé ẹ pàdé wa ní 22-23 ní Ìgbòho là ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ nísìn wọ́n náà wọn ló pé ní 16th century wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ kí ló wá dé ta ṣe ń sọ nísìn pé wọ́n máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ tẹ̀yìn kan náà ń sọ pé no Mr. Koiki ìtorí pé ẹ̀ láì kí ní kàn mí pẹ̀lú Tinubu kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Tinubu. kò sí nǹkan tó ń kọyàn ilẹ̀ wa là ń sọ ń pa ẹ̀ yìí mo kí bàbá wa Nurudeen ilẹ̀ tá a jẹ́ ń sọ yìí ilẹ̀ tá a ń sọ ó ti di àwọn pípọ̀ ẹ̀ ti wọnú wa wọ́n ti fẹ̀sìn wọnú wa tẹ́bá dé lọrin sìn lọrin á máa sọ fún yín pé àwọn ò kì í ṣe kinní àwọn ń ṣe Yorùbá Fúlàní làwọn fújì gbogbo kinní wọ̀nyẹn ó ti di virus wa ṣùgbọ́n a lè bá anybody jà òfin bá ti wà tábà ti dé tá a lọ òfin lélẹ̀ láti bá wa gbé ẹ tó bá fẹ́ gbélé wa ìkọ́ tó máa tẹ̀lé lélẹ́yìí o tó bá ti wá lè bá wa gbé ó yá ọjà lọ sí ilẹ̀ nupi ẹ̀ àbí kò bá. wọ́n lè máa lọ Saudi Arabia wọ́n lè lọ Saudi Arabia gan léwu. ẹ̀yẹ́ lè lọ sùn lẹ́gbẹ̀ẹ́ mọ́tàkì òkú ànábì. ẹ lè lọ Jerusalem. ó lè lọ máa sùn lẹ́gbẹ̀ẹ́ òkú Jerusalem Jésù ẹni wíṣẹ̀ tó bá fẹ́. ẹ ṣé gan bàbá wa òfin gangan. thank you so much. ẹ rà sà ọlọ́dẹ ràn wá lọ. ẹ ṣé Èdùmàrè gbogbo ẹni tó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìlú Ìgbòho ní 22-23 láṣẹ bàbá wa olóyè tí mo sì jágbẹnusọ look tí ò bá ṣe ìtẹ́lọ́rùn èèyàn ọkàn mi o èmi sì ní spokesman èyí tó bá dẹ̀ ràn mí náà mo máa fi ń jíṣẹ́ èmi lè wá fi díẹ̀ kún lẹ́yìn but n tó ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá ni pé láṣẹ Èdùmàrè in Jesus name lágbára ti ànábì Muhammad sallallahu alayhi wa sallam bá a máa fàástàgà fúrò ṣe láìláì làlá mo kí gbọ́yàn àfáàtẹ̀wà nulẹ̀ àwọn àfáà kan wà wọ́n rí òrùn ẹ̀yìn sáwọn àfáà tó ń gé orí nísìnyí Ọlọ́run kó ṣàánú àwọn ọmọ kan la rí tọ́tú lọ wọ́n ṣe sìnkú yẹn ni wọ́n tẹ̀ jẹ́ kókù tẹ̀ tí rest wọ́n lọ gé orí mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé a lè má sọ yẹn continuously a ní Nàìjíríà ò gbádùn mo kí ẹ bẹ̀ àlùkà ẹ jọ̀ọ́ mo ní kó ṣe program yẹn fún rẹ̀ lánàá bọ̀ kò sẹ́ndẹ̀ sí mi ilé ti di problem fún báyìí wọ́n ti lè dànù kúrò nínú ilé ọlọ́mọ ẹ̀kọ́ lé wa ara problem Nàìjíríà nìyẹn ìyẹn àlùkà ọmọ yín Àfọ̀njá TV mo ní kó jáde kó sọ̀rọ̀ lánàá bí a kò tí ì ṣe program yẹn ni lójú ń tì mo ní tètè pòun àwọn èèyàn ní nǹkan irú òun mo sì lè dúró fóun kò tí ì yọ ẹsẹ̀ èyí tó bá ti yọ ẹsẹ̀ nínú wọn màá tètè jáde màá sọ fún yín ó dẹ̀ níyàwó lọ́mọ bàbá rẹ̀ tó lè ẹjọ́ bàbá rẹ̀ tó nílé tó tẹ̀ sí lè temporarily kò mind between Lagos and Ogun State kó kọ̀ wà níbẹ̀ mo lè dúró fóun gbogbo ọkọ̀ la lè dúró fún mọ́ ẹ̀gbọ́n mi yẹn tẹ bá gbúrò ẹ sá o 419 ní o ẹ já lọ sọ́dọ̀ bàbá wa ẹgbọ́n sókè ẹ bá mute background ẹ ti wọlé ẹ mute background sir ẹ ti wọlé ẹ bá mute background jẹ́ mọ́ mi lórí ìtàn náà bá lọ ẹgbọ́n sókè mò ń gbọ́ yín sà. volvic water dẹ̀ ni mo máa ń mu kò ń ṣe pure water mo dẹ̀ mu tap water problem ti ẹ nìyẹn ìlú òyìnbó ni mò ń gbé ẹgbọ́n sókè sà.
Hello, Koiki. À ń gbọ́ yín sáà gbọ́n sókè. Báwo ni? Àlàáfíà. Okay. Mo fẹ́ correct nǹkan kan ni lórí ọ̀rọ̀ tí ẹni tó ṣe sọ̀rọ̀ tán. Okay. Tó ń sọ nípa Nupe. Nupe people, they are from Niger State. Ntọ́sọ náà nìyẹn, wọ́n ní Niger State ni wọ́n. Báwo lọ sí tó wá di ará Kwara? Ẹni kò yé mi. Ṣé Niger àti Kwara súnmọ́ra ni? Koiki, ẹnìyẹn ó dà pé kò get it right. Àwọn Tapa people ló wá láti Kwara State. Àwọn Tapa. Nupe, mo rántí ìgbà yẹn, Professor Jerry, mi rántí second, Professor Jerry Kini yẹn ìgbà yẹn o, ó ṣe information, ó bá Babangida ṣiṣẹ́ ìgbà yẹn, ó kọ́kọ́ ṣe chairman ní master, ó tún wá lọ ṣe information minister, is a Nupe. And most of àwọn Nupe yẹn, àwọn tó jẹ́ pé most of them are from Bida ní Niger State. A lot of them were Bida gangan. Because in those no one they are dominant ethnic group in Niger State and a minority one in Kwara State. One minority there one Kwara. Then I lost in that one Kwara. The Nupe are also present in Kogi State. Ẹ mọ̀ pé wọ́n migrate káàkiri nígbà kan náà wọ̀nyàn ẹni sùn bàbá mọ́ dispute nítorí pé wàá bá wa sọ nísìn láti correct ẹni yẹn. Àwọn tí wọ́n migrate káàkiri wèrè ni wọ́n bí tó bá falẹ̀ sí ní ìpín gbogbo náà là ń rí nísìn. Dáàdì wa kànṣẹ́ ìdí nísìn tẹ́ bá rí complaint ọgbẹ́ wa pẹ̀lú àwọn ọmọ Igbo tó ń ṣe security ní Lagos State. So there have always been people moving to Yoruba land because ibẹ̀ ni ọ̀rá wà ibẹ̀ làwọn Elédùmarè kó gbogbo nǹkan sí tán ní ká máa fi ṣayé tá a bá di pé àwa kan la fi ń ṣayé mọ́ nísìn. But I dispute pé they are not from that part. Even if they are not, what ti rìn wá nígbà tán náà kan bá wa jà ní 16th century nínú Ọ̀yọ́ ẹ wá ní ká má rí wọn ní Kwara State. Wọ́n máa rí wọn Kwara náà mélòó ni Ọ̀yọ́ sí Kwara? Yes, it's true. It's true. So my migrate to Kwara. Yes. Originally they are from Niger. Yes. Àjòjì ti pọ̀jù nílẹ̀ Yorùbá, that's our problem. But kò sí kankan tó wrong níbẹ̀ because àjòjì lèmi náà nílùú òyìnbó. But àjòjì tèmi ní sọ gba fingerprint mi. Ẹ ṣe gan ni dáàdi wa, àbẹ̀túfẹ́ àdìmọ́. Ẹ ṣe gan ni. So yes, I mean, even if they are not from Kwara, what to migrate to? Let me quickly say this. Ẹ mọ̀ pé tá a bá ń ṣe program, nǹkan kan ló máa tún gbé kankan tó máa ń trigger. Ẹ̀yin tẹ́ ṣe ń wọ̀ lú òyìnbó. Mo ń bẹ̀ yín ni. Mo kí ìyá mi. Wọ́n ní Jerry Gana ni ẹ ṣe gan ni ìyá mi. Ṣé Jerry Gana ẹ̀ ṣì wà láyé ṣá? Ẹ ṣe gan ni ìyá mi first bank. Akalamago mo kẹ́ ó ní ẹkú ṣẹ́sà. Mo ti ní program ilé ju 3 hours lọ táwọn ọmọ òdua gan bá dé wá kọ máa ṣe tí wọn ni lọba ṣàtẹ mo dẹ̀ ti bá wọn mo ti equip tinú ilé tó bá dé ní sinú wọn máa dùn ni ṣáwọn ọmọ tẹ náà lọ school olùbó ṣe ń wò mí ṣáwọn ọmọ ẹ lọ school nílẹ̀ Yorùbá kò yé máa wò mí bẹ́ẹ̀ yẹn ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé abroad mo bẹ̀ yín I'm begging you now ẹ ṣe sùúrù díẹ̀ ṣé mo pé máa kan láwọn brothers wa kan pè mí wọ́n ní Mr. Koiki wọ́n ní wàhálà wà ọmọ náà lọ́rùn ṣe rí wàhálà yẹn ó ti wà tipẹ́tipẹ́ a máa wá solution sí ni anyway kí n máa fọ̀rọ̀ gùn máa gbé kọ́ọ̀lù ẹ̀gbọ́n mi tí mi ẹ fún mi ní 1 minute kí ọ̀rọ̀ mo fẹ́ sọ wà important ìṣòro àwọn àtàtìdé ti pẹ́ ẹ̀ràn pàwọn àtàtìdé ti pẹ́ wọ́n náà slow ẹ̀jọ́ rẹ̀ mo ṣe lówó wọ́n ní mo ti slow jù nígbà tí mo ṣe fraud tí mo lọ create business tí kò wà tó wà in existence arákùnrin tí mo ń sọ yìí gbogbo ẹ̀yàn wọn Yorùbá àfi ká gbàdúrà fún un torí DBS tó fi ń ṣiṣẹ́ nílùú yìí ó ti damage iṣẹ́ kan tó dẹ̀ lè ṣe òun náà níṣẹ́ skilled work ọgbẹ́lé lọ́wọ́ tó fi fún ní PRP nílùú yìí òun àti ìyàwó ẹ̀ lọ́jọ́ wà ń lù yìí wọ́n ṣẹ̀ dé ni nígbà tó tẹ̀ kọ́kọ́ yé mi ẹ má bínú pé mo digress there because ṣé àwọn pé nínú ọ̀rọ̀ báyìí tá à ń sọ à ń ṣe àwọn kọ̀ọ̀kan lọ́kàn àwọn èèyàn ń dé o ọmọ kọ́lọ̀ jẹ́ káwọn fámílì tèmi náà lè wọlé o àwọn èèyàn wọ̀ lú yìí o kẹwàá máa dé yẹn ẹ máa ṣe sùúrù gan nígbà tí arákùnrin pè mí brọ́dà wa pè mí wọ́n ní DBS àwọn ó ti bàjẹ́ kò tẹ̀ kọ́kọ́ yé mi mo ní DBS èmi ò gbọ́ rí sétí I've lived here for 25 years DBS mi nísìn tí bá fẹ́ lọ ṣiṣẹ́ school nísìn wọ́n máa ṣe mí fún mi I've never had problem with DBS because ìwọ tó mọ̀ pé iṣẹ́ tó ń ṣe iṣẹ́ tó involve DBS ó máa avoid kódà bí èèyàn bá gbẹ ẹlẹ́ṣẹ̀ níta wàá máa ṣọwọ́ báyìí pé kó má gbà tiẹ̀ padà because ó mọ̀ pé tó bá ti lè lọ gbà yẹn wọ́n máa kọ́ sínú DBS pé ó jà níta
kí ló wá ṣẹlẹ̀ gangan wọ́n ní àwọn ṣiṣẹ́ ó wá rẹ àwọn díẹ̀ àwọn afẹ́gbẹ́ lélẹ̀ àwọn á sùn lọ client wọn ẹ ti mọ àwọn tá a máa ń pè ní client ibi tó ti ń ṣiṣẹ́ client làwọn máa ń lò ní bíbá à ń sọ pé èèyàn kan wà disabled Nàìjíríà lẹ ti ń lo àwọn terminology òṣì burúkú yẹn tó ẹ̀ ní value fún human rights client wọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn náà wọn kọ́ láwọn wá in charge òun náà wá jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn ìyẹn bá ṣubú mo ní ṣé kò kú wọn ní kò kú ẹni tó bá ti kú ṣé DBS nìkan ni but as I speak right now in tó lè fi ṣiṣẹ́ nílùú yìí iṣẹ́ kan tó dẹ̀ lè ṣe òun náà ni care work nǹkan kan yẹn DBS ti di òfútù fẹ́ tẹ̀ báyìí I'm referring to the next stage nǹkan tó tún lè ṣe kọbẹ̀ Elédùmarè kó jẹ́ kó lè rí ṣe ẹ jọ̀ọ́ a máa play Ìdánṣì Ìgbòho mo ń tẹ bá ń rẹ́ nìyẹn máa fún ní 1 million ẹni tó sọ̀rọ̀ yẹn Ìdánṣì Ìgbòho yẹn so mo bẹ̀ yín ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé please ẹ wà níbi iṣẹ́ orúnkún yìí ẹni kọjá kẹ máa lọ́lé ẹ má compromise ibi iṣẹ́ pẹ̀lú ọ̀rọ̀ DBS yín ẹ má ní ẹ̀gbọ́n lórí Koikimedia ẹ mọ̀ pé lè ní kankan ṣe pẹ̀lú Yorùbá ní but it's an advice because nǹkan tẹ́ fi ń ṣiṣẹ́ tó bá ti gbà kúrò lọ́wọ́ yín that is the end ẹni ẹ máa renew ìwé ẹ̀ ní in the next few months though ìwé tó fún wọn ó wà valid títí di 26 but ibi tó ti fẹ́ ṣiṣẹ́ nísìn wọn náà ní di DBS nígbà tí DBS kẹ̀rẹ́dẹ̀ ti di oyè yín ẹgbọ́n òsókè ẹ̀gbọ́n mi tí ní ẹ káàbọ̀ sórí ètò. ẹ kú iṣẹ́ takuntakun àwa ni ẹ sà. àdẹ̀kú palẹ̀mọ́ ti olóyè Ìgbòho. ṣe rí ẹ̀yin náà wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ṣé ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun yìí pẹ̀lú ogun onípọn fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá yìí òun ni wípé wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti pé wọ́n yọ history kúrò nínú school curriculum ẹ̀yin náà wo ọ̀rọ̀ tẹ́yìn sọ ń sìn èèyàn mẹ́ta ti pè wọlé ń sìn táwa struggle pẹ̀lú àti gẹ́ẹ̀tì fact nípa kí ni báwo ni inú pé ṣe jẹ́ gbogbo kí ni iná dẹ̀ máa ń kọ́ wa ńgbà táwa ní school nígbà táwa lọ sí school but ńgbà tó kọ́ máa bẹ̀ wọ́n kọ́ yọ history kúrò pé ẹ má kọ́ wọn ní school mọ́ ẹ má kọ́ history mọ́ ní school so gbogbo ẹ̀ ti olùkọ́ ti gbàgbé ìyẹn ìkíní ṣe ráwọn olórí wa nílẹ̀ Yorùbá àwọn ló ń gbàbọ̀dé fún wa because ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ mu ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn sìn ní Kano ṣe ní ká nílẹ̀ Yorùbá náà ti fẹ́ gba gọ́vnà yẹn mọ́ ẹni tó NNPP yẹn lọ́wọ́ wọn á rí ṣe ṣùgbọ́n wọ́n ti lo intelligence wọ́n ti mọ̀ wípé báwọn bá fi lè gba kíní lọ́wọ́ NNPP Nàìjíríà máa dàrú. ọ̀dọ́ ṣòwò rẹ tẹ̀lé ó sẹ̀dẹ̀ sí mi èmi ti mọ̀ pé bẹ́ẹ̀ni wọ́n ti mọ̀. wọ́n dẹ̀ fẹ́ kí wàhálà yẹn ṣẹlẹ̀ because àwọn agbẹnusọ wọn nílẹ̀ north àwọn ò ní dákẹ́ ṣùgbọ́n àwọn tiwa àwa gangan ni problem ara wa àwọn àgàgà àwọn olórí wa yìí because èmi ti ń dúró de kíní yẹn pé ibẹ̀ yẹn ni arabi tí wà láti máa bẹ́lẹ̀ nìyẹn ṣùgbọ́n wọ́n ti lo intelligence wọ́n ti mọ̀ pé. báwo ni Tinubu sẹ̀ ó dà gbogbo ọ̀rọ̀ tí mi náà ń pè Tinubu á jẹ́ kó fọ́ gọ́ọ̀mẹ̀ntì mọ́ òun lórí láyé ayé àtà anybody dànù nínú wọn ni ó máa sọ fún sùkúrú inú wa ò kò lórí ẹnu wa tí ó kò torí ìjẹkújẹ ni ìjẹkújẹ ni ẹ wo ọba ó mú owó ó ń gbé kọ́ olórin lọ́rùn ẹ bẹ̀rẹ̀ nǹkan tá a kàn rí yín sí nìyẹn kẹ ṣe pàtí àwọn èèyàn ń kú ebi ń pa àwọn èèyàn a ní kẹjẹ ká gbára wa lóko ẹrú irọ́ ni ẹ support ẹ torí pé ẹ̀yin minority kan inú ayé ẹ̀ ń gbádùn ayé ẹ wá àbádọ́nu àwọn yòókù àní tẹ́ bá sọ fáwọn èèyàn wa ní ìlú ìpè wọ́n ní kí ni wàhálà tẹ̀ ṣùgbọ́n wàhálà tá à ń ṣe ni wípé wọ́n ń pa wọ́n náwọn ìlú kan ní Ìgbòho ní kíní wọ́n ní ṣèbí inú oko nìyẹn mo ní sáwọn ènìyàn ń ṣèyàn ní ṣèbí wọn ò pààyàn nínú ìgboro màá ní báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí kí wọ́n lè ń gbé nílùú òyìnbó fún so àwọn tó ń gbé nínú oko yẹn tó ń pa yẹn wọn ń ṣe Yorùbá bíi ti yín so torí pé yín ń gbádùn ní inú Lagos City Ìbàdàn City tẹ́yìn wà nísìn kò kàn yín kọ́ máa pa àwọn ẹni yẹn lọ nínú oko fáàmù wọn kọ́ máa gé wọn lórí kọ́ máa gé wọn lọ́wọ́ lẹ́sẹ̀ ẹ wò ó àwa gangan àwọn olórí wa àwa ni wà problem ara wa ẹnu wa ò kò ẹ kú iṣẹ́. ẹ ṣe gan bàbá mi ẹ bá ń kí àwọn mọ́mì mi náà nínú ilé ẹ bá ń kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ẹ bá ṣe ìdẹ́ni tó fi dá sí láàrin méjì ẹni right láti pè wọlé +44 74 04 405 917 22 23rd nílùú Ìgbòho a máa ṣe òkú ìyá wa òkú ìyá dáadáa ìyá onínúure tó lọ bá wa jíṣẹ́ fún bàbá God pé gbogbo ọ̀nà tó fẹ́ le tó fẹ́ táìtì ẹ bá wa tú ọ̀nà sílẹ̀
about to see. À ń sọ nípa history ìlú Ìgbòho là ń sọ̀rọ̀ lé lọ́wọ́. Àwọn academic kan tí wọ́n ní ká padà sẹ́yìn díẹ̀ àní padà sẹ́yìn ilé ayé wa. In the 16th century, why Ọ̀yọ́ had been driven from their previous capital of Ọ̀yọ́-Ilé by their Nupe enemies. So ilẹ̀ Yorùbá ti ní enemies ti pẹ́ and manage wọn ni. We've always have enemies and we will continue to have enemies. Border UK nísìn wọ́n secure against what? Against enemies. Americans secure border wọn against what? Russia fẹ́ secure border wọn against what? Kí la rò pé gbogbo àgbáyé ìjà tó ń lọ ní gbogbo all over the world lẹ́nìí? Why do you think there's a war? Ogun tó ń lọ káàkiri gbogbo àgbáyé lẹ́nìí? Because some people wants to take some people's territory and some people wants to secure their borders. But many people say Nigeria will secure our border. I don't think so. Ẹ jẹ́ ká lọ díẹ̀ ká lọ gbọ́ àtẹ play yẹn lẹ́ẹ̀kan mo kọ̀ rántí ní ẹ̀kan sọ pé you don't see Ìgbòho mo ní ojoojúmọ́ lè ní rí Ìgbòho torí àlàyé àǹfààní opportunity. There's a lot of crime going on in Nigeria. Ẹ máa rí àwọn crime yẹn ní àwọn other media as well kankan. My job is not to talk about it. I'm a posted, I'm a posted. My job is about Yoruba nation self-determination. Kódà ẹni tó bá gé orí ẹ̀ nílẹ̀ Yorùbá wọ́n gé orí yẹn kò sí nǹkan tá a lè ṣe sí because there is no government. We have government, but there's no government. I'm sure you know what I mean by that. And until the constitution is brought down, you will not have a state police. State police ló sì lè manage crisis ilẹ̀ Yorùbá. But ṣé Tinubu máa fún yín ní state police? That means they have to bring down the constitution. Ṣé wọ́n máa amend it? You cannot amend something that is a fraud. That constitution is a fraud and we need to bring it down. Ẹ jẹ́ ká lọ díẹ̀, ká kọ̀ lọ to relax for a few minutes. Ká fi gbọ́ eléyìí mú padà bọ̀ mọ́ tíde. Maybe blue child. Jagamo. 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 That's it, bro. That's it, bro. I'm got you out of this. The life is too much. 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 Jagamo. Jagamo. Let's go. Border Island are black. Baby blue child. Jagamo. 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 That's it, bro. That's it, bro. I'm got you out of this. The life is too much. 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 As you are lórí Yorùbá Nation campaign, òkú ìyá wa kò stop campaign o. Mr. Koiki, ṣé ẹ ti wá ń dá this is ìyá Yorùbá Nation ló kú and we will celebrate it and she must be celebrated. She would have been alive, but ohun ọba Elédùmarè ni at 75. Age yẹn ṣì ó young gan, àyọ̀ǹgẹ̀ ni màmá. Wàláì, àyọ̀ǹgẹ̀ ni màmá. But it is what it is. But we are using that also to educate and remind ourselves. Moria Ìmọ́lẹ̀ Yorùbá lẹ́ǹkan sí just reason mo kí yín. Ẹ̀gbọ́n mi Tony Ages ẹni please kindly play that video. I've been looking for that video I saw in the Punch. Tó bá jẹ́ video Punch, I might not be able to play because I'm trying to be very careful with all my platforms, especially a platform like ours. Mo ní wọ́n ti gbé TikTok ni wọ́n gbé wálẹ̀ completely ni. One because I'm going against the social community or whatever, and I don't care because at the end of the day, it doesn't make any difference to me. Hello. I'm going, sir. Hello. Koiki. Ẹ máa sọ̀rọ̀ mo ń gbọ́ Ṣé o gbọ́ mi? Loud and clear. Okay. Mo kàn tún pè padà ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tó ṣe sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan sọ. Sórí there are a lot of àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n sọ pé wọ́n wà ní diaspora, wọ́n wà ní abroad. Tó jẹ́ pé sórí ọ̀rọ̀ Yorùbá nation nípa afẹ́gbàjú kò yé ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn gbà míì kò yé wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí màá nìyẹn sọ pé tó sọ pé ṣé wọ́n ń pààyàn ní city ní ṣèbúyé oko ni wọ́n ti ń pa. Àwọn ọmọ wípé because of our identity wa gangan ni the first thing, the first reason ta fẹ́ fi gba Yorùbá nation so that a lè wà on our own. Èdè wa là á máa sọ, èdè wa là á fi máa ṣe gbogbo nǹkan because any ìlú tó bá fẹ́ ṣe oríire láyé èdè wọn náà láti máa sọ because àwọn British tó kó wa papọ̀ tó jẹ́ pé à ń sọ English
English ò kì í ṣe ìjà wa ọmọ Yorùbá kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà láàbúrọ̀d sórí mo mí èèyàn kan láìpẹ́ ń bí tó jẹ́ pé ẹnì yìí ti wà mí for long time o àgbàlagbà ni ẹnì yẹn ó sọ̀rọ̀ kan lójú mi tó sọ pé òun yìí tẹ̀lé dúpọ̀ ní ti woman yẹn àti olóyìn tẹ̀lé wọn ó lóun mọ̀ pé nǹkan tó pé dání mo ní ẹ̀yìn lẹ́yìn sọ̀rọ̀ pé lẹ́yìn ó níyẹn ẹnì yẹn gan lóun fọ́ọ̀lù ẹ tẹ́lẹ̀ ìyẹn má nìyẹn ó lóun tẹ̀lé ẹ tẹ́lẹ̀ onípọ̀ tó ní Kóìkì ń ṣe bákan mo wá ní ẹwà mo ní mo wà disappointed pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ẹ̀yin lẹ́ ń sọ pé lẹ́yìn mo ní ẹ̀dẹ̀ sọ pé kàwé ẹ̀dẹ̀ ń sọ pé ẹ̀ ń tẹ̀lé woman yẹn mo ní in fact mo ní mo wà surprise ìpẹ́ lè máa sọ̀rọ̀ pé lẹ́yìn mi tẹ̀ mọ̀ pé ipe mo ní ẹ má jẹ́ kí n ti sẹ̀sẹ̀ sí yín àgbàlagbà lẹni tí mo sọ yìí o mo ní mo wà surprise ìpè ẹ̀ ń sọ pé ó ní ìyàwó òun ó ní every month ló ń sẹ́ǹdì owó sí àkáǹtì àwọn òmìnira mo ní ṣe gbogbo lẹ́yìn mo ní mo wà surprise o mo ní mo wà surprise ìpè ẹ̀yìn kẹ̀ àtìgbà ni mo ti ń wo máa gbá ìpè there are a lot of àwọn Yorùbá tó wà lábroad ìmí ni wọ́n gbọ́ ọwọ́ ọmọ ìsì. tábà mọ̀ tán pè ní gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n ní púpọ̀ náà àwọn yẹn wọ́n ní pọ̀ ní understanding rárá so wọ́n ti fi emotion sí nǹkan tá a gbé dání reality yàtọ̀ sí emotion kéèyàn máa sọ pé torí mo fẹ́ kí ó rí bẹ́ẹ̀ káwá máa yẹn mo ṣe bèrè lẹ́ẹ̀kan pé ṣé mo lè sọ nísìnyí kí n jáde nísìnyí sọ pé kò sógun ní Russia àti Ukraine kí n jáde kí n ní kò sógun níbẹ̀ ṣé mo lè jáde nísìnyí kí n ní kò sógun ní Israel àti Palestine káwọn èèyàn máa sọ̀kò pa mí pé kí ni bàbá yẹn sọ lẹ́nu ìyàtọ̀ wà reality yàtọ̀ sí friction ni gbogbo táwọn sọ yẹn friction. ọmọbìnrin kan. à ń gbọ́ yẹn sì máa sọ̀rọ̀ lọ à ń gbọ́ yẹn sọ̀rọ̀ pẹ̀lú wa nẹ́tíwọ́ọ̀kì. sórí mi dárúkọ ọmọbìnrin yẹn lórí kíní ẹ̀ mi dárúkọ ọ̀dọ̀ yín bẹ̀ yẹn ló wà. mo rí fídíò clip tó ṣe ẹ̀ ṣe ó wà lára àwọn aṣíwájú blogger tó lọ nàìjà ń gbà yẹn ọ̀dọ̀ yín bẹ̀ ló wà. náà báyìí ó wá tẹ̀ tí wàá lọ ṣe kíní síta ó ní ó bẹ̀rẹ̀ sí sọ pé Tinubu ìyà ń jẹ àwọn èèyàn o ìwé á jẹ pé ìwé tí ìyà fi ń jẹ àwọn èèyàn o ìlú tó ń wà yìí o nǹkan rí délé yìí wọ́n ń tọ́jú àwọn ọmọdé wọ́n ń tọ́jú àwọn àgbàlagbà iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ wọ́n ti fi. ṣọ́ṣẹ́ rí yẹn ni ṣáwọn ṣẹ́ rí yẹn ni wọ́n wá lọ́wọ́ àwọn tó wà ní diaspora they are one of the biggest problems fáwọn tó wà nílé because àwọn náà fún wọn ní this false hope àwọn máa lọ sí church tí wọ́n nípa yín wọ́n pa àwọn èèyàn níbi tí ẹ̀ ti lè ṣe sìn ní Nàìjíríà wọ́n disrespect Muslim nílẹ̀ Yorùbá ṣe pé àwọn Muslim kan nísìnyí wọ́n ní ẹ̀ kì í ṣe proper Muslim lọ ságége kó lọ kírun lẹ́yìn àwọn Fúlàní lọ kírun lẹ́yìn wọn lágége ṣèbí kò ló wà wọn ní ẹ̀bà kírun lẹ́yìn yín wọn máa wọ mosque báyìí nísìnyí mosque Yorùbá ni bọ̀wọ̀ ní kírun lẹ́yìn máàmù àwádẹ́ wọ́n ti ń pe sáfù málà máa dé ó máa ṣe sáfù tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ni lọ́tọ̀. ṣé èmi inú wọn apart from èmi inú wọn wọ́n pé even fraudulent constitution. ẹ̀yẹ́ kan máa wọ́n mọ̀ ṣẹ́ra àwọn diaspora mọ gbogbo yẹn tó wà nílò mọ kọ́ńpé constitution àwọn diaspora understand gbogbo game yẹn but they are living mo wà lórí ẹ má bínú sá mo wà lórí space fi Sahara lánàá máa yẹn wà ní America ó nà mí ní America I'm a journalist ó sì wá better Nigeria ẹni tó wá better Nigeria ẹ bá ń sọ fún pé tí African Confidential sọ lélẹ̀ 12 hours ago dear Nigerians you are disturbing the internet shouting one Nigeria all over the place but the same one Nigeria is the genesis of your problems that you are now trying to solve miraculously with a rigged electoral process when you not really want get sense for this country sef. èmi ò fẹ́ dárúkọ àmọ́ ẹni tán sọ mo fẹ́ àfẹ́ àmọ́ pé akọ wà very careful àmọ́ pé ègùn ṣe fracas là ń ṣe mẹ́ mo mọ ẹni tán sọ ìyá mi Wúrà Adébíútì orúkọ ẹ̀ náà ní ìbọn àfi dárúkọ ni Oṣiama Kulex ẹ̀ ṣe gan ni ìyá mi thanks so much mo gbádùn yín bàbá. sórí Kóìkì ṣòwò ọkọ tí most of them wọ́n tún máa ń ṣe irú àwọn èèyàn bíi wọ́n á lọ Nàìjíríà wọ́n á lọ máa tẹ̀ sí wọn lójú wọ́n á lọ máa ọ̀pẹ́ sí wọn nǹkan tó láti tìrì sí tí most of them wọn tí wọ́n kì í fi máa sọ yẹ nǹkan tó máa ń ṣe nìyẹn. wọ́n á lọ pàtí wọ́n á lọ àpẹ́ ceremony nílé ọmọ àtọwọ́. ọmọ 16 years old ló fi bá sùn tó bá lọ Nàìjíríà torí a ní pé yẹn ló fresh. wọ́n wà bẹ́ẹ̀ wọ́n wò mí bá àwọn ìgbọ́n kan wà bẹ́ẹ̀. wọ́n ti Kóìkì
kì í ṣọkùnrin nìkan ní wọn ló ṣe o obìnrin wọn ń ṣe o wọn ń lọ nílò bá àwọn kéékèèké fún o àwọn obìnrin wọn ṣe o. ìtọ́ lè ṣe lábúrọ̀d wọ́n ṣe máa dán ọ̀tọ́ bá lọ́lé ó kù díẹ̀ ní. wọn àwọn obìnrin wọn kì í ṣàwọn ọkùnrin nìkan ló ń lọ nílò bá àwọn kéékèèké sùn àwọn obìnrin yẹn irú ẹni tá à ń sọ yìí gan tí mò ń sọ tó sọ kó wà lọ́dọ̀ yìí gan ó lè máa bá àwọn obìnrin kéékèèké sùn níbẹ̀ yẹn ṣọlá sábẹ yẹn most of them wọn nǹkan tó lọ ń ṣe dákìdìrìdì tí wọ́n fi ń sọ wípé nàìjíríà máa dáa. gbọ́dọ̀ fi dá sí ọ̀nà orí gbàdá ìlú tó ti àlákà. kò ní dá ìlú kò ní dá tó ti àlákà tipẹ́tipẹ́. ó sọ̀rọ̀ báyìí ó ń sọ pé Tinubu kó jọ ó kó ṣe nǹkan foundation nàìjíríà ò dáa rárá and a lot of them. everybody ló máa yẹ ká máa bọ́ ẹ ṣẹ́gun bàbá yẹ ká máa bẹ́tọ̀ ẹni ṣó ẹ tó lè pè láàrin méjì again thanks so much we love when people add their input ẹ ṣẹ́gun ní sà because input yẹn gangan náà ló ń jẹ́ kí program máa lọ ìlú Ìgbòho ẹ má làlàkàlà ẹ má rírankíran gbogbo àlàtẹ bá lá tó wà negative ẹ communicate padà pẹ̀lú Ọlọ́run kẹsàn fọ́nà pé kó bá wa dá padà torí pé ó máa happen. ẹ̀kọ́jọ́ mẹ́ta. eré tí ń lọ lẹ́yìn tẹ́wà ní orí ọlá. Thank God for Johnny Mercy. Thank God for safe journey. Ọlọ́run àtúbọ̀ máa dáàbò bò yín. Àníkàbá yín dá sétò náà ni. ẹ ti wà lórí ẹ mo kí bàbá mi ọmọ ọba Bíọ́dún Grace Chapel káàbọ̀ sórí ètò dáadé àwọn Christian dáadáa làwọn àwọn fake Christian. ṣẹ́rí ohun tá à ń sọ ò ní wípé Yorùbá ni wá Yorùbá sì ní ìran wa àmọ́bi tí boundaries ilẹ̀ Yorùbá àmọ́bi tó dé àkílèmù ilẹ̀ Haúsá àkílèmù ilẹ̀ Ìgbò mọ́ ilẹ̀ wa àbí bẹ́ẹ̀ kọ́ ṣe rí àwọn tó ti sọ̀rọ̀ síwájú nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ nípa àwọn núpé ibi wọn bá wa jà. àwọn tó wà lórí Instagram Ọláyọmí Koiki ẹ bá lọ sórí Koikimedia fóònù yẹn kò pick charging so a máa end ẹ má bínú ẹ lọ sórí Ọláyọmí Koikimedia àbí other platform 13 stream kẹlẹ máa gbádùn program yẹn lọ ẹ má bínú sí wa ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi mo gbádùn yín. ok à ń sọ nípa rí pé àwọn núpé wọn bá wa jà ẹ̀dẹ̀ ní kí ni ìdí tó fi ń bá wa jà. láti 16th century lọ táwọn sọ yẹn o àìtí sọ̀tọ̀ dún yìí o láti 16th century kí ni ìdí tí wọ́n fi ń bá wa jà wọ́n bá wa jà nítorí pé everybody fẹ́ expand territory wọn. everybody fẹ́ bẹ́ẹ̀ ni everybody wọ́n fẹ́ expand torí wọ́n mọ̀ wípé ilẹ̀ ìfàtà bá ń sọ nípa factors of economy. Land is number one. Number one ni land. A tún bá sọ̀rọ̀ ara capital ní wa. So àwọn èèyàn mọ̀ wípé ilẹ̀ tá à ń tẹ̀ yìí if you have land you have everything. Torí gbogbo tó bá wà lábẹ́ mọ tó wà lábẹ́ ilẹ̀ ẹ̀dẹ̀ mọ tẹ́lẹ̀ rí lábẹ́ ilẹ̀ lọ́la. Ìjẹ̀bú Òde Ṣàgámù bó ṣe wà yẹn àwọn lísìn wọ́n lè sọ pé kan báyìí ló wà bẹ́ẹ̀. Tó bá di ọ̀la new discovery sí máa ṣẹlẹ̀ wọ́n máa rí nǹkan bí abẹ́ ilẹ̀ yẹn náà máa ti rí. ṣé ẹ tó sọ yẹn so everybody ló fẹ́ make sure wípé àwọn gba this major asset fún àwọn generations wọn. And then wọ́n lè wá rí pé there are indigenous people torí Ọlọ́run ti dá oníkálukú sí space ti tiẹ̀. So àwọn míì bí wọ́n ṣe wà ní wọ́n á máa wo space tẹlòmíì pé kí ló wà bẹ́ẹ̀ tí ò sí lórí tàwọn. Tẹ́ bá wo ilẹ̀ Yorùbá ẹ máa rí wípé we are tropical rainforest ní ilẹ̀ Yorùbá. And because the tropical rainforest àwọn nǹkan tí ẹ máa fi síbẹ̀ tí ò ní produce òkú wọ́pọ̀ ẹ ní ìdí fertilizer níbẹ̀ kẹ́ tó gbé ọ̀pọ̀lọpọ̀. Ṣẹ́rí tẹ bá mọ ẹni tó bá travel lọ sí northern Nigeria mo ti travel most part of Nigeria ẹni tó bá travel lọ sí northern Nigeria ṣe to understand ó máa mọ̀ wípé ní gbogbo owó tí wọ́n ná ní Ministry of Agriculture Nigeria tẹ bá gbọ́ Federal Ministry of Agriculture tẹ bá gbọ́ anchor borrowers program tẹ bá gbọ́ àwọn agricultural scheme tí Nigeria ń ṣe àwọn olùtẹ̀ gbogbo owó yẹn
tán bá yàtọ̀ sílẹ̀ tán kó jẹ gbogbo ilé tán náà bẹ̀ pé wọ́n tẹ̀lé wọ́n ṣe project north ni tẹ́ bá lọ síbẹ̀ irrigation wà ní everywhere ní north from Niger State upward till tẹ́ máa fi dé Kano ẹ máa rí irrigation ní everywhere. Ṣé you understand? We don't have all those things in the West. Ní nílẹ̀ Yorùbá gbogbo àwọn irrigation program wọn ṣe nílẹ̀ Yorùbá yes we are producing but because we can feed ourselves our expansionist program yẹn òun ni wọ́n ṣe ní agenda láti kó àwọn marauders yẹn to be attacking our farmers so that nígbà tí ẹrù bá ba àwọn èèyàn tí wọ́n lè lọ sóko a máa depend lórí oúnjẹ títí wọn then they will be able to squeeze us whenever they want to squeeze us. Ara nǹkan tí à ń sọ nìyẹn wípé look we need to take ourselves out of this slavery we need to take ourselves out of this bondage but kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti sọ̀rọ̀ síwájú ńgbà tó ń sọ pé nípa Nupe àbí kíní àwọn kan sọ pé Kwara ni wọ́n ẹnìkan sọ pé Niger ni wọ́n Nupe ni Nupe ń jẹ́ Yorùbá ni Yorùbá ń jẹ́ kò sí tó ń jẹ́ Ọ̀ṣun state kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀yọ́ state kò sí tó ń jẹ́ Ọ̀ṣun Kwara state kò sí tó ń jẹ́ Ògùn state tẹ́lẹ̀ Yorùbá ni Yorùbá ń jẹ́ ara division tí wọ́n fẹ́ lò nígbà tí wọ́n da structure Nàìjíríà rú wọ́n fẹ́ lò so that they will set people against themselves and we will be able to lose our identity ara àwọn strategies yẹn ni state creation. Níṣẹ́ tán bá sọ̀rọ̀ ọmọ Ògùn state máa sọ pé rárá Ògùn lélẹ̀ ọmọ Ọ̀yọ́ nìyẹn Yorùbá ni Yorùbá ń jẹ́. Ṣé ìgbà tí mo sọ yẹ yín náà ẹgbà broda? So ara divisive techniques òun ni state creation tí àwọn military ṣe tán ṣe. Níṣẹ́ tẹ́ bá wo Ondo state tẹ́lẹ̀ Ondo state include the current Ekiti state but níṣẹ́ tẹ́ bá rọ́mọ Ekiti tán bá sọ̀rọ̀ sọ́mọ Ondo bá fẹ́ sọ̀rọ̀ máa sọ pé rárá kò kàn ẹ́. Ṣé understand? Because they use systematic approach láti divide wa within ourselves. So Yorùbá ni Yorùbá ń jẹ́. So tẹ́ bá wo Kwara say I am from Kwara state I'm from Ekiti speaking Kwara part of Kwara. Everything all our culture including my language my dialect I speak the same thing as people in Ekiti state. So báwo kí ni ẹ wá ní ṣe pẹ̀lú religion táwọn kan máa ń sọ pé religion la gbé dání. Kò sí kankan tó ní ṣe pẹ̀lú religion because what we are saying is who we are. We are who we are before we believe in what we believe in. I remember sometimes ago Pastor Tunde Batari was interviewed and somebody said you were born a Muslim. He said, point of correction, I was never born a Muslim, I was born a... Just understand, we were born as a child before we became a Muslim or a Christian. If you were born by a Muslim parent, that's what makes you to be called a Muslim. And as you are growing, whatever, when you are able to make your decision, you can decide not to be Muslim, you can decide not to be Christian, you can decide not to be Onisese, you might decide not to be anything, not to believe in any of those things, and you can choose to believe in anyone. But everybody is born a child. Check understand. Is that our people are too gullible. They are too gullible. As we speak today, even with the documentary, Lori Synagogue, we still have some people because of one blackmail man, one second corny, because our people are very gullible. And that is why I'm not surprised. Nígbà tí the last caller sọ pé àwọn wá surprise pé èèyàn kan sì believe nínú onítìrí who is onítìrí téèyàn bá jókòó ẹni tó bá ní ọpọlọ tó bá wò ẹ máa rí pé wọ́n rí configure brain ọ̀pọ̀lọpọ̀ and a lot of people tó jẹ́ pé wọ́n rí lè jẹ́ spokesperson kan sọ̀rọ̀ nípa wọn they are speaking because of the benefits that they are getting from them from that platform. I don't any content. They don't have any content. Nigeria òṣìṣẹ́ and then what do we do about that? Mo kí mọ́mí wa ẹ̀ka bọ̀dá wa Tóyìn mo fi tọ̀tọ̀ kí àtẹ̀bárí ọ̀pọ̀lọpọ̀ àwọn diaspora tó tẹ̀lé wọn àbí ẹni tẹ́ máa rò pé ó yẹ kó yé. They are seeing their one feel kí ni mo sọ lẹ́ǹkan ẹ̀ wọ́n wà emotional about this movement tó ń sọ̀rọ̀ emotional reality ni ìjà ń lọ lọ́wọ́lọ́wọ́ máa ka statement fún yín prime minister wa ti release statement. Yes.
lóru àná ni wọ́n make decision yẹn pé ṣé kọ́ attack èyí wọ́n sọ pé ẹmọ kan pè country ni ẹ ti gbà gbowó fún ara yín kẹ́ tó sọ 200,000 people lọ́nà wà nínú Ìgbòho wọ́n bí dákẹ́gbẹ́ ẹni tì lọ síbẹ̀ wọ́n bí bàbá wọn dákọ́ gbé ẹni tì lọ síbẹ̀ àwọn tí ó ti gba ilé wọn tó sọ fún àwọn gba country ẹwọ́n ẹ̀ ti gba country àwọn yẹn mọ́ mirage lọ ń ṣe mọ́rí gbogbo nonsense lọ sí mo ṣe gbọ́ program wọn lánàá ẹ̀rọ kójú mọ́ lè máa lọ ń gbọ́ nonsense lọ ń sọ. Sherry, let me tell you this. Sherry àwọn kan wà tó bá ti jẹ́ pé tí ò bá ti jẹ́ pé wọ́n pe orúkọ wọn àwọn kan wà tó jẹ́ pé orúkọ wọn náà fẹ́ káwọn èèyàn máa pè tí ò bá ti jẹ́ pé wọ́n pe orúkọ wọn so anything that you are doing is not right. Àwọn kan wà tó jẹ́ pé sentiment àwọn nǹkan tí wọn ò proof. Recently last week I was taking bẹ́ẹ̀ni ó ti kúrò nínú tó wà bẹ́ẹ̀ni the other one tó wọ́n náà wà Nàìjíríà gan bí ó lè má ní visa gan láti jáde ó lè má ní ìwé gan níbo because tó bá ní ìwé ìlú tó wà ẹgbẹ́ tó sọ́kọ̀ wà that is kò ní visa gan lè ti expire mọ́ lọ́wọ́ ó dà káwọn èèyàn ọmọ tán gbé dání. Definitely I don't think people understand what definitely they are just sitting in they will just take their cell phone wọ́n kàn máa tán wọ́n dẹ̀ fi pé táwọn bá jókòó sínú yàrá wọn àwọn akọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ so wọ́n ti fẹ́ gba nation ní. tábà ti tán mobile phone àti ṣe program àti di media àti sọ̀rọ̀ ìlú tó wà fúnra rẹ̀ tó lọ negotiate country yẹn tó ìlú tó wà. mo ń sọ fún wa ìlànà mo ní Turkey ṣé wọn pé gbogbo standard wọn up to European level ni. But you fún wọn ní access kan wọlé European country. Ó dá pa àwọn èèyàn ẹ̀ náà understand nǹkan tá a gbé dání. Emoris mo sọ bẹ́ẹ̀ wọ́n play basketball. Ẹ mọ̀ pé money team all over the world tó máa ń bá wa ṣiṣẹ́. So wọ́n máa ń play basketball kò ní bẹ́ẹ̀. Mo wá sọ pé basketball tó ń play yìí standard yẹn is like pé standard ti Germany ni because àwọn German náà ló wá bá wọn play níbẹ̀. Bẹ́ẹ̀ni. German ló fly wá láti Germany wọ́n wá play ní Turkey. Ṣé àwa ní standard ní Turkey yẹn? Àwọn ò ní standard no àwọn program tá máa ń post yẹn stadium yẹn basketball kìíní yẹn basketball standard yẹn kò sẹ́ni standard kankan tó beat ẹ̀ ní Nàìjíríà gbogbo ẹni mo fi sọ ẹ fún mi ní stadium tó beat ẹ̀ so ìyẹn la ṣe sọ fáwọn èèyàn pé ọ̀rọ̀ country ò ń ṣe ọ̀rọ̀ máa fi ń tan yín bí ìgbà tá à ń jẹ kúlíkúlí it's a serious business. There is no. ẹ wá ń jáde ẹ wá fi máa dé àwọn ọmọ Yorùbá àwọn kan tó tẹ̀lé wọn. ọ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bẹ̀ àti diaspora àtàwọn tẹ́ máa pè ní ẹ̀lí tẹ́ máa rò kó yẹ wọn àwọn tó wà ń bẹ̀ àwọn tí ọ̀tẹ̀ pa wọ́n pọ̀ ni àwọn ọ̀tẹ̀ pa wọ́n pọ̀ àwọn ọ̀tẹ̀ pa wọ́n pọ̀ bẹ́ẹ̀ni ọ̀tẹ̀ pa wọ́n pọ̀ ni ìmọ̀ àkóńdó àwọn yẹn èyẹ kan tó wá sí exactly that's the point I was making okay look at the milestone tí bàbá Akíntóyè at his age ṣé nípa ìwé kíkọ ni ṣé nípa advocacy ni ṣé nípa registration ní UNPO la fẹ́ sọ ni all these things were done without Modúpẹ́ Onítìrí. ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín asatana ẹ mọ̀ pé tí Muslim bá ní wà láìtàláì that means pé ó tún pé ó kàn fi mú confirmation. bẹ́ẹ̀ni asatana bàbá sì pè mí lórí fídíò kọ kí ló béèrè wọ́n fẹ́ ká ṣe wọ́n fẹ́ release gazette kékeré kan bọ̀ wọ́n bí wọ́n rẹ̀ wọ́n pè mí ní gbogbo àwọn commission lọ́wọ́ wọ́n wá ní ṣé àwọn a lè rí gbogbo àwọn tó ti pa yẹn ká mo ní dádì kí lẹ fi ṣeré bí ẹyàn ọmọ ìjòyè wàláì mo flood WhatsApp wọn ni kí lẹ wọ́n náà àwọn máa kọ́ àti àwọn máa kọ́ kinní yẹn bọ̀kára kọ́ pútẹ̀ so this is a man in his 80s tó sì ń pè wá pẹ̀lú fídíò kan tó ń ṣàlàyé fún wa pé báyìí wọ́n sọ pé èèyàn kan wà nínú darkness rí sójú orí yín ó kọ́. All that he did, he did them without Modúpẹ́ Onítìrí. The only thing Modúpẹ́ Onítìrí brought, which was the scam, was the 5 million petition, which up to today, kò sẹ́ni tó mọ ibi tó wọlé sí, and we can't see any result of that petition. Àwọn èèyàn tó ń sọ̀rọ̀ nígbà tí máa tó sọ̀rọ̀ pẹ̀lú Wálé Àlì, wọ́n sọ wípé what Dúpẹ́ Onítìrí wrote was a statement of intent, what we call an intention. We intend to ask a nation. Does that translate? Statement of intention. Ṣé èmi gan níbi tí mo wà èmi ò lè kọ lẹ́tà kí n sọ pé àìmú intent àgbà ìgbàanì èmi gan ò lè kọ́ ni. tó bust the brain wọn díẹ̀ South Africa an African country ó gbé Israel lọ sí Court of Justice àbí gbogbo ọ̀rí. ó dàgbà àwọn èèyàn ọmọ tó pè
ó gbé wọn lọ sí ó gbé wọn lọ sí èjì pé wọ́n commit genocide against the Hamas. ẹ commit genocide in Palestine. So ó wá kù sí Israel kó lọ defend rẹ̀ ìta ń pè ní country nìyẹn. Yes ma'am. ẹ kọ̀ wo ṣé gbogbo ọ̀rí yẹn ṣèbí ari wọ́n ṣe lórí tẹlifíṣọ̀n wọ́n ṣe lórí kìíní ìyẹn kan wá náà gba country ẹ má ẹ̀ka tẹ̀ lọ síbi ẹ má ẹ̀ka tẹ̀ divert. àní òmùgọ̀ ní gbogbo àwọn yẹn. So what I'm trying to say ó ní pé Yorùbá ni wá àwọn tí ò yé tán defend Nàìjíríà tó jẹ́ pé ẹ bá wo comment mi mo sọ pé it's a skyscraper. That skyscraper is built without foundation on sand. But each time every 4 years wọ́n máa fẹ́ gba new painter tó máa wá tukùn so that it will appear to the world as a beautiful skyscraper. Gbogbo àwọn tó dẹ̀ wà nú ẹ̀ they are living with apprehension, with fear that skyscraper is going to come down and collapse one day. Tó bá dẹ̀ collapse, a lot of them ló máa bá lọ. So that is how I can describe Nigeria as a structure. Okay. Just understand. But nǹkan tó wà yí àwọn èèyàn ni pé you can't make that building stand by changing the windows, changing the curtains, and painting it every 4 years. It's a waste of time. When it has no foundation, it's a waste of time. My brother, because of other people, I rest my case. Yoruba nation no going back. Ṣé rí pé látara pé a fẹ́ gbé burial lọ sí Ìgbòho, a tún tún derive information pé Nupe ní 16th century wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ lọ́ ṣe push wa away into ẹ̀jẹ̀ kàkà bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo àwọn táwa lórí ètò even if we come down with the program mo tún padà bọ̀ later tí bàbá padà wà ó ti yé yẹn ẹ̀ but we try our best. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. When people ask ǹjẹ́ orí Yorùbá ní jẹ́ máa bọ́ sí ọ̀nà olè fẹ́ gbà gbogbo ọ̀nà láti gbà. Don't be deceived. Ìyẹn kan máa ní ẹ̀kọ́ máa nílé ṣe ní negotiate pẹ̀lú government. Tẹ́ bá jagun títí ẹ sì máa tún mo kí àwọn Esther Ewetoga Ekaboma JP a sì máa negotiate pẹ̀lú government. We will still negotiate. Ìgbà tó yẹ pé wọ́n ti ní ká máa lo the word illiterate púpọ̀ nù yẹn ní brain. Ẹ̀yin tẹ́ ẹ̀ fi pé ẹ mọ ireland tó fi put Nigeria together àwa fẹ́ dissolve ẹ̀ ẹ̀dẹ̀ ní kò ní síjà okay tó bá níjà gan nínú ẹ sì máa padà sórí round table a sì máa wá sórí round table láti wá make a lot of discussion tàbá dẹ̀ wá sórí round table yẹn ṣé government tó bá wà lórí ìjókòó kọ́lẹ̀ máa bá sọ̀rọ̀ ìdí táwọn kan ṣe sọ pé advantage Tinubu máa jẹ́ if he can listen. I say in my own view Tinubu is not going to listen to anybody. That's my own view. He's not going to listen to anybody. Ó ti tà wá dànù. Òun àti Ọbásanjọ́ they are as same. But so I'll just leave it like that. But what we are saying is that for those thinkers and think lójoojúmọ́ we are thinking Kàdóso ti yọ̀yàn kan kúrò ní ó ti dissolve board of king. Nàìjíríà ò lè ní Nàìjíríà gbogbo system yẹn Nàìjíríà ò lè ní mo ní Flora Shaw bímọ fún Lugard èèyàn mélòó ló mọ̀ yẹn kò bọ̀ bímọ fúnra wọn so báwo làwọn yẹn ṣe fẹ́ láàánú ìwà. India lọ bí sí Hong Kong lọ ti gbé wá sí Nàìjíríà as a governor administrator máa kú fún Nàìjíríà you will die there until you know. Let's go back into Ìgbòho à ń lo history la fi ń ṣe program lọ́wọ́ nísìn 22-23 má rí ìran kankan ìran tẹ bá rí ìran padà sọ́dọ̀ Elédùmarè ìran sọ́dọ̀ Jésù Kristi kó bá wa dissolve ẹ̀ lọ́hùn Ìgbòho it go happen à ń bọ̀ níbẹ̀ lágbára Elédùmarè kí là ń bọ̀ wá ṣe à ń bọ̀ wá sìnkú ìyá wa tá à ń bọ̀ wá ṣe nìyẹn àwọn wá sìnkú ni nothing more than that àpè ọba àpè olójoyè àpè politician gbogbo ìlà àpè máa bọ̀ everybody la pè àpè àfà àpè gbogbo everybody invite everybody tó bá ti rànkárá o lè rànkárá tó bá lánkárá wọ white kò máa bọ̀. It remain àti ṣe 3 hours missing so far àti ṣe 3 hours 14 minutes so what we do we're gonna bring the program down and lè tún ní strength láti lè sọ pé ní later àtún lè padà wá díẹ̀ the same thing náà la máa sọ ó tọ́jọ́ mẹ́ta èmi náà rìnrìn àjò kékeré mo dẹ̀ lọ ṣe training so that's all I can say. Mo kí Olóyè Ìgbòho for standing firm. Thank you so much. Mo kí Bàbá Akíntóyè àwọn méjèèjì náà ni mo rí àlàáfíà lọ ní wọ́wà kò séwu rárá. There are various quarters. Okay, no, mo ti miss it there. It remain Ọ̀yọ́ capital for Egungun Ojo successors until Ọ̀yọ́ Ilé
was reoccupied by Abipa. King Abipa, also known as Ogunu or Oba Moro, was an Aláàfin of Ọ̀yọ́ Empire. Ẹ̀gbọ́n kan tó ń pè wá nígbà empire kó tó di pé àwọn Gẹ̀ẹ́sì dá gbogbo ẹ̀rù. He is believed to have ruled during the late 16th and the early century. Ọ̀yọ́ Ìgbòho is hosted 4 Aláàfins, and they are buried in Igboho Oba beside the First Baptist Church. I feel play kí ni ẹlẹ́ǹkan ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí níbọ̀. Navy blue check. Jagama. Ìgbòho yẹn náà là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ìyẹn town gangan nísìn kò ń ṣe bàbá wa olóyè Ìgbòho. Wọ́n ní there are various quarters in Ìgbòho, various quarters which include Òkè-Gbòho, which hosts the palace of Onígbòho of Ìgbòho land, Ọ̀bágó, Alápàtà, Mọ̀dákẹ́kẹ́, Ọ̀nà, Oníbòdè, Boni Ìbà, Boni, Ago Igi Lùsùbù, Jàkútà, ẹ ṣàgbà bẹ́ẹ̀ nínú Yorùbá wa la máa ṣe sí. Wàlá Ìbí, Ẹlẹ́gbẹ́, Akitipa, among others, are some of those quarters in Igboho. The town has a town hall situated in Owode, a radio station brought by Emeritus Professor Dibu Ojerinde at Owode too as well. Sherry Gbogbo Biba should have been classic development. So yẹ pé taba nísìnyí tí bá lọ wo picture rate and other nation and anything because abẹ́ Nàìjíríà táwa 419 country ni kò fẹ́ yẹ ká showcase who we are. Àwa máa tẹ́ bá jáde nísìnyí máa tẹ̀ sí lójú ẹ wo London kí ló wà London gbogbo area yẹn tó bá yẹ pé development dé ni tí náà ń ṣiṣẹ́ gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ even if Nigeria was meant to work ṣé Nigeria ní owó láti fi ṣe ó ní ìgbà nígbà tẹ́ bá ti lo àwọn bíi Beto Edu àwọn olè and many of them like that. Ẹ lọ Fáyọ̀ṣe mo rí fídíò kan tó ń jó káàkiri Èkìtì ló ṣe yẹn nísìn kò ṣe kankan kò lè gbé lẹ́kìtì. We can't continue like that. Koiki, you have to start learning Yoruba now before they dry up. Àǹkọ̀ díẹ̀ èmi àti olóyè tá bá ti pè mí máa make sure páàkì ń sọ òyìnbó kọ̀ọ̀kan Yorùbá la máa ń sọ àdè máa fi ń decode ó dẹ̀ lè mọ tá à ń sọ èmi àti wọn nìkan la mọ tájọ́ ń bára wa sọ ẹ̀ẹ́dẹ̀ lè darí wa rú bẹ́ẹ̀ ni mo sọ ẹ máa gbìyànjú ni. Kí ló tún sọ níbi wọ́n ní the first ṣẹ̀rí now ẹ̀mọ̀ àti sọ̀rọ̀ nípa town wọ́n wá ní the first central mosque in the town is at Modakeke while the first ever church is the First Baptist Church Ọ̀bágó Ìgbòho 1922. So tá bá sọ̀rọ̀ Kristẹni àti Mùsùlùmí nílẹ̀ Yorùbá kò síjà kankan láàrin wa àwọn onídàgbòrú tó dé tó fẹ́ bà nǹkan jẹ́ lọ fún wa ní impression lẹ́ni pé àgbọ̀rọ̀ ní kankan ṣe pẹ̀lú ra wa. No, we have lived together side by side. Wọ́n ní First Baptist Church Ọ̀bágó Ìgbòho as far back as 1922 with Reverend Dr. S.A. Adediran as the pastor. Ìgbòho is well represented both home and abroad. Olóyè tí wàá bá wọn gbé káàkiri gbogbo àgbáyé mo kí bàbá wa John mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ wọlé mo kí bàbá ọmọ bàbá ọdún Grace. Ẹ wo tí olóyè bá bá wa ṣe ó wá transform orúkọ yẹn so kí la wá ṣe fún lóyè ní 22-23 àwa náà máa wá lọ yẹ wọn sí níbẹ̀ má ríran ẹ má pè mí pé Koiki àfáà kan ti ṣe fídíò kan babaláwo kan ti ṣe fídíò kan wòlíì kan ti ṣe fídíò kan àárín mo sọ pé gbòòrò ń bọ̀ o ẹ gbọ́ mi dáadáa o láti 3 hours kò sẹ́ni ìwé tẹ́lẹ̀ cut pé mo sọ pé olóyè ń bọ̀ bọ̀ mo ní gbogbo wa ní Ìgbòho gbogbo wa ní Ìgbòho so a máa lọ yẹ sí àti tọ́jú òkú pamọ́ láti last year òkú gbọ́dọ̀ lọ sùn as simple as that ọmọ Yorùbá ni wá òkú gbọ́dọ̀ lọ sùn so ẹ jẹ́ ká gbẹ́lẹ̀ kí n fi padà sórí ìjọ máa dẹ̀ yọ kúrò lórí wifi kí wọ́n máa gbígbà tí bá dìde kọ́ọ̀kan máa interrupt ẹ gbádùn ilé kí n fi sọ̀kalẹ̀ mọ́ bọ̀ padà.
ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nkọ́mọ Adéyẹmọ Chief Sunday Adeyemo Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù bó lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé wòrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkàn pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹrù wálé wàràmùjẹ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fìrí ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ nílé domi Sunday Ìgbòho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. ẹ̀tọ́ yẹn ló ń jà fún ló mú ẹ̀mí ìyá ẹ̀ lọ ẹ̀ o lè má gbé the reason why the mother died ìyá ẹ̀ is because of ìjà tí olóyè gbé dání kò ń ṣèjà gbébọn ìjà pé a fẹ́ ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Kí ni geographic and economy of ìlú Ìgbòho? Ìgbòho lies in a fertile country of wooded savanna. Tó bá ń gbọ́ savanna, àwa fi gbogbo bẹ́lẹ̀ àwọn Fúlàní terrorists àwọn wọ́n pẹ́ mọ́ wọ́n mú àwa wá tún mú wa wá kidnap wa wọ́n kidnap wa lọ́ọ́ gba 90 million lọ́wọ́ bọ̀bọ̀ tó ń kọrin yẹn wọ́n negotiate life àwọn nígbà tí yàn ta ló fẹ́ kú bí former coach England nísìn wọ́n ti sọ pé ọdún kan ló kù tó máa fi kú kìíní kan ọ̀bọ̀mọ̀ràn tó rúkọ ẹ̀ nísìn pépà tèmi dà ó wà nínú ẹnu káwọn máa ń ka pépà ẹ̀yin náà ń ka pépà ìmọ̀ bí àṣẹ wà láàbùrọ̀ tó ní ka pépà òun lélẹ̀ ẹ̀yàwó ní sọ̀rọ̀ kẹ́ má bà níbẹ̀ arákùnrin ex-England boss Stephen I have a year to live and I appreciate every day wọ́n ti sọ fún pé ìjọba ìlú máa kú ẹ̀mọ̀ pé òyìnbó tí wọ́n dé gẹ́tà sí ibi kí lẹ rò pé ó pàyà ẹ̀ lò lọ́kàn tí gbogbo wa so kí làwọn wá fẹ́ ṣe òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ ṣe ta fẹ́ ná kò sí nǹkan ta fẹ́ ṣe ní múmẹ́ǹtì yìí o tó pọ̀ jù. It spread over an extensive area being surrounded by mud walls for protection from wars in those days. Wọ́n ní amọ̀ lọ́ fi protected, àwọn bàbá yẹn ti mọ bí nǹkan ṣe máa work. Wọ́n ń gbógun lọ bá wọn ní gbogbo ìgbà ni. Ìyẹn làwọn náà ṣe máa ń prepare, wọ́n máa ń protect area wọn. In those days, yams, cassava, maize, other fruits, shea butter are the chief articles of trade. It is a key export location for tobacco, fruit, and kola nut. Erickson Benny, Eshegoni Yamade Ubuti, Eshegoni Tete Darapọ̀ mọ́ àwọn mọ́bí báyìí. Mo ń charge the other phone yẹn lọ́wọ́ díẹ̀. Ẹ wo tán ni wọ́n ní nílùú Ìgbòho. Lẹ́ẹ̀kan sí ẹ má gbàgbé kó fund mi wá ta ní àmọ́ ọdún tá a máa fi raise owó yẹn but ó ń lọ díẹ̀díẹ̀. Gbogbo tó bá wá ní Koiki máa náwó sí Ìgbòho ẹ kàn sí wa no problem. Oh yes, ó tó bójú bẹ́ẹ̀ lọ. Ìgbòho is about 405 meter to 445 meter above sea level. Àwọn tó bá mọ̀ pa omi èmi mọ̀ pa omi but ọlọ́mọ ẹ̀kọ́ gbọ́n mi mọ́ wa lọ́wọ́.
ṣé wọn ká máa ṣe program kan bí alọ́la máa prepare gbogbo kìíní ẹ̀ ṣé wọn pọ̀ ṣe Supreme Court ṣe give order lórí ọ̀rọ̀ omi tá à ń fà ní gbogbo last year ṣé wọn pé so many things is happening in Nigeria that we might not even pick up tí Tinubu bá máa lọ tán omi máa ti wà lọ́wọ́ federal ẹ mọ̀ pé article yẹn jáde mo kà nínú paper ọ̀rọ̀ omi tá à ń pariwo ní gbogbo last year ṣé wọn pé quietly Supreme Court give order pé omi gbogbo Nàìjíríà ó gbọ́dọ̀ wà lábẹ́ federal government omi ìlú Ìgbòho náà ti wà lábẹ́ federal government. I don't think many people understand the consequence of in terms of ṣé mọ̀ pé ìlú Ìgbòho bó ṣe wà yẹn lásán ó ní impact ẹ kó máa ṣe nílẹ̀ Yorùbá fún gbogbo ọmọ Yorùbá náà bọ̀ lẹ́ni nísìn ẹ wo ìtọ́sùn àwọn ọmọ wa dì níbẹ̀ àwọn èèyàn kàn ń sùn wọ́n ń jí no activities no productivity yàtọ̀ sí pé à ń bímọ sí and then allow enemies ẹ máa sọ òyìnbó lórí social media òyìnbó ní kájọ máa sọ àwọn yẹn ń gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ àwọn ọ̀dẹ̀ bímọ púpọ̀ mọ́ ṣèbí ṣìnà láwa ń ṣe nísìn àfi take responsibility òdàbírò àwọn bàbá tiwa tẹ́ pé wọ́n bí tó pọ̀ wọ́n dẹ̀ take care gbogbo wọn wọ́n tẹ́ pé wọ́n rí nǹkan kan tó ń ṣe ẹni bímọ méjì kan nísìn títí social media everybody wọn bó ṣe fi adjust nísìn ẹ ṣáà fún wa ní kankan irú life wo ni àwa ò bímọ but àwọn mad people tá à ń sọ yìí wọ́n bí tí wọ́n tẹ̀ take care wọn. They keep bringing and breeding and breeding. One breed faster jù àwa lọ. Tàbá wo calculation ilẹ̀ Yorùbá nísìn lẹ́nìí. A rí pé population decline ilẹ̀ Yorùbá as people. I think about decline concept because bímọ púpọ̀. Gbogbo wa ti ń wà very careful. Àwọn dẹ̀ ń bí rẹpẹtẹ. Like I said, irú àwọn bàbá tiwa ọbí tó pọ̀ but he was able to take care of every single one of his children. Kò sí tó múlẹ̀ nú ẹ̀ tó tọ́jú. Wọ́n ní the town depends on a dam in Akitipa for its water supply, which is not always dependable. There's a big problem in the country. And we are here every day, people think that we are joking. When we are concerned, Olóyè is concerned, ló ṣe darapọ̀ mọ́ Yorùbá nation. Ṣé òun nìkan lọ́mọ Yorùbá ni? Ó dẹ̀ náà nìkan kọ́ ní ọmọ Yorùbá pọ̀ bọ̀ wọ́n dókò àrí kan tó fún Lagos State ní 1 billion naira ó ní kan fi ṣe security. Mo ní wọ́n ń gbọ́ mi ẹ rò pé mo ń ṣeré mo fohùn lẹ̀ mo sọ fún wọn pé Lagos ẹ̀bẹ̀ mọ̀ tó bá rí ilé tó sọ pé Koikimedia ló ní mo fún ẹ mo dáṣẹ tó sọ pé ilẹ̀ yìí Koiki mo fún ẹ máa lọ gbé níbẹ̀ èmi kúkú ní investment níbẹ̀ mo kí bàbá John Ogundele tó jọ mẹ́ta mo mọ̀ pé pè mí níjọ́ New Year àwọn Ọlọ́run ti sọ fáwọn pé Nàìjíríà ò ń ṣèlú láti in the 80s wọ́n gbé ní UK for over 10-20 years or so wọ́n fún wọn níwèé lọ́ ṣe padà Ọlọ́run dẹ́ni ilé tó máa padà lọ́lé kó lọ́ máa ṣiṣẹ́ Olúwa wọ́n gbé nílùú London gbogbo London lọ́mọ lórí wọn ìwọ́ṣẹ́ máa sọ fún àwọn bàbá yìí pé Nàìjíríà máa ṣiṣẹ́ who the hell are you? Mo jáde mo fún Lagos State ní update ṣé kí n dárúkọ ẹ̀ Ọ̀tẹ́dọ́lá fún wọn ní 1 billion fún security ẹ̀rù pé mò ń ṣeré ni wọ́n ń gbọ́ mi ṣé wọ́n fún wọn ní 1 billion yẹn kémi tó jáde ìwọ náà protest together gbé +1+1 kò wò bí ọ̀rọ̀ tí mo sọ nígbà yẹn so kí ni reason tó Ọ̀tẹ́dọ́lá ṣe lọ fún wọn ní 1 billion kó fi kún owó security ó ń protect investment tiẹ̀ ní èmi ní investment nílé ni èmi ò ní investment yìí tó bá rí mo fún ẹ mo dáṣẹ lọ mú kó má lò títí dé Jẹ̀bú Òde bọ̀ má lọ sílé bàbá mi o torí bàbá mi ló ní ìyẹn èmi kan mo ní àdẹ̀pọ̀ ta ní ká má bẹ ìjà bọ̀ tó bá sọ pé Koiki ló lé léyìí ilẹ̀ yìí mo fún ẹ mo dáṣẹ idiot all over the place. À ń sọ̀rọ̀ nǹkan dùn wá lọ́kàn pé ìlú yẹn ò gbádùn mo jáde mo pariwo pé Lagos State Ọ̀tẹ́dọ́lá gbọ́ mi ó kàn sí Sanwó-Olú kíákíá ó náà fún wọn ní 1 billion kí ni owó wo ló fún wọn kí ló fi yọ ṣe ó ní kó fi kún security of the state they are concerned kò ní fún rèmi lówó yẹn kò sí ó lè kó tó bá fún mi kí má lọ jáde lórí social media kí má lọ máa sọ pé Ọ̀tẹ́dọ́lá fún wa lówó kò ní súnmọ́ mi but mo ránṣẹ́ sí Lagos State
Ọ̀tẹ́dọ́lá ọmọ Ẹ̀pẹ́ ó pick it up ó ránṣẹ́ padà sí Lagos State òun kọ́ ló lọ deliver owó yẹn ọmọ ẹ̀ ló lọ deliver owó yẹn sọ pé they play ní London. Journalists don't give all the source. Lagos is still very highly to be attacked before the end of this year. Máa ní mò ń ṣeré ní London. Ìwọ tó wà Nàìjíríà tó ò rí pápá ibi tẹ ẹ rí nothing CCTV ní everywhere ló wà no monitor. But what we are saying is that we can't continue like this. A máa gbé tó ìwálẹ̀ so that kí èmi náà lè lọ relax. Mo ti jọ gẹ̀dẹ̀ àtẹ̀pà lẹ́ẹ̀kan kò dẹ̀ ràn tó wà nílẹ̀ ọmọ mi dẹ̀ ti dáná. Ìyàwó mi wá sọ pé kí ló dé tí mo á jókòó nígbà tí ebi ń pa mí wọ́n á fi ebi pa àwọn àrùn inú mi nígbà tí mo sí Nàìjíríà lè máa fi ebi para yín. Let us come back again. Ká lọ relax there. You will not find me on TikTok anymore. I'm not interested. Àwọn tó wà lórí TikTok àti kó together yẹn 16,000 followers kọ́ wá mi wá. Bá wa follow backup channel wa à ń bẹ̀yìn lójoojúmọ́. Wọ́n dẹ̀ ti ní Koiki má máa ṣakọ ìwọ náà máa bẹ̀ wọ́n gbogbo program yẹn máa ń bẹ̀yàn ni pé ẹ wá bá wa subscribe subscribe náà àti ní 800 lórí WD76 Media. Ìyẹn la ṣe ń run ní 2 channel continuously. Ìkan fún wa lówó ìkan sì ń fún wa ní díẹ̀díẹ̀ wọn ò dẹ̀ rí Kúnlé Bakers ló máa ń fún mi ní super chat àtàwọn ìyá mi kan àwọn tí ó fẹ́ wà lórí Koikimedia àwọn ọmọ bọ́ ṣe máa fún wa lówó bìwọ̀ kò sí super chat lórí ẹ̀ gbogbo link tó ń post yẹn èmi ni mo authorize ẹ̀ mo ní wá bẹ́ẹ̀ lẹ́yìn nínú WhatsApp send owó sí mi I don't do that mo tó láti jáde láti sọ pé I need support mo ní send Facebook messenger sí ẹ Mr. báwọn ọmọ mi bá send ẹ̀ bẹ́ẹ̀ bá ti fún wọn ẹ̀ ṣe sàárà nìyẹn. They will not do that anyway. So we are doing our best. We are preparing our team. They are fully ready for the task ahead. I know the role of the media for the day. Tẹ́ bá dé pé BBC Yorùbá lẹ́ ń dúró dè, no problem. Ẹ lọ máa dúró dè wọ́n. Kọ fún yín ní clip. But tó bá yẹ pé ẹ ń dúró dè ti Koikimedia, ẹ tètè fún wa ní extra hand. Torí àwọn kan tá fẹ́ gbé jáde nínú ẹ̀ kẹ́yìn náà lè gbádùn ẹ̀. Kí gbogbo àwọn táà nílé lọ́lé káwọ̀ lè lọ́lé báyìí wọ́n ti ní kí n má wà lé so ìgbé àlé mi máa wà má expect mi pé mò ń bọ̀ nílé tó bá yẹ pé mi ló ń dúró dè èmi náà wà lé mo ní láti wá lé so ibi tá a máa rí mọ́ ni mo kí Grandma Comfort Adélẹ́yẹ they are breeding a lot of chicken they can't take care of mo kí àwọn mọ́mí wa kan náà ní Canada mo kí gbogbo ẹ̀ńtẹ́ wà káàkiri like I said it's been a very busy and I'm still gonna be busy next week again I might be off again. It's going to be like that in and out. So tẹ́ bá ti rí Koiki pé for whatever reason ẹ ṣáà máa follow gbogbo àwọn community other platforms wa tàti post nǹkan. So I might not come out like this and I might come out. I'm just preparing the mind ahead. So because I'm busy at the background and there's a lot of traveling as well in between. So kó wá pẹ̀lú wa. We need your support. We want you to be there for us. Tẹ́yìn bá ti wà pẹ̀lú àwa fi tó kù lẹ́fẹ̀ẹ́ mi. Tẹ́yìn bá ti ń sùn ìmọ̀ sílẹ̀kùn yẹn máa kàn yín ní kò ẹ dìde gbogbo ọmọ Yorùbá máa dìde mo ránṣẹ́ sí Lagos State what it is 1 billion you think say na mọ́ínmọ́ín wọ́n gbọ́ kọ́ lọ́run á jẹ́ kí Sanwó-Olú lówó yẹn dáadáa owó security ni o ẹ má pín mọ́ra yín lọ́wọ́ o èyí tí Ọ̀tẹ́dọ́lá owó àbò náà la fi ń ṣàbò lálejò inú Nàìjíríà náà ló ṣe rówó yẹn so 1 billion is a lot of money. Táwa bá ní 1 billion nínú Yorùbá nation movement. 1 billion. Ẹ̀yin kan máa bẹ̀ mí ni pé Koiki kí ló ń happen. So we see how it goes. But ẹ jẹ́ kó lówó yẹn dáadáa. That's all I can say. Olóyè tún ní kí n sọ fún ilé nǹkan sí 22, 23rd abẹ̀yìn. Àdúrà tẹ́lẹ̀ ṣe ni pé kọ́nà mọ́jọ́rò. Mo ò fẹ́ gbọ́ pán láti gbà tèmi ti jáde official nísìn kí wòlíì kan jáde káàfà kan jáde. Kẹ wá sọ pé ẹ ríran ẹ má rí anything mo sọ fún yín nísìn tẹ́ bá rí ẹni ìran kankan a máa dá padà fún yín à nídìí ìran kankan it's 1 month from today we are now on a countdown Yoruba mother will be buried on the 23rd 22nd nílùú Ìgbòho ìyẹn ni kẹ bá aṣàdúrà lé lórí so that's all we are not interested in Ọlọ́run rí kankan ẹ má àfẹ́yìn kọ́lọ̀ má rí kankan títí tá máa fi ṣe so mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí àníjọra wa lójú mo ní tẹ́ bá ti ń sùn ẹ máa rántí pé àgbáyé
ó ń gbóná burúkú bí alálẹ́ máa àdìmọ́ yẹn díẹ̀ mo fẹ́ ka ti Rishi Sunak bó ti late nísìn mo lè máa gba kọ́ọ̀kan nísìn tó lè gbé mi dìde so let me just end it now thank you so much Yorùbá nation no going back máa like tí bá kú lóyè tí bá ní olóyè tó bá ní coordinator no going back ni o mo ní ní láti máa sọ ẹ fẹ́ mi èmi ní kí n máa lọ sọ yẹn níta tí àwọn kan fẹ́ go back ó ti sún yàbí tó bá sú ẹ lọ relax lọ holiday ìwọ tó bá lè wà lọ holiday ìwọ tó wà Nàìjíríà máa lọ ṣe tó ń ṣe lọ àkókò disturb Nàìjíríà àkókò ṣì ń exist ìlú ọ̀fọ̀ ìlú tó ti bayé jẹ́ gbogbo tí mo rí ní wíìkì yìí wèrè country ni ẹ wo gẹ́ẹ̀tọ̀ náà commit suicide ká tó lọ síbẹ̀ Ọlọ́run jẹ́ ká commit suicide mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ̀yin bàbá mi ní Olúwa ṣe gbọ̀lẹ́kọ́ àdúró tì ilẹ̀ máa mì ní ọdún yìí mo sọ fún yín ogun third world war ó fi mì máa sọ pé dey play ó mọ̀ pé wọ̀ kúkú níná tó fi gbọ́ ọ̀pọ̀ tó ń lọ nígbà tí wọ́n ń sùn láago 3 lóru èmi ti tají gbàyẹn lọ́n ju bọ́ǹbù ní Yemen UK ti fi ọwọ́ sí Amẹ́ríkà wọ́n ti bọ́ǹbù àwọn ibì kan gbogbo bẹ́ẹ̀ àlànà olóyè Ìgbòho mo sọ fún ẹ èmi dúró ibi tó bá ń lọ ni mò ń lọ pẹ̀lú ẹ mo kí àwọn ìyàwó wọn lẹ́ẹ̀kan sí a lè ṣe gbogbo tá à ń ṣe ká má kí àwọn ìyàwó olóyè Ìgbòho mo wá kí gbogbo ẹ̀yin ìyá tẹ́ ra gbà bó ẹ má fi sílẹ̀ ẹ má fi sílẹ̀ first stage lélẹ̀ part 2 ó ń bọ̀ létà Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ tí gbogbo yín mọ̀ sí Koikimedia èmi ni last man standing tó bá wá nawọ́ ọ̀ka sí mi báyìí pé kí n já wálẹ̀ bó ṣe ná yẹn ò ṣe rẹ ni torí pé àníyàn tí mo gbé dání ò pure tí ó tọ́jọ́ tẹ́lẹ̀ mi ò mọ̀ ẹ máa try ni àwa náà dúró ọbẹ̀ Elédùmarè ní fi wá sílẹ̀ Jésù Kristi sórí mò ń fà kúnkún ṣe ni mẹ́tẹ̀ẹ̀ta ló mọ̀ ń lò máa try ẹ̀ ẹ̀yin ìyá ayé abẹ̀yìn ẹ fi wá sílẹ̀ ẹja tú lára ìlú òṣèlú òfò ní Nàìjíríà gbogbo wíìkì yìí ìbànújẹ́ ni mo bá pàdé lórí social media kọ́ sí èèyàn kọ́ gé orí ẹ̀ ẹja máa lọ mọ́ bọ̀. So I'm on my program on a different platform. So while we're doing that, just enjoy this. Brother Island are black. Navy blue check. Jakamo. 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 That's Ivo. That's Ivo. Ivo. One got you out of this. The land is too much. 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 Jakamo. Jakamo. Let's go. Brother Island are black. Navy blue check. Jakamo. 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 That's Ivo. That's Ivo. Ivo. One got you out of this. The land is too much. The land is too much.